mo mà tún kì í káàbọ̀ sínú ìròyìn tòní ìpàdé ọlọ́mọlé ọlọ́mọ ìlú ọlọ́mọ orílẹ̀-èdè níbo la tún já sí kí la tún lọ ṣe láàrin ọmọ ológun sọ́tún pààyàn ni ṣùgbọ́n ọ̀pánifọ́lọ́run wípé wọ́n rí èèyàn pa ò ládùúgbò Magumeri ní Gubio ní Borno State ló ti ṣẹlẹ̀ wọ́n ju àdó olóró sí àwọn ọkọ̀ lójú pópó náà ló wà fà tí àwọn ọmọ ológun tí wọ́n fi léwájú ogun wọ́n lè clear ọ̀nà wọ́n sì sọ wípé wọ́n ti clear ẹ̀ ṣùgbọ́n mọ́tò yẹn bá lọ. Àyà sáré bá ń blow ẹ̀ mọ́ jẹ́ kí YouTube rẹ̀ jẹ́ ẹ̀mí gan fẹ́ jẹ́ hàn àwọn èèyàn ẹ wo ìkan lára àwọn tí ọwọ́ tẹ̀ lára àwọn agbésùnmọ̀mí ní Sokoto rèé o wọ́n fojú ẹ̀ hàn ìmọ̀ wọ́n sì pa síbẹ̀ àwọn fìjìláńtì lẹ́rí yẹn wọ́n pa síbẹ̀ àdá ni wọ́n sapa ẹ mọ́ bínú àlè fi hàn yín ẹ jẹ́ ta sí wọn lára gan àwọn òfẹ́ kó ta sí wa lára ń bí ẹ jẹ́ àpò bẹ́ẹ̀ ẹ jẹ́ àwádé Jos níbi tá a gbọ́ tán sọ wípé àwọn àmì ti ń yìnbọn láti lé àwọn èrò padà sẹ́yìn mo ní kí ló tún ṣẹlẹ̀ wọn láwọn yẹn sì ń bá protest lọ páwọn ò ní gbàṣẹ pé ó ti tó gẹ́ káwọn àmì kúò lọ́dọ̀ àwọn mo ní wá ti jẹ́ pé àwọn àmì ní gbàbọ̀dé ebi wọ́n mú kan lára àwọn ọmọ ISWAP lánàá tó sọ wípé ọ̀gá ológun ní Àbújá pé àwọn ń ṣiṣẹ́ fún un bá ti jẹ́ bẹ́ẹ̀ náà ni táwọn ológun tán rán lọ láti lọ dóòlà ẹ̀mí àwọn èèyàn tán ń gbàbọ̀dé tó sì kó yín wá síbẹ̀ pé kẹ́ wá dóòlà ẹ̀mí àwọn èèyàn tó sì jẹ́ wípé ẹ̀ ń wòran ni táwọn tún fi ń pa àwọn èèyàn kí lẹ wá lọ sí ń bẹ̀ Yorùbá ló sọ bẹ́ẹ̀ wọ́n ní òsàbò lè gbè mí fi mí lẹ̀ bó ṣe bá mi yìn mí nù àbí òun ló wá dífá àbí tá à ń lọ ní ìsìn inú ṣọ́ọ̀ṣì là ń lọ lọ́dọ̀ bàbá David Oyedepo níbi tí fọ́nrán kan ti jà káàkiri wọn ò bóyá ṣe ni bóyá ó ti pẹ́ tán ti ṣe níbi tí wọ́n ti ń sọ wípé èyíkéyìí nínú àwọn ọmọ ìjọ àwọn tí àwọn ajínigbé tó bá jí gbé pé ẹ mọ́ wulẹ̀ làágùn jìnnà ẹ mọ́ bẹ̀rù pé kẹ́ pé àwọn lórí aago kẹ́ ní pásọ̀ yín fẹ́ bá wọn sọ̀rọ̀ bíṣọ̀bù yín fẹ́ bá wọn sọ̀rọ̀ pé ẹ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run táwọn sọ fún wọn kíá náà máa fi yín lẹ̀ wọn tó bẹ́ẹ̀ mo bá ní kí bíṣọ̀bù kan jọ o kàn pín nọ́mbà àwọn káàkiri fún gbogbo ọmọ Nàìjíríà o kàn pín nọ́mbà àwọn káàkiri pàápàá jùlọ gba àwọn ẹbí àwọn èèyàn tán jí kó lọ tí wọ́n ń pè ní Kwara ó sì dá ọmọ Kwara náà ní bíṣọ̀bù kan jọ ǹjẹ́ ìṣe ọmọ Ọ̀fà ni wọ́n àbòmọ́ àrán kan jọ kan bá wa pe bíṣọ̀bù kò sẹ́ni tó ní nọ́mbà bíṣọ̀bù lọ́wọ́ ló mú àrán ni ẹ jọ kan fi bá wa pe àwọn Boko Haram tí wọ́n kó àwọn èèyàn lọ ní Kwara lọ́jọ́ sí. One time one of our pastors was carried by what do they call them kidnappers. I said give him the phone. I said in 24 hours you don't check him out you are dead. The place was vibrating on the spot. On the spot, sir. You don't know what your words were begging. On the spot. It was in my office here behind you. I said, give him the phone. I said, this is he. In 24 hours, you are don't want to die. If anybody picks you, give them my number. Give them my number. If it's not cut down, I'm not sent. What are you talking about? You carry the same force if you can only discover it. Àyà ìgbàgbọ́ rẹ mú ọ lára dá ẹ ń bá nígbàgbọ́ tí gbàgbọ́ rẹ bá gbé ní ó ṣe o ẹni tí gbàgbọ́ rẹ ò bá gbé gbogbo ọ̀nà tó fi sá má gbé súnmọ́ mi lọ́wọ́ àwọn kidnapper lọ́wọ́ ní kọ́ ọmọ wa Ọlọ́run ti ẹ̀rìn jẹ́ kán mú kankan wọn ní jí kankan gbé nínú àwọn èèyàn mi ń bí àtẹni tó súnmọ́ yín àtẹni tó súnmọ́ mi àní kó sọ́wọ́ wọn jẹ́ àkó ń bẹ̀ já wa dé South Africa ọ̀rọ̀ ìfẹ́ lójú ni o òsì ọ̀rọ̀ làwọn ọmọ South Africa wá ń sọ lẹ́nu nípa wípé àwọn ò fẹ́ fọ́rínà mọ́ ìkan náà ọmọ Nàìjíríà tó ń fi mọ́tò ta búrẹ́dì òun ni wọ́n rọ́lé ó fẹ́ lọ deliver ni o. wọ́n àtàkì ẹ lójú ọ̀nà gbogbo búrẹ́dì ẹ̀ pátápátá òun náà ni wọ́n gbà ṣùgbọ́n kí ìwáṣọ nìkan o kékeré lẹ tí ì rí o wọ́n tún gba ṣọ́ọ̀bù arákùnrin kan lọ́mọ Ìgbò ní tẹ́ bá rí bàbá yẹn ó lóun ti pẹ́ ní South Africa ẹ wá ní kò mọ̀ ọ́ lọ́lé. ìdí ọjà ẹ̀ náà ti ń sọ fún wípé kó palẹ̀ mọ́ òní lónìí ń jẹ́ kó padà sí kọ́ńtírì ẹ̀ mọ́ ni South Africa fẹ́ tẹ́. Sure. How come you are here in South Africa selling clothes? How did you come get here in South Africa selling clothes? I didn't come to South Africa today. I'm here for a long time. I never asked you the question. I never asked you how long have you been here. I said, how come you are in South Africa selling clothes from Nigeria? How come? Well, this is what I'm doing for living. I don't know why I'm selling clothes, but the only thing is what I'm doing to feed my children. Where are you staying? Yeah, they're in my house. In my house? Yeah, around here. Here in South Africa? Yeah, in South Africa, yeah. How long have you been in South Africa? My son now, my first son is 18 years old. Just think about that. From now on, no illegal foreign nothing. You do not want any foreigners here. Even this Baba know me very well. No. We don't care if he knows you or don't. We don't want foreigners in this town. From now on. We are fixing our South Africa now. We don't want foreigners. You are illegal or not. I'm married here. You don't care. But my check your wife and go home. Check your wife. Then check your wife and go home. Huh? Check your wife and go back to your country.
It's fine. You're married. That's fine. Although she's late now, I have children to raise. Take your children and go raise them at home. Don't waste the time, Baba. We are not playing. No, I'm not. You see, Alright, I'm not fighting with you. Okay, now. You cannot fight with us. You cannot fight with us. We are addressing you. Yeah. The word fight, we haven't said anything about fighting. What we are saying is from now on, we don't want to see you here. This is your last day seeing you here. You understand what I'm saying? But you hear me? I'm hearing you. Okay, now. Not tomorrow. Clear up. Now. Clear up. Baba, Yeah? don't waste the time. We're I'm serious. We are serious. Why are you sitting down? Because we're talking to you. ọ̀rọ̀ àwọn ṣe bẹ́ẹ̀ náà dé ọ̀dọ̀ àwọn South Africa tó jẹ́ òyìnbó white àwọn white wọn àwọn yẹn yọ̀bọ̀n sí wọn inú àkójọpọ̀ ròyìn lẹ́ẹ̀tì bá ṣùgbọ́n ẹjẹ́ àkọ́kọ́ tún gbọ́ lẹ́nu arábìnrin ọmọ Nàìjíríà ní níbi tó ti ń fi ẹjọ́ àwọn diplomat Nàìjíríà mo ní ṣé wọn tí ìyẹn ambassador síbẹ̀ ni ó ń fẹjọ́ wọn sùn ìjọba Nàìjíríà mo ní ìwà àwọn jọra wọn ò mọ̀ pé ìwà jọ̀wà ní jẹ́ ọ̀rẹ́jọ̀rẹ́ ni ṣé ó dìgbà tó bá wá fẹjọ́ sùn ìjọba Nàìjíríà gan sí kò yẹ kan ti gbé gbèsè látijọ́ ìtàn ti ń rí gbogbo ohun tí ń ṣẹlẹ̀ ní South Africa kan ti kí South Africa ń lọ má ṣe o bá ti lò bá ti rógolo wọ́n ṣe máa ń fojú ìlú gbolẹ̀ nìyẹn. aya mi ní ọ̀gá mi ò tọ́lẹ̀ sọ ẹ̀kúrọ́ ó kàn dàbí ibi tó pè lórí tó fi ń tẹ̀lẹ̀ ni pé Nàìjíríà tó yẹ kán ti wá mọ̀ sóríire kán mọ̀ wá bí báwọn èèyàn ṣe ń rọ́ lọ Amẹ́ríkà Nàìjíríà ló yẹ káwọn ọmọ Áfíríkà yòókù mọ̀ wá ṣùgbọ́n Nàìjíríà òrógolo gbogbo wọ́n ṣe ń dúró de Nàìjíríà pé kí Nàìjíríà sóríire bí ìgbà tí àwọn àbúrò tán bá ń dúró de first born wípé ẹ̀gbọ́n ẹ̀yin là ń dúró de kẹ́ tètè sóríire kẹ́ lè fa yòókù lọ́wọ́ sókè o wọ́n ní bí ìgbà tẹ́gbọ̀n tó ń sá lọ sọ́dọ̀ àwọn àbúrò rè mọ́ tọrọ oúnjẹ ni wọ́n wà ní irinfín. The Nigerians and South Africans are going through a lot. We are being like fowls every now and then, and nobody is saying anything, sir. So nobody is saying anything. Our consulate general has said nothing. We have a consulate here in South Africa, but then nobody is saying anything. Every now and then, sir, the Nigerians in South Africa are being buyed like chicken. We are being buyed like chicken. President Bola Ahmed Tinubu, sir, we are here in search of greener pasture. Yes, we are here in search of greener pasture. ó láti gbọ́ lẹ́nu rẹ̀ yẹn o tó ń wá ẹkún mu yìí o tán àbá tí pariwo lé ìjọba Nàìjíríà lórí wọn tí ì rí pé àwọn èèyàn wọn ń kó ẹjọ́ àǹtí Àbíkẹ́ Dábírídà kan bá wa dá sí o kò tí ì léètì ju o náà ló wá dífá ìkànnú àwọn asọ̀mọ̀gbè tí ń ṣiṣẹ́ fàárí olódòdẹ níbi tó ti ń gbèjà àwọn wípé insecurity ní Nàìjíríà tẹ́ni tí ń bá ṣẹlẹ̀ ààrẹ olódòdẹ nìkan lẹ̀ mọ́ pé ààrẹ olódòdẹ president nìkan ló dáràn lọ́wọ́ yín lóòótọ́ president Nàìjíríà ni ṣùgbọ́n nígbà tó ti delegate power fún àwọn èèyàn yẹn bí nǹkan bá ṣẹlẹ̀ tó yẹ kí ọlọ́pàá mójútó ọ̀gá ọlọ́pàá ló yẹ kẹ́ blame tí nǹkan bá ṣẹlẹ̀ tó mẹ́ẹ̀ lákàtà àwọn ọ̀gá ológun ló yẹ kẹ́ blame ṣé bá ààrẹ olódòdẹ ti ṣe tiẹ̀ sóò ní ó bá wọn gbébọn ni sóò ní ó ṣe léyìí fún mo ní àwọn kọ́nà ń fìdí wọn àwọn kọ́nà ń ṣe wẹ́fíà fún àwọn kọ́nà ń fún wọn ní ẹmọlúmẹ́ǹtì ní mélòó kí náà ń fún wọn bóyá ọjọ́ wo la sì rí omi táwọn sójà mu ẹ wò à ń bọ̀ lórí oúnjẹ tán ń jẹ náà tẹ́ ẹ bá rí àwọn tí ò ti rìnrìn àjò tẹ́ ẹ bá rí iye tán ń fún wọn tán lọ ń dojúkọ Boko Haram ní o àtàwọn agbésùnmọ̀mí tẹ́ ẹ bá róúnjẹ tán ń jẹ à ń bọ̀ lórí ẹ̀ o ṣùgbọ́n ẹ jẹ́ àkọ́kọ́ yà lọ́dọ̀ ẹni tó lòun fẹ́ gbèjà ààrẹ olódòdẹ ó ní anytime tí ìṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀ ó ní ẹ mọ̀ pé ààrẹ olódòdẹ sí mọ́ ṣùgbọ́n àwọn èèyàn wá bá fi ẹ̀rí sí wípé lọ́jọ́ báyìí lọ́dún báyìí ààrẹ olódòdẹ náà ló kọ́ wípé gbogbo tí bá ń ṣẹlẹ̀ ní Nàìjíríà gbogbo ìṣòro tí gbogbo ọmọ Nàìjíríà máa ń dojúkọ wípé orí tábìlì president náà ni ó kángun sí kángun akángun síbì kan mo níwọ̀ tó ń sẹ́nu yọyọyọyọ tó fẹ́ gbèjẹ́ ní tí ò ránṣẹ́ ó yá wá gbọ́ ìsì rẹ̀. One fundamental thing which this government is doing that is different from what previous governments have tried to do and couldn't do is that the major problem we have, and I'll tell you what, people will blame the president that, oh, the president is the one who's responsible for the security. And they quote, there's this section of the Constitution that they quote, section 214, that, oh, the security and the welfare of the people shall be the responsibility of the government. But when you read and interrogate the Constitution, it did not say federal government. Okay? The commander-in-chief of the armed forces, his responsibility is to protect our territorial integrity. That's why Nigerian army was not trained to be fighting Boko Haram. They were trained, equipped to fight external aggression. The structure that was designed to keep the country safe is the police architecture. ṣùgbọ́n ọmọ Nàìjíríà dá lóhùn wọn ní pólíìsì tó ń sọ yìí ṣé bí abẹ́ ààrẹ olódòdẹ ni wọ́n wà ẹ bá bẹ́ executive náà wà
aya mi ní ọ̀rọ̀ rẹ̀ sí make sense ẹ o, kò mọ bí ó ṣe pù tiẹ̀ ní wípé tí ń gbìyànjú àti sọ náà ni wípé àwọn gómìnà gan-an ló yẹ kán mọ́ lé bájù, pé kán mọ́ sọ wọ́n di àléèbá, àwọn gan ló yẹ kán mọ́ gbé ẹrù lé léjìkájú tí nǹkan bá ṣẹlẹ̀, àwọn ló yẹ kán rí kí gbàjarì bá. Ó rẹ̀ jẹ́ kó ẹja sáré di ẹ̀dọ́ níbi tí ìkan nínú àwọn èdè Ọ̀pẹ́bolo ìmọ̀ tẹ̀lé kiri báyìí, ìmọ̀ yìn ìmọ̀ kì í bí orí kì í bí ìgbà tí èèyàn bá ń tẹ̀lé ọba kiri. Ẹ jẹ́ agbọ́nrán àbùkù tó sọ lòdì sí àwọn ẹgbẹ́ opposition, pàápàá jùlọ ó mention Peter Obi níwájú ọ̀gá ọlọ́pàá wọn. You get this endorsement. CP, Monday. The name of the government is Monday and your name is Monday. That is why you people are working. CP, be loyal to you. When we catch ADC people, we'll hand over to you. Straight to Abula. People like Obi in church. Ó náà lẹ́sìn gbọ́ yẹn o, ẹ wo gbogbo ọ̀rọ̀ tó sọ dàálẹ̀, ó tún pe Obi ló kọ, ó ní ọ̀dẹ̀ Obi. Ṣé bó ṣe fẹ́ play politics rè? Ṣé ọ̀gá ọlọ́pàá ti join partisan ni? Òun ló fà á táwọn ọmọ Nàìjíríà ṣe ń pariwo wípé IGP wá wo ọ̀gá ọlọ́pàá tí wọ́n ń sọrú ọ̀rọ̀ ìwájú ẹ̀ tí ò sì jántàn mọ́ wípé kó gbẹnu ẹ̀ dákẹ́. Mo ní kò lè jántàn mọ́, ẹja kò fẹ́ jáde kó. Ẹ̀yin ará Èkó kí ló ṣẹlẹ̀? Wọ́n láwọn ọmọ kan wà tán ń ju òkò báyìí, òkò rigidi. Wọ́n máa ń jùlù mọ́tò tán bá ti béèrè owó lọ́wọ́ onímọ́tò. Ó sì níye tán máa béèrè. O ò lè fún wọn níye tó wù ọ́. Tó o bá ti fún wọn tàbí iye tó fún wọn ó dín sí iye owó yẹn. Wọ́n ní wọ́n ju òkò lu mọ́tò rẹ̀ ni wọ́n fò gíláàsì rẹ̀. Gíláàsì náà wọ́n sùn tiẹ̀. You ask of 200,000 for what? Because you see me for road. You ask of 200,000. I give you 50,000. You break my glass. I'm coming back for you guys. Lagos State government need to start doing something about these people. They need to start doing something. See my glass now. I will spend over 700 to 800,000 or 1 million to fix this glass. What is all this? We trekked to your house. He gave this man iPhone what? What did you say? iPhone 16, 256 gig. Did you agree he gave you iPhone 16? Yes, I agree. Landlord. That what? How much? Yes. 1.2 million naira. Before no loss. Landlord. What's 1.2 million naira? Since when? Don't say it. Say it yourself. Since when? Since when? I think Saturday or something. Is it? Are you thinking about? Are you thinking about? You want me to research? You on want the to memories? come? Are you crazy? Do it again. Bastard. Is Elios coming? It's coming, sir. Where is the phone? Where is the phone? Bastard. Yes, I've Where got is the the phone. phone? Ẹ mọ̀ jẹ́ òyà ìlẹ́nu pé bò láti débi àti kúrò lọ́dọ̀ ẹ̀ tán ju òkòlù windscreen ẹ̀. Ẹ̀ ń tẹ̀ ń wò yìí Uber driver ni. Wọ́n wá fi fóònù rán wípé kó rè deliver fóònù tuntun iPhone 16 wọ́n ló wọ́ ti 1.4 million naira. Wọ́n ní ó dé àárín ọ̀nà ló bá pa áàpù ó disconnect ẹni tó ránṣẹ́ yẹn ò lè track ẹ̀ mọ́. Ẹni yìí mi ò gbúrò rẹ̀ mọ́ lórí fóònù, kò mọ̀ wípé ìyẹn sì ní dítèlì ẹ̀ lọ́wọ́. Sọ̀rọ̀ pé wọn ní mú ni Ọlọ́run ló mọ̀ ọdún tó ti ń ṣe. Ó léwu àwọn dẹ́rẹ́bà kìíní náà wí mí wà nù wọn gan. Ok, tó bá wá jẹ́ wípé èèyàn ló gbé sá lọ nǹkan wà lọ ta fóònù ní 400,000 fóònù 1.4 1 million orí ẹ̀dà wà ń rè fi gàrà sí ìyàwó rẹ̀ ńlé, ìyàwó wa ń bẹ̀bẹ̀ pé kán fi ọ́ lẹ̀. Ó mọ̀ pé ẹni tó jí fóònù ẹ̀ lọ ó mọ̀ pé ó súnmọ́ àmì ó jìnnà sọ́lọ́pàá. Ẹgbọ́n kí ni kán ṣe fún un? Kán mọ̀ sí nǹkan kan fún un. Ó dáa wọ́n bá ṣe nǹkan fún un tó bá ṣe fún un ó jẹ́ kẹ́ wọn. Criminal left and right. Ó rẹ̀ já kó ń bẹ̀rẹ̀ já dé ọ̀dọ̀ ẹ̀mí àwọn ní Kano. Ó ló wá ń béèrè kan wípé ẹ yọ subsidy good ó ń fọwọ́ sí i ṣùgbọ́n owó tẹ́ ẹ rí nídìí subsidy dà kí ló dé tẹ̀ ń yáwó $516 million láàrin olódó dẹ́ tún fẹ́ yá yìí tán fẹ́ fi ṣe títì nìkan kí ló dé ibo lẹ kó owó tẹ́ ẹ save lórí subsidy sí. So for me, removing subsidy or the present exchange rate, these are good interventions. Now, were they done at the right time? Those are certain questions. And were there other things that should be done that have not been done? These are other issues. And I think we must make that decision. So it's not enough to say, oh, they removed subsidy. You had to. When you get to a point where 100% of your revenue goes into debt service, you cannot continue. Where is the money going to come from? However, if you decide to remove subsidy and liberalize exchange rate in an environment of very loose monetary conditions, before you have tightened money supply, the naira drops to a bottomless pit. Okay, so that was a timing issue. Okay, secondly, we've removed the subsidy. We're not spending it. What we should now see is fiscal consolidation. You cannot remove wastages and continue borrowing. Ṣùgbọ́n mo ní àyà mo gbọ́ nǹkan kan tó sọ ń bẹ̀ yẹn o nígbà tán yọ subsidy tán náà tún ni wọ́n ṣe ọ̀rọ̀ exchange rate kò sí black market mọ́. Sórí pé nígbà tí exchange rate ti wá gara kò sí iye tán lè save lórí subsidy tó lè nítumọ̀.
ọ̀gá àwárí olódò dẹ́kàn wọ́n kó irin méjì bọ̀ náà at the same time ẹ yọ subsidy ẹ tiẹ̀ sì fi dọ́là alẹ́ náírà alẹ́ náà kó sì mọ bá dọ́là fà at 300 àbí 400 tí Buhari fi ilẹ̀ bóyá ẹ̀ tún kó kinní náà ńlẹ̀ ṣùgbọ́n ọ̀rọ̀ kan ń bọ̀ lórí kinní tá à ń mú bọ̀ o wọ́n ní wọ́n fẹ́ bẹ̀rẹ̀ by May 1st wọ́n ní wọ́n fẹ́ bẹ̀rẹ̀ sí ranjú wọn ọmọ Nàìjíríà pàápàá jùlọ àwọn tá a wà ní diaspora tẹ́ ń kówó sílé tẹ́ ń sèvò owó lé ṣẹ́ẹ̀sì ní nọ́mbà fóònù nọ́mbà ti lé ṣẹ́ẹ̀sì ní sówà àtìvù ti Nàìjíríà nọ́mbà ṣẹ́ẹ̀sì ń lò ó ẹ̀yin tẹ́ ẹ ti lo 20-30 years ẹ̀jẹ̀ àkọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu Sànúsí náà mò ń gbárábìnrin kan bọ̀ tí ó gbé wa débẹ̀. àyà ní àlònú abala ń bára ẹ̀ ó ṣe kókó gan ẹjọ́ ó ṣe kókó gan-an ó ṣe kókó fún àwọn tó wà Nàìjíríà àtàtà wà ní diaspora nọ́mbà tẹ́lẹ̀ àlẹ̀mọ́ nọ́mbà yín mọ́ BVN the only number tẹ́ rẹ́gísítà pẹ̀lú BVN yín ó ṣe kókó báyìí o. ó rẹ̀ jẹ́ kó mẹ́jẹ́ wá dé iléeṣẹ́ ológun oúnjẹ kan la rí tí wọ́n sọ wípé wọ́n ń fún àwọn ọmọ iléeṣẹ́ ológun pé bẹ́nẹ́fìtì tán fún wọn ẹ wá wo iye tí wọ́n fi ń ra oúnjẹ fún ẹ wá wò ó bó ṣe ń jẹ̀jẹ̀ lírí bó o náà ṣe fẹ́ dáàbò bò lónú eléyìí tí gbogbo wa sì mọ̀ wípé okunnu la fi ń gbé tìta nígbà tẹ́ ẹ̀ bá fún wọn lóúnjẹ gidi tán fìdí dáadáa bó o náà ṣe fẹ́ jagun tán fẹ́ dojúkọ àwọn agbésùnmọ̀mí. Look at what they are feeding your Air Force officers. Look at what they are feeding your Air Force officers. So how do you expect them to be efficient? How do you expect them to work? How do you expect more people to join this army? This Air Force. Imagine Air Force. Do you know what is Air Force? One of the respected force in Nigeria. See what they see that rice. That rice does not have any nutrition. Look at their bar. Look at the soup. Are they prisoners? A few years back, maybe 2 years now, or is it 1 year, Senator Adams Oshiomhole stood up on the floor of the Senate of the Federal Republic and raised questions about what the military hierarchy had been doing with the tons of money being given to the military. And he cited the example of some of the military chiefs diverting the money to their villages to go and set up structures, vainglorious projects. At that time, there was some debate about it, but Nigeria quickly moved away. Now, military chiefs should be called to question. Because Nigeria, when you look at the budget, defense usually gets the lion's share of the budget. And Nigerians understand, given the challenges with security that we have. Now, the problem here, used through the symbolism, the image of the feeding of the soldiers on the war front, explains that look, while the chiefs are doing very well, the boys that are facing on a daily basis are not properly fed. So you see some kind of hypocrisy when we come around and we say, oh, we salute our gallant, our valiant soldiers who are giving up their lives to protect the country. Their welfare is important. Whether you're talking about the Air Force or the Nigerian Army, they belong to the same armed forces protecting this country. And the person who made the point that repentant terrorists, repentant in quotes, are better fed, that about 604 million naira has been spent on those ones to provide Ashwebi, to give them pepper soup, give them jollof rice, and organize events for them. But the people who are trying to defend this country, look at the kind of food that they are served. Food not even fit for a dog. Some people who keep dogs in their homes, they feed them better than this. Prisoners abroad, in those countries where they have prisons and the prisons are functioning, they eat better than this. So the soldiers, it's not just about those in the war front. Those that are even outside the war front, who have come on television to say that they buy their uniforms themselves, they buy their boots themselves to go and face better equipped terrorists. I think that this should be investigated. ẹ mọ́ bínú ẹjẹ́ sáré gbà mọ́ Dr. Abati lẹ́nu inú ìròyìn àkójọpọ̀ ló yẹ ká ti lò ṣùgbọ́n kámilára mo ṣe ní àlò nínú Abala Lerefe sẹ́yìn náà ti wá rí gbogbo tí ń fa kùdìẹ̀kudiẹ fún iléeṣẹ́ ológun sẹ́yìn náà ti wá rí wípé àwọn tó ń dojú kọ ikú gangan àwọn náà tó ń fìyà ebi tó ń fi ìyà jẹ bó o lè yẹn sì fẹ́ gbébọn ntọ́ sì yìn ìbọn tó ń yìn yẹn máa vibrate wọn ni o kì í ṣe nǹkan kékeré o bó o lè yàn ṣe ní jẹun kánú tẹ wá ti sojú ogun àwọn tẹ́ ẹ̀ sì tí wọ́n lọ bá àwọn yẹn ń jẹ bó ṣe wọ́n mú ti ẹ̀ gbọ́ wípé lára àwọn tí wọ́n kó 460 kìíní kan tí wọ́n kó 14 tán kó lẹ́nujọ́ mẹ́ta ẹ̀ wọ́n ní wọ́n ti kó 60 wọ́n ti dá 60 yàtọ̀ sẹ́gbẹ́ kan wọ́n náà fẹ́ pín wọn fún àwọn 60 officers tó jọ̀gà wọ́n fẹ́ fi wọ́n ṣe ìyàwó kán wọ́n tọ́jú wọn pé àwọn yẹn mọ̀ retí bọ́n bá tú gbogbo èèyàn lẹ̀ ẹ mọ̀ retí pé àwọn máa tú àwọn yẹn lẹ̀ wọ́n ti dára àwọn imagine àwọn tẹ́ wá fẹ́ rán lọ kán lọ dojú kọ àwọn ará bíi tán bá máa fi débẹ̀ náà wọ́n náwọn ìrìn 29 days sẹ́ni tó fẹ́ rìnrìn 29 days ní òní jẹun kánú bẹ́ẹ̀ náà nìkan nu wọ́n jáde lọ́jọ́ tí ó náà máa ń fi owó ara àwọn ra
àwọn búùtù àwọn ọta àbọn ni wọ́n ní irọ́ ni. Ṣé ẹ ráwọn tó wà ń di owó tán fún àwọn iléeṣẹ́ ológun yẹn gbogbo wọn ó yẹ kán lé wọn kó kán mọ̀ bí wọ́n lẹ́jọ́ kankan wọn kán kọ́kọ́ lé wọn kó ń bẹ̀ náà pátápátá tàbí kán mọ̀ jẹ́ kówó kàn wọ́n lọ́wọ́ wọ́n bá ní kán dá iléeṣẹ́ procurement náà lẹ̀ fún wọn ẹ̀ náà ti mọ̀ jẹ wọ́n ni. Aya ní kò sí yàtọ̀ láàrin àwọn tó ń ṣerú ẹ̀ àti àwọn tó ń ṣagbátẹrù fàgbésùmọ̀mí tó ń sponsor àgbésùmọ̀mí ó ní kò sí yàtọ̀ láàrin wọn mo lóòótọ́ ló sọ ẹ jẹ́ agbọ́ díẹ̀ lẹ́nu Rufai iye tán ná lé wọn lórí pàdé bí ẹlẹ́wọ̀n ẹlẹ́wọ̀n gan Nàìjíríà káàrí olódò rẹ tó débẹ̀ 750 naira náà fi ń bọ́ wọn pàdé ó ti di 1125 ẹ jẹ́ agbọ́ lẹ́nu Rufai ó ṣe ní iye tán fi ń bọ́ àwọn ológun ìní ìsìn pàdé. Their superiors. I got some empirical fact. The feeding allowance, which is called RCA, ration cash allowance, is 3,000 naira per day. It is monthly. So 3,000 naira per day. Yeah, you're trying to build a context by saying how much they used to settle terrorists, 600 million. Let me even shock you. 3,000 naira per day. As at 1999, used to be close to some lawmakers. Their lunch allowance for sitting was 14,000 naira. That's at 1999. Where are we today? 2026. How many years after? That's like 27 years after. The lunch allowance of a lawmaker 27 years ago is still more than the ration allowance, daily allowance for the military today. Wow. Maybe we should put these lawmakers in uniform. Let them go to Borno State That's to the go and country we fight live in. and justify their conspicuous consumption. And this one is paid monthly. That's the country we live in. Wow. And it's supposed to be for a day. So what do they expect you? 1,000 naira for breakfast, 1,000 naira for lunch, 1,000 naira for dinner? Wow. And you are wondering why Nigerians are going to fight in Russia and the likes when they know they can get millions. China ti wá gbọ́ báyìí ṣe rí wípé ọmọ ológun Rótìmí Ọlárótìmí kọ́ lórúkọ rẹ̀ tó ké gbàjarè lọ́jọ́ sí tó ní ẹ wá gbọ́ o èlò náà ń fáwọn káwọn ọmọ wọn kan náà wọ́n taari ọmọ wọn sí iléeṣẹ́ ológun kan sì rè mọ́ fáìtì Boko Haram tí ò wá rí bẹ́ẹ̀. Àníkan nu wọn tún sọ nílé ìgbìmọ̀ asòfin lánàá wípé àwọn ọmọ Nàìjíríà gangan ló yẹ kán blame fún corruption pé kì í ṣe ààrẹ Tinubu tàbáwọn lórí. Nàìjíríà ti dìdàkudà o ẹ ń bá ń retí kó dáa torí ẹ̀ mo ṣe máa ń fojú kọ̀rọ̀kọ̀rọ̀ gbogbo àwọn tán ni ẹ ń tẹ̀lé dédé kí lẹ fẹ́ gbà lọ́wọ́ rẹ̀ kò lè tún Nàìjíríà ṣe. Ìkà ní ìkà Nàìjíríà lè ṣe túnṣe mọ́ àní kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀ ẹ jẹ́ kó ń bẹ jáyà lọ́dọ̀ Dangote o èrò Dangote ọ̀tọ̀ ni o ó ní òun fẹ́ ṣe national grid òun fẹ́ mójútó ọ̀rọ̀ iná electricity mo ní bẹ́yẹn kan bá ti rógolo gbà lọ́wọ́ wọn kí wọ́n lògo wọn bó ṣe lò ní petroleum wàá lò lórí ọ̀rọ̀ náà. We must fabricate, design and build what we consume or what we use. Distinguished fellows, our task is urgent. We must build the power grids. This power is important. We must build it. I keep repeating, we must build it. The industries and the Africa we deserve. We cannot do it without your precision, your ethnics and your vision. Wo Dangote gbogbo n tó bá lè build ní kó build jàre n tó bá lè build ẹ̀ bó ṣe wọ́n ló ṣe iná fún ọmọ Nàìjíríà ṣe fún wọn bó ṣe gbogbo mọ́ lọ́wọ́ náà rèé tán NPC ń wòran wọ́n sùn lọ mo tún gbọ́ mu ní wọ́n ní Dangote gan wọ́n ní kì í ṣe pókàn refine epo lásán o wọ́n ló tún ti ń wá ó ti ní crude oil tiẹ̀ so kò ní gbójúlé crude oil kìíní mọ́ NNPC ẹjá kó mẹ́jà sáré dé ọ̀dọ̀ president wọn Kenya níbi tó ti ń ta sí Nàìjíríà ó láwọn ọmọ Nàìjíríà ò gbé ìbò. Kenyans, our education is good, our English is good. Yes, we speak some of the best English in the world. Yeah, that is true. If you listen to a Nigerian speaking, you don't know what. You need a translator, even when they are speaking English. Mi ò lè rẹ́rìn mo ní ṣèṣe Kenya náà rí táwọn sọ̀rọ̀ bí àwọn àbòkí. You need a translator. Oh my God, bí yàrá bá gbé ní sanlẹ̀ kékeré amógúrí ẹni ẹja kò ń bẹ́ẹ̀ ẹjẹ́ ń dọ́dọ̀ àfa yìí mo fẹ́ ja ẹ́ sí nǹkan kan ṣùgbọ́n náà fẹ́ gbẹnu mi sọ̀rọ̀. Orí fídíò wèrè kan tó pé rẹ̀ ní mufti ilẹ̀ Yorùbá la wà yìí kì í sílẹ̀ Lárúbáwá tó bá fẹ́ ṣe sẹ̀ríà lọ sílẹ̀ Lárúbáwá èyí tó sọ yẹn jẹnu ẹ̀ lọ ìwọ náà ò ní lẹ́yìn lórí ilẹ̀ yìí pẹ̀lú àwọn èpè tó ń sẹ́yìn ò ní lẹ́yìn lórí àtúbọ̀tán ò ní látúbọ̀tán tó dáa èpò lórí burúkú làwọn tó ní wọn ò ní òdẹni gbogbo tó bá jáde lára ẹ̀ ò ní sórí ilẹ̀ Yorùbá ṣé pé nìkan ni olórí burúkú ní yín ni nígbà tẹ gbó lọ́wọ́ àwọn ìran tán tẹ wá ń dalẹ̀ wá láàmú mi báyìí ọ̀dẹ̀ lọ́lẹ̀ Fúlàní kọ́ lọ́mọ sí sẹ̀ríà ẹ̀ ń bẹ̀
àwọn olórí burúkú ní gbogbo yín o olórí burúkú ní gbogbo yín ìwọ́jọ́ lọ́mọ níbo ló ń gbé ń bolé ẹ̀ ta lọ́mọ yẹ́ ẹ̀ ta lọ́mọ àbá ẹ̀ ẹ jẹ́ sọ ara yín pé gbogbo lọ́tẹ̀ package wá yẹn ẹ máa expose yín o gbogbo náà tẹ̀tẹ̀ gbé wá yẹn o olórí burúkú ní gbogbo yín ni ẹ sáfẹ́ balẹ̀ Yorùbá jẹ́ sá wàá bẹ̀rẹ̀ sí ní ṣépè fáwọn wo ẹ̀dínwó náà wò ní Babagidi tó wá ní Babagidi òní máa wò ní máa ṣépè fúnlẹ̀ fún àwọn kan nílẹ̀ Yorùbá tániwọ́ tó fẹ́ impose ṣẹ̀ríà lọ lórí ilẹ̀ Yorùbá tá làwọn tó ní ọgàn níbo ló ti já wá gan sẹ̀ ó máa lé ní bọ̀bọ̀ yìí náà ó máa lé ní ara àwọn tí ara àwọn tájà tún báyà àwọn sùn jọ sí ẹ tó di tó bí sílẹ̀ wá ń bí ara àwọn lélẹ́yìí o tí o bá kí n ṣe ọmọ àlè èyí tí wọ́n dálẹ̀ ní ilẹ̀ Haúsá àwọn wo ní sàríà lọ ń gbé àwọn tálíkà abẹ ni àwọn ọmọ olówó wọn fẹ́ lá so kí ni so a gbọ́dọ̀ dá òfin mi ilẹ̀ ní lábẹ́ constitution Nàìjíríà ayé Nàìjíríà ní láti pín Nàìjíríà ní láti pín ká lè fèsì ara wa squarely o láti wà lábẹ́ canopy Nàìjíríà ní lè fèsì ara wa wọ́n tó ẹgbẹ́ Nàìjíríà pín tàbí lọ kára wa mọ́lé sọ pé at least àjọ gbèdé ara wa wà á ti mọ́lé ẹ̀ àwádìí àmọ́lé àmọ̀nẹ́ àmọ̀ tó bá ti ṣe Yorùbá tẹ́pẹ́ wọn kó wá papọ̀ wọn kà gún ẹyẹ lẹ́kọ̀ọ́ máa dìje nígbà náà lọ́hùn tó lọ́hùn sínú wọ́n mọ̀ jáde mọ́ sọ̀rọ̀ ká ló mọ bàbá ẹ̀ rí gan sẹ́ ọmọ ọ̀ràn kíran mo wá sórí ilẹ̀ mo wá pariwo ilẹ̀ Yorùbá jẹ́lẹ̀ Haúsá ni àwọn wa rògbò àwọn wa ṣe nǹkan o àbúrò wàhálà wọlé wa làwa kóra wa sílẹ̀ Yorùbá yìí àwọn ìdìbò akó ahẹ́ẹ̀dì ìjọ Nàìjíríà ká kúkú pin kí ẹ lò bá dá dúró ẹ ká mọ àwọn tó jọ mọ ọkọ àtàwọn tó jọ máa lè ká mọ àwọn tó jọ mọ ọkọ àtàwọn tó jọ máa lè ìwọ wọn á impose sàríà lọ nílẹ̀ Yorùbá ẹ ní sí oríire Ọlọ́run sì ní fún yín sí gbogbo ẹ tó bá tún rorú ẹ lọ́kàn ilẹ̀ Yorùbá gbé wọn mi àgbàríkà gbogbo àwọn ẹni Ọlọ́run. bàbá bẹ́ẹ̀ ti wí yẹn gan ló máa rí èyí tẹ́ wí àárọ̀ ti rọ̀mọ́ yóò sì dáa fún bàbá yín tá à ń sọ rèé o ẹ wá rí wípé a ti ráwọn èèyàn gidi láàrin wa ṣẹ́yìn náà ti rí pé ẹ̀sìn àlàáfíà lẹ̀sìn mùsùlùmí ṣe rí pé àwọn olóyè àwọn ọlọ́gbọ́n àwọn onímọ̀ àwọn alálùbáríkà àwọn tí Ọlọ́run kẹ́ ṣe rí pé wọ́n wà ní ẹ̀sìn mùsùlùmí ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ rí tán ń pariwo lórí agbágbé yẹn ọ̀pọ̀lọpọ̀ wọn máa lè lò pọ̀. ìjà pákó tá a gbé sí ti ń ru pákó lọ àánú là ń rí gbà o ẹ̀mẹ́jọ ọlọ́kadà tí ó rè bẹ́ẹ̀ kátàkátà ló ṣe wá wọ́ọ̀sì jù wọ́n tún sọ lórí rédíò kátàkátà jódó ìyẹn kún bẹ́ẹ̀ wọ́n wá yà sí. ayé òdìbò fún ọbẹ̀ jọ̀bọ̀ bá tó ẹ wá àtàdìbò náà ní ni àwọn àtàdìbò náà kí wọ́n pa wá tọ̀nà yìí ni wọ́n àtàdìbò ní ni tí bàbá jẹ́ nìsín wọ́n mọ̀ yí pé wá dìbò fáwọn ẹ̀ tẹ̀ka fúnlẹ́gbẹ̀ yẹ̀ká ṣé yàtọ̀ yóò tẹ̀ka fún wọn ní tọ́wọ́ ní pọ́jọ́jọ́ wájú wọn tí wọ́n bá dìbò àwọn náà bẹ́ẹ̀ lọ́nkàn máa náà débi gíga o wọ́n ti ẹ̀ lòkè ní jábọ̀ kí wọ́n sàn náà àwọn náà kan máa náà gòkè o. ó rá ọ mọ̀mọ́ sáà ń kọ́ńpléènì ẹ̀yìn náà lẹ́ pàpà dìbò fún un náà ló dífá fún ọ̀gbẹ́ni Adélabú tó padà sí Ìbàdàn sọ́yọ́ amúbọ̀nà àkójọpọ̀ òròyìn lónìí ó níbi gómìnà gan lọ́kàn ń wà bó ti jẹ́ wípé ó ti gbìyànjú ẹ̀ẹ̀mejì ó ti lulẹ̀ làwọn èèyàn bá ganu sí máìkì wọ́n ló ti fèèlì wọ́n lẹ́yìn tó fèèlì gẹ́gẹ́ bí mínísítà wọ́n ní sóun ló fẹ́ wá lọ sóríire gẹ́gẹ́ bí gómìnà mo ní kí ló dé tẹ̀ ń sọ báyìí ọ̀tọ̀ yóò yàtọ̀ síra wọn wọ́n ní kò yàtọ̀ wọ́n ní tó mú dá ọ̀sẹ̀ méjì fún ọmọ Nàìjíríà pé wọ́n bẹ̀rẹ̀ sí níná déédéé tó wá jẹ́ pé báyìí náà ló kọ̀wé fipò lẹ̀ wọ́n ní ó mọ̀ ṣe kà ní. ọlọ́run tó lù ú ṣe àwọn àjẹ́ àtúntò àtúnṣe. àjẹ́ ò dá o. ìyá ò lájẹ kan. ìyá mi lájẹ o. ìbálẹ̀ wá ìdí ìkọlẹ̀. wọn lájẹ ṣe. ìyá ẹ̀ lájẹ. sẹ́yìn lájẹ ni ẹ̀yin ẹ̀ lájẹ. wọ́n lájẹ lóye mo tún lẹ́yẹ ìlú ní ọmọ àbàpọ̀jà ayé mi bí ayé tọ́lú ẹ̀ kankan. ayé mi bí máa ń yọ ilé kan náà báyìí. ayé máa ń yin mi ẹ. wọ́n gbòmí ìbá fún mi. ẹ lè gbà. ọ̀nà wo lọ́mọ ẹlẹ́kọ̀ọ́ ní tí ò ní léwé. kò sí kúlódé. ọ̀rẹ́ ìbá tọ́yè tí mo lè lé tí mo lè gbádùn rẹ̀ lọ́nà bí mo mọ́ ní. sẹ́lẹ̀ náà lé wa ṣẹlẹ̀ mọ́. ìyá tí ibi alẹ́ nu ilé ilé pè mo dé dúró sí ni mo ti yàtọ̀. bẹ́ẹ̀ni. Tinubu bí mi sí yẹn ti ẹ̀ bàjẹ́. sábò kò kàn dá ẹyẹ ti jẹ ẹyẹ lè jẹ ẹyẹ lè jẹ sẹyẹ lẹ́yìn ni. ẹlẹyẹ ọ̀rọ̀ kẹ́mi ẹ̀ tọ́ lọ́wọ́ ni àti ìlàkẹ́ ni ẹlẹyẹ lèmi àjẹ́ ni. ogun yẹn ṣe é ni o. màmá ntí wọ́n bẹ kúrò wọ́n mọ̀ dá wákà ni. bẹ́ẹ̀ni. wọ́n bẹ yẹ ṣe èmi lẹ́yẹ o ìyẹ mi o iná tọ́nu o ìyẹ ẹ̀yìn ọmọ mi náà kò yẹ ni kò yẹ ni o. ẹyẹ wa. ìyẹ ni yẹyẹlé yẹyẹ. ìrọ̀ ni o yẹyẹ yẹ o ni. yẹyẹ. ìyẹ lèmi ìyẹ náà lẹ́yẹ. ẹyẹ rẹ làkùkọ ẹyẹ rẹ làkùkọ ẹyẹ tá a dé mọ́lẹ̀ tí yóò dín náà ọmọ ẹyẹ ìlànà alẹ́ nìyẹn sí o ẹyẹ o sí o
àwa máa jọjọ rẹ̀ ní ẹgbẹ́ gan. ẹyẹ fodò pé fò. ẹyẹ fodò kìtìá eléégún ni ẹlẹ́yẹ fodò. ó dá o èmi ò ní sọ nǹkan kan lórí ọ̀rọ̀ ìyá o ẹjá wá fi eléyìí káfikáde gbogbo Abala Lerefe ńlẹ̀ ẹjá dé àbọ̀ tí wọ́n mú bọ̀ láti ilé ẹjọ́ Supreme lórí ọ̀rọ̀ Ọba Remo níbi tá a ti bí wọ́n tó sọ pé the Supreme Court on Friday yẹn lónìí delivered a landmark judgment in a protracted Ikenne Remo Ọba Ikenne Remo ní o torí mo gbọ́ pé Remo pọ̀ o wọ́n ní wọ́n ti ń fa wàhálà ìtipẹ́tipẹ́ ìyẹn Ikenne Remo o wọ́n ní wọ́n ti nullify the installation of Ọba Moshood Adeyinka Ọ̀nàkadé wọ́n sì ti declare wípé orí àpèrè ti wà vacant o. ta ni wọ́n jọ wá ń fa wàhálà tọ́jọ́ ń fa sùrùtù yìí Prince Yomi Adémọ́lá Adéyíga Adénẹ́yẹ mo ní sàn náà máa jọba báyìí àyà ní ká dúró ká gbọ́ lẹ́nu àwọn ọmọ Ikenne Remo ọ̀rọ̀ àpèrè ọlọ́run ló mọ ọdún tó ti ń jọba ẹ̀ ọba ẹ̀ ti wà lórí àpèrè tipẹ́ bá a ṣe gbọ́ o ṣé yóò wà kúrò lórí àpèrè ni ojú tí ń láre orí adé sùn ta o. Bàbá tó dá ọ̀run méje àti ilẹ̀ méje pẹ̀lú ayé ló ṣe ẹ̀kẹ́dógún ìyìn ní forúkọ rẹ̀ ìjìnlẹ̀ lọ́rọ̀ náà àwa máa rí sí ni ìjìnlẹ̀ lọ́rọ̀ náà àwa máa rí sí ni òòrùn òṣùpá ìràwọ̀ àwọn onímọ́lẹ̀ ayé òkúta oníyebíye àwọn onímọ́lẹ̀ sálẹ̀ nínú ilẹ̀ lọ́nkà àlùmọ́ọ́nì ìjìnlẹ̀ lọ́rọ̀ náà àwa máa rí sí ni ìjìnlẹ̀ lọ́rọ̀ náà àwa máa rí sí ni ààbò Olúwa oníkẹ́ làwa ẹgbẹ́ búra mọ́ kò sóhun tí ó lè ṣe wá lágbára mẹ́ta lọ́kan nǹkan ní ṣíà ìjìnlẹ̀ lọ́rọ̀ náà àwa máa rí sí ni ìjìnlẹ̀ lọ́rọ̀ náà àwa máa rí sí ni mi ó ṣe ń kàyéfì ẹ̀yin tẹ̀sẹ̀ ń jọyìn wá pé ṣé ìròyìn náà ṣé ọ̀tí àgbọn pè lọ́gbẹ̀ẹ́ ní bọ́bì rè ṣé orí ìṣáná ìròyìn náà la sì wà yìí àbáwá ṣèṣì ń bí ni bá a ṣe wọn kọrin wọlé nù ibi tá a já sí lónìí nù ẹ káàbọ̀ sórí ìkànnì tòní orin yẹn ó tún jẹ́ kí n mọ nǹkan kan ìjìnlẹ̀ lọ̀rọ̀ náà pé òkúta iyebíye góòlù ní o dámọ́ndì ní o kúpà ní o gbogbo àwọn nǹkan àlùmọ́ọ́nì tán wá nulẹ̀ àwọn nìmọ́lẹ̀ ti ìsàlẹ̀ ẹlẹ̀ so ìmọ́lẹ̀ làwọn kìnìyàn nínú ìsàlẹ̀ ẹlẹ̀ nínú ọ̀gbunlẹ̀ lọ́hùn. This God is great. Ìjìnlẹ̀ lọ̀rọ̀ rẹ̀ Ọlọ́run. Ó dáa ibà ìjìnlẹ̀ iná rẹ̀ o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀ o. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àbọ̀ Ọlọ́run dórúkọ ní ibà rìn gínìgínì náà rẹ̀ tí kúmi àti kúyò rìn gínìgínì ibà pàpà parada. Níbi táyà ti ń parada tí ń dọ̀gá rẹ̀ parada dá ìyanu abala comment section abilẹ̀ yìí olólùfẹ́ wa ẹni mò ń fojú ẹgbẹ́ wò yìí. Ibà mọ́ mi. Èmi náà ni mo jẹ́ ibà àlẹ̀jẹ́lì ibà rìpọ̀tẹ́lì gbogbo tẹ́ bá gbọ́ lórí ìkànnì kí ni o àlẹ̀jẹ́lì and rìpọ̀tẹ́lì ní òyìn kan tó lọ́mọ ogun 5 million kódà kó di 50 million. Àlẹ̀jẹ́lì and rìpọ̀tẹ́lì ní lọ́dọ̀ tiwa ṣùgbọ́n lọ́dọ̀ tí bàbá wa Sunday Igboho originality ni bẹ́ẹ̀ náà lèmi ni mò ń jẹ́ ibà tribalistic wọ́n sọ̀rọ̀ lórí tí arábìnrin sọ lánàá ẹ tún lè pè ní ibà sàn láàrin ajé ní mú ní pẹ́kọ̀rọ̀ sí mo ti dárúkọ ibà rìn gínìgínì tí kúmi àti kúyò rìn gínì mo ti kó tẹ́ẹ̀mọ́ jẹ́dé àjọ obìnrin ra wá gínìgínì ni thank God is Friday akíbùgbà bàbá wa lọ́jọ́ bí alo bàbá wa Fikayo Victor àfihàn wọn gínìgínì á kí wọn nínú abala comment section ẹnìkan ìjáwádé tí mo gbàgbé lánàá wọn ti rán mi létí o ibà division of labour yín náà rèé o ẹ̀yin lẹ́ni comment section àwa làwa
ní ibi tá a ti ń ka ìròyìn àyà ló ní ẹ̀ńbára Igbóọlá ní tiwa ibà màámi Fájimólú Olúfúnkẹ́ náà ní comment section ibi tá a ti ń ka ìròyìn fún wa wọn ibà màámi Fájimólú wọn máa ń fún wa ń ròyìn. Ibo mo kíra mi dé tún lè pè mí ní ibà sàn láàrin ajé ní mú ní pẹ̀kọ̀pẹ̀kọ̀ mọ́rin sàn níwájú ẹni tí ó bá ní sàn pẹ̀lú ẹ̀ simple as ABC kò lẹ́jọ́ nú gbálẹ́sí mọ́nà tán kọ́ mọ́ bá gbálẹ́sí mọ́níyà nìjẹ́ àlásí Olódùmarè èmi náà ní ibà ọ̀pá kọ́kọ́ àwọn òkìkí ọkọ̀ àwọn sweet 16 ẹ lè pè mí ní ibà sí lálàyé ibà gbé wọn débẹ̀ ibà kà síwájú ibà ìbọ̀bọ̀ kí bọ̀bọ̀ ibà bọ̀bí lọ́bí shios èmi náà ni mò ń jẹ́ ibà kan lábẹ́ ibà gbé wa débẹ̀ ibà wa lẹ́yìn ẹ bá ń fòtílé ẹ bá ń fọbalẹ̀ lẹ́yìn tẹ́ bá pè mí ní ibà confam ẹ̀ kó tó sẹ́ndì ẹ̀ èmi náà ni mò ń jẹ́ ibà ayọ̀ kún ayọ̀ mi dùn ibà amúlùdùn yín náà rẹ o ibà yàpè ibà kéde fún Yorùbá nìsàn fún Oòduà nìsàn káfàtà àyà ní ìfẹ́lẹ́ ìsì ibà 5 million àyà ìgan ti wá yàwó wọn mi lọ́wọ́ ibà 5 million sójà ó dá àwọ̀ òní ju 50,000 lọ bá mi Sunday Igboho yọ yẹyin èèyàn kan bí ẹgbẹ̀rún ẹni. Alákọ̀ọ́kọ́ náà àkórí ìròyìn gbogbo eléyìí tí ẹ bá pàdé inú Abala Lerefe ayọjú lójú fèrèsé ni ká tó bọ́ sínú àkórí ìròyìn ẹ jẹ́ n kọ́kọ́ sọ̀rọ̀ lórí arábìnrin tá a gbé wá lánàá ọ̀rọ̀ ẹ̀ make sense sí mi gan tá a gbé wá lórí ọ̀rọ̀ tribalistic ó lọ́mọ Yorùbá lóhun bóun ó bá lọ́kọ Yorùbá ni bọ́mọ òun ó bá lọ́kọ òun ó mọ̀ yànjú pé Yorùbá ni kán fẹ́ nítorí wípé wọ́n fi kíní yẹn wọ́n fi ń dilute ìran ni wọ́n bá lọ fẹ́ ìran mi you are not ọmọ tó bá bí is not totally a Yorùbá person o jíìn ti dàpọ̀ mọ́ jíìn mo ní ọ̀rọ̀ gidi sí ni wọ́n sì máa ń fi sentiment àti emotional blackmail wọ́n máa ń fi gbé wọ́n máa ń fi pa wá lẹ́nu mọ́ wípé kò dáa kéèyàn wá tribalistic mo wá ronú tí Kẹ́mi Badenoch sọ lọ́jọ́ sí tó ní I am more Yorùbá than ẹnì kìíní bó tiẹ̀ jẹ́ wípé àwọn ọmọ tó náà bí ẹ̀jẹ̀ ti dàpọ̀ mú mi nítorí they are not totally Yorùbá ṣùgbọ́n strong DNA Yorùbá strong lára wọn nítorí tó mú ìyá wọn sọ bẹ́ẹ̀ wọ́n sì ní DNA obìnrin mọ́ strong jù àbí tọkùnrin ní wọ́n strong jù ṣùgbọ́n ọ̀rọ̀ DNA ìkọlá wa sọ bí kò sí wípé ẹgbọ́ ṣé tó bá ti wà on the extreme side so that béèrè mo wá béèrè lórí ọ̀rọ̀ yẹn àti wípé tí ìbá ṣe tó dé tó ní ká wá wò kí ló bàdì nínú kéèyàn fẹ́ ẹ̀yà mi àbí sọ́kùnrin ni kó lọ fẹ́ ẹ̀yà mi wálé wọ́n bá bímọ náà same thing náà ni ọmọ wọn ò lè jẹ́ totally Yorùbá bí wọ́n nífẹ̀ẹ́ tífẹ̀ẹ́ bá wà èèyàn lè ṣe wọ́n ní ẹwúrú àwọn tá ń travel ní ìsìn ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tá a bí síbi mélòó ló fẹ́ lọ lérè ìfẹ́yàwó pẹ̀lú táwọn ọmọ tó ti ẹ̀wà lé ń ṣe káàkiri ṣé téèyàn bá wá rí yàwó tàbí tí ò lọ́kọ nínú ìran rẹ̀ sí dandan ni kò ní fẹ́ràn mí ni tribe wà race wa o àwọn gan wọ́n ń fò gànà tribe wọ́n ń rí kọjá sórí race bá a bá tún wá wo ohun tó ń ṣẹlẹ̀ káàkiri ẹwúrú ti South Africa ní ìsìn sáàsọ wípé séèyàn lè fẹ́ wọn àwọn tó dá South Africa náà wá ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ rí yẹn àmúròyìn bọ̀ ń bẹ lónìí ó dá ẹ bá ń dá gbogbo béèrè mi lórí ọ̀rọ̀ tribalistic yẹn ṣé káwá mọ́ fẹ́ àyà ní ṣe fẹ́ rí fẹ́ Fúlàní ni mo ní mọ́ lọ bẹ̀ ọ̀rọ̀ yẹn kọ́ là ń sọ àwọn èèyàn ò tiẹ̀ ṣe é kàn wọ́n ṣe é kàn rárá ṣùgbọ́n Fúlàní kan náà tán ti pẹ́ńlẹ̀ Yorùbá ojú kọ̀rọ̀kọ̀rọ̀ náà fi ń wà pé a ṣe héètì àwọn tó bá yà á héètì yín ẹ lọ kìlọ̀ fáwọn brotherhood yín ni náà báyìí lójú jẹ́ débi ìbẹ́ náà ló jẹ́ ká mọ̀ kìlọ̀ fún àwọn alákatakítí ẹ̀sìn àgbà àfáà kan bọ̀ lónìí nínú abala àfipàkà ó sọ odidi òótọ́ ọ̀rọ̀ ló sọ. ẹ má jẹ́ adéènà pẹ́nu ẹjẹ́ á mú àwọn àkórí ìròyìn sọ alákọ̀ọ́kọ́ bẹ́ẹ̀ ẹjẹ́ àkọ́kọ́ yà lọ́dọ̀ El-Rufai kéèsì ti di méjì báyìí ó ti plead not guilty torí wọ́n ti ṣí kéèsì ti DSS ti ICPC ní ọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀ tẹ́lẹ̀ ti DSS ní ìsìn wọ́n ti síwèé kan ó ti lóhun ò jẹ̀bi báyìí ṣùgbọ́n wọ́n ló wá ń béèrè wípé kán fóun láàyè kóun rè ṣètọ́jú ara àwọn ò dá ara àwọn ò lè bóun ṣe ń fìlì nínú bọ́dì òun fìlì vibration wọ́n bá ṣẹ́ẹ̀kì ẹ̀ wò wọ́n ní kó pe dókítà rẹ̀ kán yẹ̀ wò wọ́n yẹ̀ wò àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ ilé ẹjọ́ ń Kàdúná ní irọ́ ní pa pé kò sí tó ṣe kí nǹkan bá sì sí ọ ebó ti ṣèjọba rí ńlẹ̀ tọ́ka àdírẹ́sì ilé ìwòsàn tó kọ́ tó ṣe é lọ á gbé ọ lọ ọbẹ̀ wọ́n sì ń tán sí fún àgbẹ̀ ọ̀parẹ́ ìwọ ní kẹ́ ẹ mọ́ parọ́ kó o ti wá fẹ́ mọ́ ìrànjú mọ́ Egypt àbò tún fẹ́ lọ Qatar àbò irú wọn mi ò tiẹ̀ gbọ́ pé lọ USA rí àwọn yìí lọ USA ń tí wọn àbí Iran ló fẹ́ lọ àwọn ò ní gbọ́ láàyè kó lọ ibì kankan lọ́rọ̀ bá tún fẹ́ dariwo làwọn ẹbí rẹ̀ bá ń pariwo ṣùgbọ́n àwọn tí ò yéye wọn láwọn ó ṣe lálàyé fún àwọn tó wá ń bi wọn pé ṣé ìjọba wà transparent tó àbí ń tẹ̀yìn rí ṣé wọ́n ń wọ́n chọ́ǹtì èèyàn ní èèyàn jáde ó lóun táàpù fóònù kínní
odidi ns àti ẹ̀dúró rìbádùn náà àti gbogbo ará dúró rìbádùn náà lẹ́nu yọ mẹ́ta ṣé kíjọba á máa wòran ni àbí ṣé kíjọba máa wòran ni ó dà à ń bọ̀ ń bẹ́ o àjọ sọ lẹ́kùnrẹ́rẹ́ bàbá tí wàá kó ń bẹ̀ tán àyà lórí ọ̀rọ̀ t'Amẹ́ríkà níbi tí wọ́n ti ń fún wa lọ́pdéètì wípé wọ́n ní Trump ti ní kán extend the ceasefire láàrin Lebanon àti Israel mo ní sáwọn tí parí ogun wọn náà ni wọ́n ní ó dìgbà tó ogun Iran bá parí torí ìjà Iran ní Lebanon ń gbé bẹ́ẹ̀ náà la tún gbọ́ tí wọ́n ní ààrẹ Amẹ́ríkà ti paláṣẹ wípé anybody tó bá ṣe mọ̀nàmọ́ná lórí Strait of Hormuz kàn yìnbọn palẹ̀ lójú ẹsẹ̀ ni kò sáànú mọ́ pé ṣùgbọ́n òun ò tí ì ní bẹ̀rẹ̀ sí ju àdó olóró sí Iran padà o òun fẹ́ fún wọn ní long rope sọ́dà gbogbo ayé á rí wípé òun gbìyànjú àwọn wà ń sẹ́ńpẹ́ o ìjà wá ìjà ò sí always guiding ọmọ ogun wọ́n pọ̀ lọ yẹ́ẹ̀yẹ́ wọ́n ti wà nílẹ̀ bíi bíbà ṣùgbọ́n òun fẹ́ ní sùúrù díẹ̀ bẹ́ẹ̀ náà ni a tún fún yín lọ́pdéètì lórí ti Ayatollah tuntun àmọ́ tí ìrì sójú bẹ́ẹ̀ lórin náà ni kò ní dọ́là bàbá tí wàá kó ń bẹ̀ tán a wà yà ní ọ̀dọ̀ bọ̀dá yàyà bí lòun ni àti ẹ̀gbúrò wọn látijọ́ kí ló ń ṣẹlẹ̀ kí ló dé bó ní kéèsì wọn àwọn ni ó ti gba ọ̀nà àrà yọ o wọ́n ní ẹ̀sùn 80.2 billion naira tán fi kan Ọ̀gbẹ́ni yìí wọ́n ní witness ẹni tó wá ṣẹlẹ́rìí wọ́n ló ti link multiple cash deposit dollar conversion to Yaya Bello's associates àmọ́bẹ̀ wọ́n gbé ilé ẹ̀ lónìí náà ní kò ní dọ́là oúnjẹ bí ẹni wípé bá a ṣe ń lọ yìí oúnjẹ bí ẹni pé ibi tí ọ̀rọ̀ ń bá bọ̀ yìí àbí ibi tó dádé dúró yìí àwọn Haúsá náà wọ́n ń béèrè wípé ṣé kò sí olè ṣé kò sí ọ̀fọ́n ṣé kò sí ẹlẹ́ṣẹ̀ ní ilẹ̀ Yorùbá ní South West ni tó fi wá jẹ́ pọ̀ ọmọ Haúsá àtọ́ ọmọ Ìgbò nìkan lẹ́mú sọ́wọ́ àwọn àmọ́ ọ̀wẹ́ tó máa fi ṣe sacrificial lamb ó dẹ̀ já kó ń bẹ̀ já yà ń bàdàn àná lámúròyìn kan wá fún yín bí Adébáyọ̀ Adélábù pẹ̀ǹkẹ̀lẹ̀ mẹ́sì ó sì padà sí Ìbàdàn wípé òun ti dé ilé lábọ̀ sinmi oko òun ti jíṣẹ́ tẹ́ ẹ̀ràn òun o iṣẹ́ Minister of Power pé ìwọ̀nba tó ń lè ṣe òun ti ṣe o ṣùgbọ́n òun fẹ́ ṣe jù bẹ́ẹ̀ lọ nítorí wípé Ìbàdàn ló mọ̀ òun ò mọ̀ láyípo lórí ọ̀rọ̀ náà wọ́n dá padà sí ilé náà kọ́ wá ṣe láyípo ó nítorí ẹ̀ náà ló ń ṣe padà wá inú òun sì dùn tí gbogbo àwọn èèyàn túyáyá tán jáde mo ti rí bọ́ ìtàn pè ní funny thing kan náà ń bẹ mo ní sọ́fẹ́ ṣàwàdà ń bẹ ní àbí kọ́mẹ́dì bọ́ ìṣá torí àti jẹ àti mú rí ẹ̀ ní ṣe ń da gbogbo ẹ̀rú báyìí anyways ibi tá à ń lọ gangan ò jìn ibi tá à yà ló pọ̀ wọ́n ti wá ń fún Ọ̀gbẹ́ni yẹn gbàsgbòs ṣùgbọ́n ká tó fún gbàsgbòs àwọn tó fún gbàsgbòs ká tó mú wa àkọ́kọ́ dọ́dọ̀ tiẹ̀ náà níbi tó ti ganu sí máìkì ó náà sọ̀rọ̀ wípé láìpò tó ń wá mọ̀ ń fẹ́ wá fi tún lù ṣe ń fẹ́ fi tún Ọ̀yọ́ ṣe wọ́n wá bí léèrè wípé èèyàn kan mọ̀ ti wà ńlẹ̀ tí ariwo rẹ̀ gbòde kan bẹ́ẹ̀ náà ni tí a gbọ́ wípé Olúbàdàn nífẹ̀ẹ́ sí àyànfẹ́ Olúbàdàn ni Sharafadeen Ali ìyẹn sẹ́nẹ́tọ̀ ó ní kò rí bẹ́ẹ̀ ó ní insult ni ẹni tó bá gbé rúmọ̀ ẹ̀ pé wọ́n fẹ́ tẹnu àbùkù bá Olúbàdàn ní pòun jẹ́rìí Olúbàdàn bá gbogbo àwọn ni pé tí ìtún wá ṣe ẹgbẹ́ méjì tí ìṣe opposition nínú ẹgbẹ́ APC lòun àti Sharafadeen jọba bóun bá dọ́dọ̀ Olúbàdàn náà ọwọ́ tán fi gba Sharafadeen náà fi gba òun náà tọ̀yàyà tíjótíjó lòun ó fi débẹ̀ pé ọmọ ní gbogbo àwọn jẹ́ sólúbàdàn mọ̀ ní ọ̀dà à ń bọ̀ ń bẹ́ ibi tá ti wá ń sọ lọ́wọ́ náà ni àwọn èèyàn ti wá ń kìlọ̀ fún pàápàá jùlọ àwa oníròyìn àyà náà ní Arise TV ó ní tí Rufai Oseni sọ lórí ẹ̀ bẹ́ẹ̀ náà láyà lọ́dọ̀ ìkànnú àwọn ọ̀gá wa ní journalism níbi tán náà ti wá ń pàkíyèsí rẹ̀ sí wípé gbogbo ọ̀rọ̀ tí ó bá sọ gbogbo campaign tí ó bá ṣe kó mọ́ sọ̀rọ̀ dé òun ṣe Minister of Power rí o mo ní kí ló dé wọ́n ní bẹ́ẹ̀ ni wọ́n nítorí yóò ṣàkóbá fún nítorí wípé lójú àwọn ọmọ Nàìjíríà ó sá lọ kúrò nídìí iṣẹ́ ni ipa rẹ̀ ò ká ẹ̀rù bà á ó nítorí ẹ̀ ni òun náà wá ń jiyàn pé kí ṣe torí ẹ̀gàre òun ti láǹbìsàn àti ṣe gómìnà tẹ́lẹ̀ ọkàn òun ò sí ń di mínísítà mo ní àyà tó sọ bẹ́ẹ̀ ó ní táwọn èèyàn sọnù tó mọ̀ pọ̀kàn rẹ̀ ò sí ń bẹ́ tó sì jẹ́ wípé ó gbà á kọ́ ọmọ bá dilẹ̀ kọ́ ọmọ gbófo títí di ìgbà tí election ó fi dé ṣùgbọ́n kí ló dé tó ṣe dáadáa ń bẹ̀ táyé ò fi wá ní pé ẹni tó fún wa ní mọ̀lẹ́ báyìí tó ṣe dáadáa l'opportunity àti ṣe dáadáa mo ní ẹ̀mọ̀ wípé bẹ́ẹ̀ bá gbogbo èèyàn bá ń jẹ mínísítà mo ní irú wíkì yẹn gan ló yẹ kán fi sí Minister of Power gbogbo ẹnu tí ń dán Mr Project Minister of Power ló yẹ kán fi sí káwá wo dán tó fẹ́ pa táwọn olóṣèlú bá fẹ́ mọ̀ọ́mọ̀ kó fìdí rẹmi náà máa fún ọ ní portfolio Minister of Power ní Nàìjíríà tó jẹ́ pé àwọn eléṣù lẹ́yìn rẹ̀ àwọn tí ń ṣiṣẹ́
tó jẹ́ wípé àwọn eléṣù lẹ́yìn rẹ̀ àwọn tó fẹ́ ṣiṣẹ́ kó fìdí rẹmi tán fẹ́ kó work sólà ló tún ti dé kan ló tún jẹmùlá sólà lọ sáwà bú wọn àlè bú wọn kó sólà wọlé àlè bú wọn nítorí pé ìjọba tún ti fẹ́ẹ̀lì wọn sólà táwọn ò lè kó wọlé iná wọ́n fẹ́ẹ̀lì mbẹ̀ wọ́n tún lè kó sólà wọlé kí ìjọba ìyánilára ni wọ́n ìpè làwọn èèyàn ń ṣẹ́ fún wọn wọ́n ní kàn tó ṣẹ́ ó ti mọ́ wọn wọ́n lé kí í ṣe ìpè ìjẹ̀ṣà o ìpè ìjẹ̀bú ni o mo ní kí ni yàtọ̀ ní ìpè ìjẹ̀ṣà àti ìpè ìjẹ̀bú wọ́n ní ìpè ìjẹ̀ṣà ìmúyàn àmọ́ láwọn ọmọ wọn ní ìmú tó bá ṣépè fara àta sẹ́yìn ti gbọ́rú èpè yẹn rí lùkúlùkù láàyè ojú kẹ́ẹ́jẹ́ lùkúlùkù gan mọ́ mi lùjẹ̀ṣà kẹ́ẹ́jẹ́ lùkúlùkù ẹ̀rọ mẹ́fẹ̀ẹ́ mọ̀ ń jẹ́ lùkúlùkù ẹ̀kàn bá wa kọ́ sínú comment section ni ó dá ẹjọ́ àtẹ̀wájọ́ àròjọ́ mùsùlùkù. Bẹ́ẹ̀ náà ni bàbá tí wàá kó mẹ́ta ayà lọ́dọ̀ Olódòdẹ at the end of the day last finally Olódòdẹ náà ganu sí máìkì wọn dá sí ọ̀rọ̀ Iran àti Israel. Ọ̀nà wo náà bá dá sí kí náà sọ ta náà gbèsè lẹ́yìn àtúmọ̀ ọjọ́ tí Gúnmi ò mọ̀ sọ̀rọ̀ ní ìsìn torí wọ́n ti ń palárìbò tẹ́lẹ̀ wípé kí ìjọba Nàìjíríà kan dá sí kan sì wà lẹ́yìn Iran bí àwọn mùsùlùmí yẹn ṣe sọ nìyẹn àwọn ẹgbẹ́ kan kóra wọn jáde lọ́jọ́ sí ṣùgbọ́n àárí káwọn ẹgbẹ́ Kristẹni jáde kàn sọ wípé kan gbèsè Israel lẹ́yìn ṣe rí akatakítí yìí sọmọ bí èèyàn mọ̀ ni bẹ́ẹ̀ náà ni ẹ jẹ́ sáré yọ sọ fún yín Ọ̀gbẹ́ni tó kọrin ọtí mo kọ lọ́jọ́ sí tó ní ọmọ líle lànà bí Jésù Kristi ní bàbá jẹ́jẹ́ ẹ ti rántí orin yẹn náà bá bẹ̀rẹ̀ sí fún gbà kí ló dé tó ṣe pèèyàn lọ́mọ líle kí ló dé tó ń tẹnu àbùkù bá Muhammadu kí ló dé tó lè ṣe sàláàlẹ́ wà sálà nígbà tó ń kọrin kí ló dé tó ń pe Muhammadu lọ́mọ líle kí ló dé what can fà kí ló ṣẹlẹ̀ gangan wọn ò bú yín ìtàn ní ọmọdé bá sì bàtàn yọ bá rọ̀bá ń bá tàn inú ìtàn inú ìwé ẹ̀sìn méjèèjì ló ń ti kà pé Jésù ológun tiẹ̀ tó sọ fáwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé tán bá gbá ọ létí ọ̀tún kọ́ tó sì sí òun náà ló sì dìfá ọjọ́ tí àwọn kan fẹ́ wá mú Jésù lálákọ̀ọ́kọ́ tí Peter tó yọ idà jáde ó kọ́kọ́ gé etí kan kí n Jésù ṣe ó dá lọ́wọ́ kọ́ ó sì mú etí ẹ̀ ó sì lẹ̀ padà pé mọ́ géèyàn létí nítorí tòun o ìfẹ́ bàbá àwọn lòun wá sí o a sì nínú ìwé Kùránì náà wọ́n kọ ìtàn Muhammadu síbẹ̀ sàlálẹ́ wọn sálà ní kò gbá ń tiẹ̀ wọ́n wá jagun fẹ́ sìn ni ọmọ líle ni wọ́n jagun ó ṣàṣe láláì mú ló mọ̀ ga o ìwọ náà tó rèé kọrin pa Muhammadu ó ti mọ̀ ó ṣe àlàyé lórí èso ìbúlẹ̀ àná ó náà ni ó túmọ̀ rẹ̀ ó dáa bẹ́ẹ̀ náà ni MS Baba lórí TikTok mọ ẹnu odó tá a dàn láìsí àsìkò lọ títí lórí ọ̀rọ̀ ẹ̀sìn o sára àlewà sálà náà ń ṣe fẹ́ ní ẹlẹ́ni ní mo nígbòho ni MS Baba dànà bí wọ́n bára wọn fa àwọn oníṣẹ̀ṣe òkúnu mọ́ wọn dákẹ́ o ó dá ilé ìtawà fi káde gbogbo abala èdè wo ni mo sọ yẹn ilé ìtawà fi káde ó rẹ̀ jọ ìgbòmìnà mọ́ ìgbòmìnà sí mọ́ sọ Yorùbá ó dá ilé ìtawà fi káde kẹ́ ń sọ Yorùbá fi tààràtààrà òun ni ilé ìtawà fi káde abala àkórí ìròyìn lẹ̀ ẹ já lọ sádámáwá ọ níbi tá a ti gbọ́ wípé wọ́n pa Anglican priest àwọn agbébọn ó ṣe ní ní kàyéfì o a ní rí ìdúrà ìlọ́nà àkórí ìròyìn tá a bá dénú àkójọpọ̀ ìròyìn àfẹ́ lójú ìjà ya fọ́tò wa ẹ ṣe cheese ẹ ṣe Mushin ẹ ṣe Ọjọ́ta Kétu Alápẹ̀rẹ̀ ẹ ṣe no space for Sharia in Yorùbá land no space for blaspheming law in Yorùbá land ilẹ̀ Yorùbá máa búra wa a sì máa parí ìjà èébú ìsónlẹ̀ Yorùbá àìsọ bẹ́ẹ̀ èébú ìsónlẹ̀ Yorùbá fi pákà àyọ́yà kò ní yẹ ẹ̀lẹ́ ilẹ̀ Yorùbá àwa yìí sọ fún lérí ọmọlúàbí àti ọmọ ọkọ ilẹ̀ Yorùbá tí ó sọ wípé kán lọ bẹ́ orí èèyàn wá nítorí wípé ó sọ̀rọ̀ sí mọ̀ọ́mọ̀ láyéláyé àwọn aráabí ló fẹ́ kó bá àwọn tilẹ̀ Yorùbá ní ìsìn torí ẹ̀ lẹ́sìn máa rí àwọn alákatakítí kọ̀ọ̀kan náà ń gbéra ẹ̀gún ni wọ́n nígbà tí èèyàn bá gbin iṣu tàbí tó gbin ìgbàdo tó gbin ewébẹ̀ tí àwọn kókó tí àwọn weed àwọn kókó tí wọ́n ń yọ ń bẹ̀ tán fẹ́ fún pa irú wọn nìyẹn ṣùgbọ́n àwọn àfáà gidi àwọn ọmọ ọkọ̀ àfáà wọ́n ti ń sọ̀rọ̀ sókè báyìí àwọn alálàáfíà tó jẹ́ pé bẹ́ẹ̀ bá wò wọ́n báyìí nídìí àti ka Kùránì ti rí àlàáfíà nú ẹ̀sìn mùsùlùmí a ní ẹ̀sìn mùsùlùmí ẹ̀sìn alálàáfíà
ṣùgbọ́n ó máa ń dùn wọ́n bá ṣe máa ń pariwo lé àwọn alákatakítí lórí. Ẹni tó bá sì ti dùn alákatakítí lòun náà. Ẹ lè gbọ́ ká sọ̀rọ̀ sí ká ní Muhammadu ṣe nǹkan kan àbí ká tàǹbẹ̀lú Muhammadu òjíṣẹ́ Ọlọ́run ni sallallahu alaihi wasallam. Ṣùgbọ́n ṣe rí àwọn alákatakítí yẹn bá a bá ṣe bẹ́ẹ̀ kan lábẹ́ fún wọn, àwọn tilẹ̀ Yorùbá kọ̀ọ̀kan ò ní mọ̀, wọ́n ti fẹ́ mọ̀ kó sí àwọn Yorùbá nú. Ẹ bá ń tẹ̀sí ẹ wá gbọ́ àáfàá gidi, àáfàá ńlá, àáfàá dáadáa, àáfàá tó nímọ̀ tó lóye. Wọ́n nínú ń bí àwọn kan lórí ọ̀rọ̀ tó tún sọ yìí. Mo nínú bí wọn kú ni. Ẹ bá ń tẹ̀sí. Ó ṣe jẹ́sìn yìí tí mọ́sálásí pọ̀ dáwọ́ pọ̀ qala Allahu ta'ala qala Rasulullah òun ló pọ̀ ìsinyìí ní Islam di ẹ̀sìn mùjẹmùjẹ. Ìlú lọ́wọ́ ló ní ìsinmi. Ẹ lọ Afghanistan wọn ní ìsinmi. Ogun ni láàárọ̀ ọ̀sán alẹ́. Ẹ lọ Syria, ẹ lọ Yemen, ẹ lọ Libya. Ìlú lábáwo ló ní ìsinmi. Iran ló tó bẹ̀rẹ̀ tiẹ̀ yìí. Láwọn ìlú táwọn máa sọ ìgbà Islam ní ilẹ̀ níbẹ̀. Àwọn sọ́jà Mùsùlùmí ló dominate Nigeria. Tí Nigeria yìí náà ní fọ́kànbalẹ̀. Ohun tó fà á ẹ má jẹ́ tẹ̀yìn. Òun náà ni ẹ̀sìn ta lọ import wọ̀lú yìí. Gbogbo ẹni tẹ́ ẹ bá rí tí è tako kèfèrí tó jẹ́ pé Mùsùlùmí ẹgbẹ́ ẹ̀gbẹ́ ní mẹ́ntako ní mẹ́múlọ́ta àwọn nìyẹn o. Làbí sọ fún yín gbogbo yín tẹ́ ní mọ́sálásí gbogbo ẹ̀yin bàbá wa yìí tẹ́ ẹ kọ́ mọ́sálásí sílé yín àtẹ̀yìn ìyá wa ẹ̀mọ̀rọ̀ àfáà tẹ́mẹ̀ gbé mọ́sálásí fún o. Orí múgbàrí ikẹ̀ náà ló dìdí ìmẹ́ẹ̀mù ló ti sọ wípé tí Sultan ní bá ti dájọ́ oṣù tí wọ́n bá ti tẹ̀lé ẹ̀sìn wá ní ká pa. Ṣé ẹ̀gbọ́n ni? Orí múgbàrí ikẹ̀ náà ni mufti ìlú kan ló ti sọ wípé ṣẹ́ẹ̀rí ẹwà jẹ́ káwọn mẹ́rin ẹlọ́kọ́ bí wọ́n ṣe ń yìnbọn ẹlọ máa dàdá fún wọn. Fídíò tó góbá ìrà ní àwọn táwọn wíwọ̀n yìí ni o wà ń lẹ̀ yóò báyìí náà o. Òun náà lẹ ti rí yẹn téèyàn bá ti mọ téèyàn fẹ̀sìn ṣe, èèyàn máa ń fẹ̀sìn tún nǹkan ṣe ni, ẹ̀sìn wà fún kéèyàn fi tún nǹkan ṣe ni. Torí ẹ̀ láti lọ mọ́ kẹ́kọ̀ọ́ lẹ́sẹ̀ àwọn táwọn wò àwọn èèyàn Ọlọ́run. Torí ẹ̀ láti máa ń lọ bá wọn pé ẹ̀yin lẹ fààyè fọ́lọ́run, àwa ń lọ ibi iṣẹ́ ẹ̀yin ò níṣẹ́, Ọlọ́run lẹ dúró tì, ẹ̀ ń ka Quran, ẹ̀ ń ka Bíbélì, oníṣẹ̀ṣe náà babaláwo wà, ó dá o kí lẹ gbọ́ kí lọ́lọ́run sọ o, ẹ gbà wá mọ̀ràn o, ẹ ṣe báyìí o. Wà á jẹ́ bíbẹ̀ náà láti wá ń bá ẹ̀pá lóde lẹ́ẹ̀kejì ń bẹ́ẹ̀ jẹ́ àfihàn kan hàn níbi tá a ti rí gbogbo ẹ̀yin òbí ní Nàìjíríà. A mọ̀ pé ẹkọ́nọ́mì le koko ṣùgbọ́n ẹ jọ̀ọ́ o, àwa náà a ti kiri ọjà rí o. Ẹ wá wọ ọmọ yìí, ọmọ 13 years ni bàbá yìí, odidi bàbá yìí fẹ́ mọ̀ pé wọlé. A mọ̀ bóyá ó fẹ́ fi ṣògùn owó ni àbó tí mọ̀ ṣe bẹ́ẹ̀ bóyá àwọn pidovide àbí kí náà ń pè wọ́n, bóyá àwọn tó jẹ́ pé ọmọ kékeré làwọn máa ń fẹ́. Ọmọ kékeré náà gbé ọjà lé lórí yìí o, ó sì dá dúró ń ṣe bí ẹni tó fẹ́ rà nàmọ́ lórí rẹ̀ àbí ìsànàmọ́ àbí sànàmọ́ kan mò ń wò yìí ní ẹ bá ń wo dáadáa, ẹ lè zoom ẹ lọ́dọ̀ yín àbí sùúrù ni kókò àwọn oúnjẹ oko tá a máa jẹ nígbà náà. Ẹ já lọ bí ọ̀rọ̀ wà ó serious, ẹ já kọ́kọ́ wò náà ká tó sọ̀rọ̀ lé lórí. Pété ẹ̀ sọ fọmọ ẹ kéré ṣe kó lè fẹ́ yín.
irọ́ no èmi fẹ́ ra àbẹ̀jáwé kí ló tẹ̀ sọ fún kéṣó lè fẹ́ yín. no èmi sọ fún yín. ṣùgbọ́n kí ló yẹ tó sọ fún ọmọ yìí kéṣó lè fẹ́ mo ti wà látọ̀jú wíńdò látẹ̀kọ́ tó ń bọ́ mẹ́ sọ̀rọ̀ ẹ bá ti gbà ẹ tẹ́ ń bá wọn sọ ó sọ fẹ́ kéṣó lè fẹ́ wọn àbó lè fẹ́ wọn ó sọ bẹ́ẹ̀ àbí kò sọ bẹ́ẹ̀ shut up mo ní kò shut up ẹdúró mo ní kò shut up ẹ jẹ́ ká ẹgbọ́ rẹ̀ lọ́wọ́ ẹ kí ni máa yín bẹ́ẹ̀ sọ ẹdúró ó ní kí ẹgbọ́ nǹkan tó ẹni sùúrù ọmọ kí ni nǹkan tó bẹ́ẹ̀ sọ oníṣòwò lè fẹ́ ó jókòó tiẹ̀ oníṣòwò lè ẹ̀hẹ́. wọ́n náà mọ̀ yàn lọ́wọ́. mélòó lára mi mélòó ní gbogbo ẹ̀ èmi kò fi bá ń ṣe àwọn fẹ́ bẹ́ẹ̀ ojoko ọmọ kan tí mo ti ń rìkọ́ọ̀dù ẹ̀ láti lọ ẹ̀ sọmọ kan tí mo ti ń rìkọ́ọ̀dù ẹ̀ yìí ẹ̀gbọ́n ẹni sùúrù Ìkọlá yìí ṣe lánàá ojoko tí ọmọ kékeré lé oníkékó fẹ́ èmi fẹ́ ra nǹkan ni ọmọ kékeré yìí ọmọ kékeré àwọn kò fẹ́ àbò sọ bẹ́ẹ̀ ìyẹn ni mo ní bí bí ẹlẹ́tẹ̀sán lára yìí sọ fún àbò sọ bẹ́ẹ̀ ẹ̀dùn ọjà ni màmá ẹni sùúrù ó sọ fún àbò sọ fún ọmọ yẹn kó fẹ́ fẹ́. mo ní Alfa báwo ni mo ní ẹ̀kọ́ ó sọ bẹ́ẹ̀ ẹ̀ dámínú àjọyọ̀ máa bí ẹ láàárọ̀ ó sọ bẹ́ẹ̀ àbò sọ bẹ́ẹ̀. ẹ̀gbọ́n mi èmi kò fi bá ń ṣeré ni mo kò fi bá ń ṣeré ni wàláì jẹ́bí ọjà tí mo rà rè ẹ ti wá rí báyìí o inú ewu tí àwọn ọmọ kéékèèké ìwà àgbàlagbà gan sì ń wà nínú ewu tó ń jí gbé lọ à ń bèlè ọmọ kékeré ṣùgbọ́n ẹ tí gbọ́ nǹkan kan o ẹ já wá wo reaction mọ̀mọ́ rẹ̀ ló já wá lẹ́ẹ̀kan yẹn ibi láti wá mọ̀ bóyá mọ̀mọ́ ló lẹ̀bi o bóyá àwọn tí wọ́n fẹ́ abuse ọmọ ni èrò ẹ̀mọ́ tí ìjẹ́ àbára wa jìyàn ẹ já àkọ́kọ́ gbọ́n tí mọ̀mọ́ yẹn sọ náà ẹ bẹ̀lẹ́ ti mọ̀ ẹ̀mọ́ tí gbèsè mọ̀mọ́ lẹ́yìn. báwo lè ṣe jẹ́ sí ọmọbìnrin àárọ̀ ìtarakùnrin kan fẹ́ máa harass. ọmọ mi ní sẹ́mi kò kí lọ ní káwọn ìtọ́jú lọ àmọ́ kò tẹ́ ẹ̀bẹ̀ ti pọ̀ jù. ọ̀rọ̀ ẹ ní sùúrù ọ̀rọ̀ yẹn ti dé police station kí ló wá dé wọ́n ní kẹ́ ẹ sọ wíkẹ́ ẹ fẹ́ ṣẹjọ́ kí ló ṣẹlẹ̀. kí ló dé tẹ ní kó gbàgbé. ẹ̀bẹ̀ ti pọ̀. àwọn èèyàn wá ń bẹ̀ yín ẹ dẹ̀ fẹ́ ẹjọ́. kíkọ́ yọ̀ǹda arákùnrin ní police station kí kó máa lọ kò ń ṣe pé bóyá wọ́n fún yín lówó àbọ̀ fèmí yín máa ra ìtìlówó. ẹ̀bẹ̀ ti pọ̀ jù. So this is the woman, the mother of the girl child this morning. After I've made arrest of the man, the woman is now saying people are pleading to him, pleading to her rather that she should let go of the case and let go of the pedophile. So I've tried my best. Thank you very much. ó náà lẹ ti gbọ́ yan ẹgbẹ́ ọ̀tá alẹ́ lẹ́bi Nàìjíríà ṣe ara ọmọ Nàìjíríà mo sì mọ́ dá sí nǹkan ó ní agbára tí ó bá jẹ́ wípé mọ̀mọ́ yìí ó sọ̀rọ̀ báyìí mò ń bọ̀ lórí ti mọ̀mọ́ o ṣé àmọ́ wípé ká ní ọkùnrin yẹn ó successfully ó gbé arákùnrin lọ ilé ẹjọ́ tó wá sẹ́wọ̀n tán dá lẹ́jọ́ ṣé àwọn kan lè padà mọ́ bú arákùnrin yẹn pé àṣejù tiẹ̀ náà pọ̀ mọ́ ṣe ń bú princess ẹni wo mo tún gbọ́rọ̀ lọ wọ́n lè mọ́ irọ́ mi ò sọ pé bàbá Ìjẹ̀ṣà jàre àbò jẹ̀bi ṣùgbọ́n Nigeria mentality ó lágbára ó burú gan o wọ́n lè ní bó sì bá sọ̀rọ̀ ni kò tí ì fọwọ́ kàn nínú òyìnbó n tó jẹ́ kí ayédáadé ń bì nìyẹn kì í ṣe ṣọ́ọ̀ṣì ni wọ́n ti ń kọ́ gbogbo nǹkan fi ń ṣèlú ń bì kì í ṣe mọ́sálásì wọ́n ì píríìchì fúnra wọn ì ṣe wàásù òfin náà fi píríìchì fún ọ kí ló ń wá lára ọmọ kékeré. ẹlẹ́ẹ̀kejì mọ̀mọ́ yẹn jẹ̀bi látayédọ́run ó jẹ̀bi aláàkọ́kọ́ ó jẹ̀bi ẹlẹ́ẹ̀kejì torí àkókò mọ̀ bóyá wọ́n ti ṣe nǹkan fọmọ yẹn rí ká lọ́mọ tó jẹ́ wípé wọ́n ti kọ́ yàtọ̀ sí pé ó abuse ọmọ yẹn torí màmá yẹn ló kọ́kọ́ abuse ọmọ yẹn tó ránṣẹ́ kínní òfin Èkó fàyè gbà á ọ̀pọ̀lọpọ̀ ọgbà òfin Nàìjíríà gan fàyè gbà kọ́ ọmọ bí ìgbà tí ń fọmọ kékeré ní hard labour ni kẹ́ mọ́ gbé kínní lé lórí àwa náà kiri bó ti jẹ́ wípé àṣà ni kí n mọ́ sọ pé ṣe àyà ní ìṣe ni kì í ṣe àṣà wa pé a máa rán àwọn ọmọ wa ká lè fi kọ́ wọn náà ní ṣùgbọ́n ó níbi téèyàn mọ́ stretch ọmọ déédéé ìwọ tó ti rán ọmọ kékeré ọmọ tí ò mọ nǹkan kan tó rán kúrò lákàtà rẹ tó bóyá nú ọ̀run lọmọ yẹn ń kiri káàkiri tí ò ti pa nǹkan kan ẹ̀mí rẹ̀ ó ti fẹ́ bọ́ bó ló fẹ́ lọ léèwé tó fẹ́ há nǹkan sórí ìwọ gan kọ́kọ́ jẹ̀bi ìyẹn náà wọ́n bú ọ wọ́n tún wáá bọ́ ọ mú yàn wá ní ẹ̀bẹ̀ pọ̀ jù abiyamọ kọ́ ni mọ̀mọ́ yẹn lọ́dọ̀ tèmi o. àyà ni ọ̀gá mi kò yẹ káwọn ọlọ́pàá fi arákùnrin yẹn lẹ̀ àmọ́ nígbà tí ẹni tó lọ́mọ ti lóhùn òṣèjọ́ ọmọ ó ní rárá ó ní kò sí ní tó kan ẹni tó lọ́mọ ń bẹ̀ bóńgàn ò bá dúró déédéé tí ò bá rọra ṣe pé òun gan wọ́n máa accuse ẹ̀ mọ́ níyà gangan mo ní bẹ́ẹ̀ ni torí ìjọba ló lọ́mọ pàápàá jùlọ tọmọ sì wà minor ó ní kí n jọ kí n ké pe gbogbo àwọn ẹgbẹ́
gbogbo àwọn àjọ tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ yìí àbẹ́mi náà ò fẹ́ fẹ́ lójú mo láàfẹ́ lójú ni àáfẹ́ lójú irú wọn pọ̀ ń gbòòrò ayé arákùnrin àti máa ṣerú ẹ̀ dáadáa ẹ́mbásì nìkan dáríjì ṣé ká sọ pé irú ẹ̀ ó ṣẹlẹ̀ sírú ọmọ wọn náà. òun náà lẹ ti rí yẹn nígbà táwa ń gúrò bọ̀ àwa náà kiri ọjà rí o kì í sí ìṣobìnrin nìkan náà máa àsọtì wọn máa àsọtì ọmọkùnrin náà o àwa náà kiri ọjà rí ṣùgbọ́n àwọn ọmọ wa ìfiwálẹ̀ káàkiri lọ a máa kiri tẹ̀lé wọn ni mo rántí ẹ̀gbọ́n mọ́ mi kọ́lọ́n bá ń fọ̀rùn kí ara góòlù ara kópa o lèmi náà ti gbé skéèlì dání lámọ̀ tẹ̀lé ara góòlù ara kópa ìgbòyà náà fi kún pé à ń kásọ tútù lórí wáyà o kì í sàwà là ń ká o àwọn èèyàn ń lò wọ́n fi ń ṣùgbọ́n náà bá ń ranjú mọ́ àwọn tí ń ṣe pàṣípààrọ̀ nígbà náà ìyún ọ̀tọ̀ o ṣùgbọ́n ńgbà ọ̀sán bá dé àbámọ̀ mi kiri ọ̀sán nígbà kìlọ̀ gbogbo nǹkan tó bá dé tó bá ń tà nígbà náà orí àgbẹ̀ ń bàbá mi àgbàdo àyà àgbàdo báyìí ọwọ́ mọ̀ dùn à nígbà táwa kékeré á kiri àgbàdo á kiri tá a sì mọ̀ tẹ̀lé wọn kiri ṣùgbọ́n nígbà tó yá táwa náà ti gbọ́njú wọ́n dá fi wálẹ̀ bó lè yín ó sì mọ̀ fọmọ ọdún 13 lẹ̀ tán mọ̀ fi nǹkan tán ọpẹ́lọpẹ́ ẹni tó pariwo lé lórí bá ẹjọ́ ẹ mọ̀ jẹ́ àkáwọn ọmọ ìṣewu wọn sì ní délé sọ torí àwọn tó bá wọn fipá lò pọ̀ torí àwọn tó bá fa wọn torí irú àwọn eléyìí tó bá wọn fipá lò pọ̀ wọn á dẹ́rù bà wọn pé wọ́n sọ fẹ́yàn kan lé o èmi wọ́n mọ̀ fowó tù ọmọ ọdún 13 náà tí ó sì tí ì mọ nǹkan kan tó ti ń fi nǹkan kan dì ṣé wọn fẹ́ bá yé ẹ̀jẹ̀ bẹ́ẹ̀ ìlú òyìnbó mọ́ kárí o ó rẹ̀ ẹjá tẹ̀wájú ẹjá wá dé South Africa irọ́ ká tó lọ South Africa ẹjá dé Denmark níbi tá a ti wọ́n tán ní ọkọ̀ ojú irin méjì ni wọ́n forí gbárí mo ní wàhálà so séyìn òkú ń bẹ̀ wọ́n ní 17 people ni wọ́n rọ̀ sí dìgbàdìgbà lọ sí hospital ṣùgbọ́n àgbọ̀ pé kankan kò nù wọ́n mo ní ẹgbọ́lọ́m tóbi Allahu Akbar mélòó wà ní gbogbo àwọn tó wà ń bẹ̀ wọ́n ní ìfìyún lẹ́nu wọ́n ní 2 local trains collided head on in Denmark lọ́jọ́ Thursday wọ́n ní ìyẹn lánàá April 23 2026 wọ́n ní àwọn 17 ló farapa bẹ́ẹ̀ náà ni àwọn 4 míì wọ́n ní wọ́n wà ní critical condition wọ́n jàrá ayé wọ́n jèrú ọ̀run o the emergency service ló sọ bẹ́ẹ̀ o the incident happened north of Copenhagen ní ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ àmúràn ti orúkọ yìí nígbà tí wọ́n fẹ́ ṣe ǹjẹ́ ìṣe Olympics náà lọ sí mẹ́gbà kan ní yíyà kan báyìí mo rántí dáadáa wọ́n ní the train line linking the towns of Hillerød and Kagerup police said in a statement wọ́n sàsọ wípé wọ́n ti dóòlà ẹ̀mí gbogbo àwọn tó wà ń bẹ̀ ṣùgbọ́n àwọn 4 náà wà ní critical condition báyìí mo lọ́lọ́run ó yọ wọn ọlọ́run ó gbà wọn. accident training kì í wọ́pọ̀ ṣùgbọ́n wọ́n bá ṣẹlẹ̀ báyìí ọlọ́run ni mo yọ àwọn tó bá wà nínú ẹjẹ́ àtẹ̀wájú ẹjẹ́ wá dé South Africa níbi tá a ti ń gbọ́ tán sọ wípé gbogbo ìlà ìlò ti ń ṣẹlẹ̀ làásìgbò tó bẹ́ẹ̀lẹ̀ bẹ́ẹ̀ náà ni tí wọ́n lé àwọn foreigners wọ́n náà ti ṣe dé ọ̀dọ̀ àwọn white àwọn tá a mú group tá a mú wá fún yín lánàá gangan tán bojú àwọn ọmọ Ghana jẹ àtòjú ọmọ Nàìjíríà wọ́n náà wá ṣe eré gélé wọ́n dọkọ̀ délé ìdálémọ́ wọ́n dé ọ̀dọ̀ àwọn white South Africans náà ní ẹ̀mí burúkú tó ń gùn yín bóyá ẹ̀mí appetite tó fẹ́ padà wọ ìlú yẹn ni ẹni lọ́wọ́ wọn ò yàtọ̀ sí wá ẹranko àwọn tiwa náà ní lọ́wọ́ ṣùgbọ́n kì í ṣe ọmọ Nàìjíríà nìkan ló ń lọ South Africa kì í sì ṣe ọmọ Nàìjíríà ló ń ṣe bí ọmọ Ìgbò àgbọ́ wọn láwọn ọmọ Ìgbò gan ló bójú ọmọ Nàìjíríà jẹ́ bẹ́ẹ̀ ṣùgbọ́n ọmọ Yorùbá náà wà ń bẹ ṣùgbọ́n ọmọ Yorùbá náà wà ní South Africa tọ́dẹ̀ ń sí dáadáa ibẹ̀ sáà ni bàbá àròlé wà ibẹ̀ sáà ni tẹ́ẹ̀nì gbọ́ wàhálà lọ́wọ́ ọmọ Yorùbá àwọn ọmọ Ìgbò náà ni ṣùgbọ́n ẹ jẹ́ àkọ́kọ́ lé ẹlẹ́yọrọ lọ́nà káwá fàbọ̀ ládìyẹ ṣé ẹ rí àwọn South Africa náà ẹranko níyàn ṣé Nàìjíríà ò gbàlejò ni sáà nìkan ló kọ́kọ́ fẹ́ gbàlejò ni wọ́n ti gbaṣẹ́ àwọn a jẹ́ pé gọ́ọ̀mẹ̀ntì yín wọ́n ṣe nǹkan kan ní tẹ́ẹ̀ sọ nìyẹn bálejò bá ń pọ̀ tán dẹ́rìn ríṣẹ́ tẹ́yìn ọmọ onílé ò ríṣẹ́ a jẹ́ wípé àwọn gọ́ọ̀mẹ̀ntì yín ó yẹ kán fẹ́ iṣẹ́ lójú tàbí kó jẹ́ pé ẹ̀yin gangan lẹ ní lọ́wọ́ tẹ́ ẹ di ẹrú bóò ni ará tó ṣe wá sáré mọ́ ní gbàṣẹ́ mọ́ yín lọ bí ìbá ṣe pẹ́ yọlẹ̀ ìtumọ̀ ẹ̀ nìyẹn pẹ́ yọlẹ̀ wọ́n máa ń ṣe é bí náà dáadáa àwọn ará bíi wọ́n ti bóò ni ò sí ní gbàṣẹ́ mọ́ lọ́wọ́ tó mogun tó lè ń débẹ̀ tó wá ọ́sù tó mọ tó ń dojúkọ ńlé àlejò fọ́rínà tó bá sì ṣe dáadáa ń lu yín òun náà ń contribute sí lu yín ni
èmi ò ní kán mọ̀ lé illegal immigrant o criminal offence ní anywhere in the world Nàìjíríà náà ti tẹ́ńbẹ́lú ẹ̀ any illegal immigrant irú tànà tán mú ọmọ Ghana tó ó jáde wọ́n lẹ stamp jáde lọ́n the 10th April ó sì tún wọlé padà ó lọ Ghana lọ́n the 10th April ó sì tún padà lọ́n the 10th ẹ ti mọ̀ pé ìyún ọba ṣe ni Olúwọlé ni wọ́n bá ìlú Olúwọlé náà bá ṣe so irú àwọn ẹ̀ ìfẹ́ àfẹ́wé ìwọ wà ní kẹ́ ẹ mọ́ ju yẹn kúkú kẹ́ ẹ mọ́ nà yẹn kẹ́ ẹ mọ́ àtàkì wọ́n mọ̀ yìnbọn síra wọn bí ẹ̀jẹ̀ awo díẹ̀ ń bẹ. What are you here for? You get it? What do you want? We want to come back. Òun náà lẹ ti rí yẹn àwọn òyìnbó eléyìí ò gbà fún wọn o wọ́n jarí mọ́ wọn lọ́wọ́ ni o nígbà tó dọ̀rọ̀ ọ̀bọ̀n wọ́n dàbọn bolẹ̀ ni o nígbà tó dọ̀rọ̀ tear gas náà wọ́n dà bolẹ̀ ẹjẹ́ àkóńbẹ ẹjẹ́ àwáyà ní ọ̀dọ̀ Sàràkí lẹ́yìn náà láàfin kókòjá nínú Abala Sanawole tòní ẹjẹ́ àyà lọ́dọ̀ Sàràkí níbi tí àwọn ìyè kan rẹ̀ tán ti kóra wọn jáde bẹ́ẹ̀ náà làwọn apá kan náà tún jáde náà wípé ìdá olójú méjì ni ànìkan mú Sàràkí bẹ́ẹ̀ náà làwọn èèyàn ní rárá bẹ́ẹ̀ náà làwọn tiẹ̀ wá ń sọ pé rárá kán mọ̀ mú Sàràkí ò ṣẹ̀wọ̀n kò ṣe nǹkan kan kò lọ́wọ́ kò lẹ́sẹ̀ kò lójú kò létí kò nímú kò tiẹ̀ gbóòórùn rẹ̀ ìṣẹ̀lẹ̀ tí ó lè ọ̀fà wọ́n ní kò lọ́wọ́ ń bẹ̀ kò sí tó kàn pé ìṣòro tó ń dojúkọ gọ́ọ̀mẹ̀ntì pọ̀ ju kẹwàá mọ́ ran yín mọ́ Sàràkí lọ ẹ mójútó insecurity lábẹ́ ìṣèjọba gómìnà tó wà ń bẹ ní ìsìn wọn náà ti pààyàn jù wọ́n ní so mójútó mò ní rárá ní ìrọ́lẹ̀ ń pa sẹ́ka kọ́ gbọ́rọ̀ lẹ́nu wọn ẹ bá ọkọ̀ tẹ̀ sí ná. We are here because we refuse to be silent in the face of the dangerous political trend in our state. A tragedy that brought pain and tears to families in Alfa is now being dragged back into political discourse. Not for justice, not for closure, but for political propaganda aimed at blackmailing mainly one man, the Waziri of Ilorin, our leader, His Excellency, Dr. Bukola Saraki. And we must ask the question, why now? We say clearly and without fear, the continuous use of media platforms, state influence, and coordinated foils linked to the Abrazak family and the allies to malign the embarrass the Saraki family is unacceptable, provocative, and dangerous. Ó dáa náà lẹ ti gbọ́ yẹn Òṣùmọ̀ kí lẹ rí sí kí ló dé tí wọ́n ní ìfà tó bá mọ̀ pé ó jẹ̀bi kódà kàn mọ́ bí ọ lẹ́jọ́ lẹ́ẹ̀mejì lẹ́ẹ̀mẹ́ta ilé ẹjọ́ kọ́ ló dájọ́ wípé ó jẹ̀bi DPP ní ń dájọ́ prosecutor irọ́ ẹ lọ ilé ẹjọ́ kó o kúkú torí pé ìjọba ilé yìí ò bá béèrè lọ́wọ́ rẹ̀ bẹ́ẹ̀ lómi ìbá tún wọ ọbẹ̀ tó fẹ́ béèrè justice fún ẹbí àwọn tán pa wọ́n náà ṣẹ́tù wọn náà ṣé Bukola Saraki ló nìyẹn kíjọba náà ṣẹ́tù wọn ṣùgbọ́n wọ́n ní kàn tó ṣẹ́tù wọn fẹ́ fojú Bukola Saraki gbolẹ̀ gbọ́dọ̀ kọ́kọ́ rí justice fún wọn náà kàn tó wọn ṣẹ́tù wọn pé àwọn fẹ́ fún wọn lówó yẹn àwọn family wọn kí ló wá ń ba Bukola Saraki lẹ́rù kí ló ń bà lẹ́rù ẹ lọ ilé ẹjọ́ tí ilé ẹjọ́ bá ti certify yẹ tí ò bá tẹ́ wọn lọ́rùn kí wọ́n pẹjọ́ kò tẹ́ mi lọ́rùn tí ó bá tún win bẹ́ẹ̀ tí ò bá tẹ́ wọn lọ́rùn kí wọ́n lọ supreme tó bá sì ti win supreme tẹ́ẹ̀rì tó dán ọ lójú pé ò lọ́wọ́ bẹ́ẹ̀ ò lẹ́sẹ̀ ń bẹ̀ ó ti tán òsèǹ tí ó bí ọmọ kí ló ń bọ̀ lẹ́rù olówó olágbára onípò kí wàá ní ẹrù tí ń bọ̀ láti lọ ilé ẹjọ́ nígbà tí ìṣe pé wọ́n fẹ́ lọ mú ọ̀pá ni mi ò rí sí ọkẹ́rù máa bà àwọn olówó yìí náà láti lọ ilé ẹjọ́ ẹ̀yin tẹ́ ti lágbára ẹ̀yin tẹ́ ti léèyàn tẹ́ mọ̀ èèyàn kí ni wọ́n ń bọ̀ lẹ́rù kí ló ń ba ọ́ lẹ́rù tó ń àyà ló ti tó bá ná ọ̀gá mi ẹja gbọ́ gbogbo ìròyìn tí àwọn olólùfẹ́ wa ní fún wa abala comment section pápápá ni ó sì wà yá bá ń dóhùn òkè o. ó dá ẹ káàbọ̀ sínú abala ẹ̀yin olólùfẹ́ wa abala comment section Báyọ̀ Adépọ̀jù Adémọ́lá aláyọ̀ wa wọ́n ní aláyọ̀ wa mò ń jẹ́ aláyọ̀ pàdé aláyọ̀ wọ́n ní iṣẹ́ ẹmu ni eléyìí àbí omi Ọlọ́run kó ṣàánú ojú àwọn ọmọ ológun rí tó wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu àbẹ́ẹ̀rí tó ń fi ta wíjí ta wíjí tó fi hàn wá mọ́ mi Fúnmilọ́lá Bello wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọkọ̀ wa ẹ̀mí nù alálùbáríkà lẹ́yìn aya mi náà wọ́n ní a kí àwọn ọmọ ológun wípé wọ́n kú iṣẹ́ takuntakun ààbò Olúwa dájú lórí gbogbo wọn àmì akí bàbá wa happy birthday sir. àṣẹ ìsàmọ̀dún òbí ọmọ olóde òkúta ìfẹ́ yín pa mí bí ọtí mọ́ mi yọ yẹ yẹn mọ́ là ń gòvà o ẹlẹ́yà sálàáfíà lẹ́wà wọ́n ń tasẹ́lẹ̀ àánú òbí ẹ̀kẹ́ àyà
ọkọ ọ̀rẹ́ mi màmá Ògúndọ́lá wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu mo rọ́gẹ̀dẹ̀ tán bó dédé àjì bẹ́ẹ̀ náà ni. mo rántí ìgbà kan tí mọ́ mi Ògúndọ́lá tí wọ́n fẹ́ jọ yín sùn mí wọ́n ní ẹ mọ́ lọ tọ́lẹ̀tì ní tẹ́ẹ̀ bá ti tètè gbúrò mi àwọn lẹ̀ mọ́ pé ẹ tí gbúrò ọkùnrin o ẹ tí gbúrò bọ́bí o bẹ́ẹ̀ náà ni mọ́ mi Grace Olùṣòótọ́ wọn ni wọ́n kàn fapá jánu ni nítorí pé níwájú Olódùmarè ìhà ọ̀tọ̀ọ̀tọ̀ ni ó kọ sí kálukú kó wá òun ló mọ̀ wá àwa ọmọ Yorùbá a kò mọ iyì nǹkan tí Ọlọ́run fi fún wa wọ́n tẹ love ṣá. bẹ́ẹ̀ náà ni mọ́mí Victoria Bàdéjọ mo rí wáìnì rẹpẹtẹ o thank God it's Friday mo jẹ́rìí yín wọ́n ní happy Thursday to everyone yẹn lánàá Aya and my darling Obi mi nù CSI you are darling to me too is our man of the year kí Ọlọ́run wà pẹ̀lú ilé àti ọ̀nà wọn àmì Olúwa fún wọn ṣe kó bá wọn ṣe ni mọ́mí. apá ọ̀tá kò ní ká gbogbo ẹbí aláyọ̀ yìí àmì o wọ́n tẹ lọ́ọ̀fù sí a Oòduà nation no going back wáìnì méjì ẹ bá ń kó méjì sórí tébù mi Aya pín yòókù kò kárí bẹ́ẹ̀ náà ni Adasola Ahmed wọ́n ní Mr. Bobby good evening God will take control àmín. Mọ́mílú Jẹ̀sà Elizabeth Oyeniya wọ́n ní ẹ káàbọ̀ sí ilé aláyọ̀ òní o Mọ́mílú Jẹ̀sà yọ̀ọ̀yẹ̀ yín kò ní yẹ̀ ẹ́ lẹ̀ o. That's Olufunke Fajimolu News. Sonny Bobby, this is a man from Rivers State that I listened to. Is an eye-opener to we Yorubas. He said that they got their own money from all companies that invest in their state, that they must employ their state citizens. Bó ṣe yẹ kó rí nìyẹn. Bẹ́ẹ̀ náà ni mọ́mí Stella Ogunbaju mo rí pọ̀ yín òun ó tún rí lọ́la Oòduà nation no going back ẹ sọ pé pọ̀ mi ò gbọ́ ẹgbóhùn òkè ẹni pọ̀ wọ́n ní Oòduà nation no going back God bless Oòduà nation wọ́n tẹ love sí a. Evangelist Dorcas Jádesọ́lá wọ́n ní ààbò Ọlọ́run adájú lórí Sunday Igboho sàmì kó sá máa fura nítorí ogun tí wọ́n sì fún Gani àdáàsì Adam náà fẹ́ kọ́ kí wọ́n má ṣiṣẹ́ níbì kan náà ilẹ̀ Yorùbá pọ̀ ogun ẹ̀yìn oníjà Sunday Igboho ṣàlórúkọ Jésù àmì wọ́n tẹ love sí bàbá Sunday Igboho. Mrs. Power wọ́n ní we want Sunday Igboho to be the head of Southwest Security to secure our territory. At Ademola Samuel wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú déédéé wòye ibà kéde Oòduà ìmìlẹ̀ nkèsí wọ́n ní Bíbélì sọ wípé àwọn ènìyàn mi ń ṣègbè nítorí pé wọn ò ní ìmọ̀ kí ni Minister for Power ṣe fún àwọn aráàlú tí wọ́n fi ń lu ìlú ijó pàdé rẹ̀ nìbàdàn ẹ̀wò wọ́n sọ ségesège ọ̀rọ̀ sí lónìí à ń bọ̀ ńbẹ bẹ́ẹ̀ náà ni wọ́n ní gbogbo àwọn tí wọ́n ń pariwo lé àwọn olóṣèlú lẹ́yìn ìyà ló máa jẹ wọ́n kú kò sí iná kò sómi kò sí ilé ìwé kò sí ọ̀nà kò sí ilé ìwòsàn gbogbo gbèsè tán jẹ́ tán yá wọn ní owó tán yá wọn ní kò wúlò fún àwọn mẹ̀kúnnù from Providence Rhode Island USA ayọ̀ ní wọn tẹ lọ́ọ̀sì àti nǹkan panu bẹ́ẹ̀ náà ni bá mi Olúyọ̀mí Olúwọlé wọn ní good day my wonderful friend bá mi lẹ jẹ́ o hope you are good bẹ́ẹ̀ ni and you wọ́n ní congratulations to our armed forces for doing justice to this Boko Haram Rotarian Olúwọlé Houston Texas wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu ẹ bá ń kí mọ́mí o. ẹ jẹ́ àwa dọ́dọ̀ ọmọ mi Stella Ogunbaju wọ́n ní Ọlọ́run ló yọ mí tí kò jẹ́ kí oúnjẹ sápá mi lórí àwọn mi kí ló dé wọ́n ní ẹlẹ́yà we love you gbogbo wa la máa pàdé ní ilẹ̀ ìlérí ìmúṣẹ wa ẹnìkankan wa kò ní pẹ̀dín ní àṣẹ Ìdùmarè àmín. Màámi Yẹmí Ìgè wọ́n ní oh my God kí lẹ tún fi parí rẹ̀ yìí o èwo lẹ rí mẹ́ o wọ́n ní èwo tún ní sọ̀pọ̀nà ní alẹ́ o wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọn búsẹ̀rìn ayọ̀ Ìjẹ̀ṣà òní dandan ni màá gbó mi. Ẹ̀ràn ni bámi Kẹ́ni Ògúnkọ̀yà wọ́n ní Ọ̀gbẹ́ni gbé wa débẹ̀ wọ́n ní ẹni tí Ọlọ́run pè ní Ọlọ́run yẹn Ìgbòho Ọlọ́run sì ṣe lógo wọ́n tẹ lọ́ọ̀fù sí àti nǹkan panu. Màámi Oyèmí Sàláà wọ́n ní mo kí Ọ̀gbẹ́ni Bobby mo kí Ọlọ́run on your behalf wọ́n ní àti gbogbo ìdílé aláyọ̀ wọn kí wa o wọ́n ní ẹ̀rí pé ìkà ni àwọn ìjọba Nàìjíríà yìí kí àwọn ará ìlú wa máa sanwó sólà pàmìtì àwọn aninilára wọ́n tẹ lọ́ọ̀fù sí àbá mi orí ọlọ́run ìsìn náà sọ bẹ́ẹ̀ àbá ń wájú. Báàmí Ṣadé wọ́n ní àyà kí ni ń jẹ́ gbélulẹ̀ wọ́n ti ń jẹ́ gbélulẹ̀ ọkọ̀ dúdú ọkọ̀ pupa bẹ́ẹ̀ ni tiẹ̀ rí o báńkì ọ̀gá rẹ̀ Bobby ọkọ̀ ẹlẹ́ àwọn tẹlọ́ọ̀sì àti nǹkan panu àbùsí ni báàmí fẹ́ ṣe bẹ́ẹ̀ náà ni àtìmútilọ́lá kọ́mọláfẹ́ mami dáadáa wọ́n ní Bobby yìí bá pàkà àti gbé wọn débẹ̀ ìmìlẹ̀ kéésì ọ̀nà àbáyọ kan ṣoṣo tí Nàìjíríà ní kí á pín o ìtàjẹ̀sílẹ̀ ti pọ̀ jù àyà ẹ̀kú iṣẹ́ o wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. Mami mo dúpẹ́ ta wàwà ráàyè wọ́n ní Bobby mi ọ̀wọ̀n mọ́ mi ẹ̀gbọ̀pọ̀ lọ́wọ́ mi wọ́n ní ẹ̀kú iṣẹ́ àtàrọ̀ Olúwa yóò pín in lérè láṣẹ Èdùmàrè àmín wọ́n ní àwàtún ráàyè o Ọlọ́run á fi àyè gba gbogbo wa lórúkọ Jésù níbi gíga àmín ẹ̀bá mi àyà wọ́n ní kí ọ wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu we love you too. At Florence Alade mọ́ mi dáadáa wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àtàyà tí orílẹ̀-èdè kan ṣoṣo bá dúró dáadáa tí iṣẹ́ bá sì wà
kí là ń wá kiri. Aláàfin ti ba ilẹ̀ jẹ́ tán, ó fẹ́ bẹ̀rẹ̀ àtúnṣe láti jẹ́bà. Ó gbàgbé pé igi kan kò lè dàgbò ṣe. Oòduà nation no going back. CSI, you are the champion. Wọ́n tẹ love sí àti nǹkan panu. Ẹjẹ́ àtẹ̀wájú ẹjẹ́ àdọ́dọ̀ mọ́ mi Maria Cipriano. Wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tèmi nìkan yọ yẹ̀yìn. Wọ́n tẹ love sí mi, wọ́n ní ẹ kú iṣẹ́ takuntakun sá. Ọlọ́run ní í ṣe o. Ìròyìn yìí máa ń gbé mi débẹ̀ lẹ́nu iṣẹ́ àwa iṣẹ́ lẹ fi ń ṣe. Ogbó àtọ́ yín sá. Ogbó àtọ́ o. Ìwòrì méjì, ọ̀yẹ́yẹ́ méjì. Wọ́n ti ní mi ìsà o, wọ́n lọ́gbẹ̀rì ní mi. Kẹjọ yẹ̀yẹ́, àyà. Máàmí fún mi lọ́lá, mo ti dọ́dọ̀ yín, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby. Àyà àti gbogbo ilé aláyọ̀ wa, a kú àsìkò yìí o. Olúwa á mú ìgbà ìtura bá wa wà mí. Ọ̀rọ̀ Nàìjíríà yìí ti sú èmi pátápátá o, mi ò mọ. Inú odó tà ń dọ̀rùn lásìbá yìí o, kí Ọlọ́run ọba gbà wá ló sì kù. Wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. Máàmí Rama títí láyọ̀, wọ́n ní ibà àyà ibà márìndọ̀tì, wọ́n ní ẹ máa pẹ́ o, àti ń retí yín kí ẹ wá gbé wa débẹ̀ ọpọlọ tí ẹ fi ń kọ́ wa kò ní ìjọba mi. Ọlọ́run ní kó gbogbo àwọn mi o. Ọlọ́run kò ní í dà yín lórí irú fún gbogbo àwa ilé aláyọ̀ láṣẹ Ìdùmarè. Àmín àṣẹ. Wọ́n tẹ love sí àti nǹkan panu. Màmí ṣeun love you. Bẹ́ẹ̀ náà ni ẹja lọ sọ́dọ̀ bá mi àmọ́ mi ni Amidat Okoro. Wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tiwa. We the student waiting in the class for today's topics. Ó lẹ́sìn mọ́ òkúra yín student màmí. Èmi wá kẹ́kọ̀ọ́ lára yín ni. Almighty God will continue to strengthen you abundantly for your efforts, love and reward you mightily. Amen. Wọ́n tẹ love sí èmi nìkan. Àyà wa gba méjì ń bẹ àti nǹkan panu. Màmí ẹ ṣé, God bless you. I appreciate you. Ọlọ́run ọba mo gbóyin pátápátá, inú mi mọ́ dùn tí n bá wà láàrin yín ni. Ẹ jẹ́ n wá dọ́dọ̀ bá mi náà, bá mi Adétáyọ̀ Adégẹyè, bá mi dáadáa. Wọ́n ní Obi, wọ́n ní epo nìkan ní Nàìjíríà gbójúlé láyé. Bàbá Awólọ́wọ̀ láyé bàbá Awólọ́wọ̀. Kòkó, epo pupa àti àwọn nǹkan mìíràn là ń lò. Ìbùkún ni fún orílẹ̀-èdè Oòduà from Newark, New Jersey, USA. Wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. In fact, a tún ní Cocoa House. Bẹ́ẹ̀ náà ni ẹja dọ́dọ̀ mọ́ mi Josephine Aláwìyé. Wọ́n ní Obi àtàyà mi ọ̀wọ́n àfipáka Oòduà nation no going back. Ire o, mọ́ mi kí àjíǹde ara ọmọ jẹun. Wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu from London. Bẹ́ẹ̀ náà ni ìbàmí fọ́lọ́run ṣọ́ta ní mọ̀lá kò sẹ́dá kan. Wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú ètò Ọlọ́run ní tò àfi kí Ọlọ́run kó fàánú gbà wá lọ́wọ́ àwọn agbésùnmọ̀mí àwa tá a wà nílé. Ìjì Nàìjíríà kò ní gbé wa mí o, à ń gbàdúrà fún yín o. Yorùbá nation no going back. Wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. Màmí Grace Olùṣòótọ́, wọ́n ní èmi ní o Ìjẹ̀ṣàlúèrè ọmọ bàbá rẹ̀ àgbé màmá rẹ̀ àdá síbẹ̀ ni. Wọ́n tẹ lọ́ọ̀sì àwọn búsẹ̀rìn Màmí Grace Olùṣòótọ́, wọ́n láìkì fọ́tò. Màmí Yẹmí Ìgè, wọ́n ní Ọlọ́run má jẹ́ kí gbèsè pa wá ìyẹn Nàìjíríà o, Ọlọ́run yóò gbàkóso. Màmí Agnes Shelle, wọ́n ní Sheikh Gumi is out of his mind. Is the negotiation for the bandit. Wọ́n tẹ nǹkan panu ránṣẹ́. Wọ́n tẹ̀síwájú, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby, no more repentance Boko required to Nigeria armies. Àwọn lalábọ̀dé. Bẹ́ẹ̀ náà ni Agnes di méjì lọ́dọ̀ mi. Agnes Ọ̀sádé mọ́ mi dáadáa, mo ti lọ́dọ̀ yín. Wọ́n ní Bobby àkíyèsí pàtàkì no sharia in Yorùbá land. Signboard nìyẹn bó ṣe mọ́ bẹ̀rẹ̀ ní ẹ̀ àkíyèsí pàtàkì public announcement. Irọ́ àkíyèsí pàtàkì ṣáà ní Yorùbá. Bobby we want peace and love. Ire o, wọ́n tẹ love sí a. Bẹ́ẹ̀ náà ni ẹja dọ́dọ̀ Màmí Tóyìn Nọ́ọ̀rì, mọ́ máa mí sí lẹ́nu ọjọ́ mẹ́ta. Wọ́n ní kí ni wèrè ara ẹ̀ ní òun ṣe ní Àbújá báyìí o. Ó yẹ kán pa wèrè ara ẹ̀ dànù ní ṣẹlẹ̀ ìtàn so mọ́gi. Ó lóun ní bàbá àṣàlẹ̀ l'Àbújá pé inú iléeṣẹ́ ológun ló sì wà ọ̀gá ni. Bẹ́ẹ̀ náà ni Mọ́mí Abíọ́dún sí náà, wọ́n ní Obi àti àyà ẹ̀kú ètò Ọlọ́run ní tó mo sì kí gbogbo ilé aláyọ̀ yìí wọn kí wa o. Olúwa máa kún yín lọ́wọ́ ṣiṣẹ́ náà wà mí. Ẹ jọ̀wọ́ ẹ bá wa pariwo síta fún ìjọba wípé wọn kò pèsè iná. Èyí tó wá jẹ́ sólà àwọn tí wọ́n ní ààyè rẹ̀ ló ń ra òtán lówó rẹ̀ lọ́wọ́. Wọ́n ní Yorùbá nation no going back. Wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. Wọ́n ní ẹ gbójú kúrò lára sólà ẹ̀ tún ti fẹ́ mọ́ fi pawó. Mississippi Power, wọ́n ní yes it is true. I watched the video of ọmọ ogun 5 million. Mo ń wá fídíò yẹn ò tí ì rí o. Lórí ìyẹn ni ò tí ì gbà mí láàyè láti fẹ́ lójú kí n sọ̀rọ̀ lórí ẹ̀ dáadáa. Ó dẹ̀ jẹ́ catapult sí ọ̀dọ́ bá mi fi Káyọ̀ Victor. Wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú iṣẹ́ takuntakun. Ọlọ́run yóò gbé ọmọ Yorùbá borí àmì. Àyà ní kí ọ̀gá rẹ̀ bá mi celebrate ọjọ́ ìbí mi lónìí o. Ó yá ẹja akọrin fún bàbá wa fi Káyọ̀ Victor pé bàbá o bàbá o bàbá o Olúwa dá bàbá sí fún wa. Bàbá o bàbá o bàbá o Fíkáyọ̀ Olúwa dá bàbá sí fún wa. Bàbá o bàbá o bàbá o
olúwa á dá yín sí fún wa àrùn fáyọ̀ bí ó sọ pé a dúpẹ́ lórí ayé yín. We celebrate you because there is grace of God upon your life. ẹ tún wá orúkọ yín Victor níjẹ́ ẹ ti ṣẹ́gun bẹ́ẹ̀ ni ọlọ́run ti ń bá yín ṣẹ́gun dé ìkórìtà tẹ́ dé yìí lórúkọ Jésù ó máa bá yín ṣẹ́gun lọ ó máa bá yín ṣẹ́gun lọ à ń wíṣ yín happy birthday náà ni yọ yẹ yín bàbá mi kò ní yẹ ẹ lẹ̀ more grace to your elbow orí ọ̀fẹ́ tó wá gbé yín dé ibi tẹ́ ẹ dé yìí kò ní fi yín lẹ̀ o aláyọ̀ ni ẹ ní padà wọnú ìbànújẹ́ happy birthday once again ìgbà ọdún kan ẹ bá ń ṣàtẹ̀wọ́ fún bàbá mi ẹ bá ń wíṣì wọn happy birthday. Máàmì Mary Odùnú ìtẹ̀mí nìkan wọ́n ní òbí mi tó tọ́ ìbá gbé wọn débẹ̀ ẹ̀ parọ́ máàmì ọlọ́run. Mọ́mí ni ẹ ní Ìgbòho ẹ mọ̀ pé Ìgbòho Sunday òòṣà èèyàn kan bí ẹgbẹ̀rún ẹni ọ̀yẹ́ ìwọ̀n mi kò ní yẹ ẹ lẹ́ o wọ́n ní bàbá ọkọ Fúlàní nù another òòṣà is a counterfeit bá àbò sí mi mo ń jẹ́ ìwọ̀n mi. Mọ́mí tell love sí mi Oòduà nation no going back. Máàmì Mosúnmọ́lá Olúwo tèmi nìkan mo ti dọ́dọ̀ yín o wọ́n ní bọ́bí mi níbo la tún já sí o ẹ gbà wá lọ́wọ́ àwọn ìjọba olórí burúkú yìí ẹ má gbé yẹn wá o rárá wọ́n ní ẹ kò fún wa ní iná ẹ tún fẹ́ ní wá lára lórí sólà tí a fi owó wa ṣe bí olúwa ti ń bẹ wọ́n ní ẹ kú ló máa ìkùnà fẹ́kọ̀ọ́ ikú ló máa gbẹ̀yìn ayé yín ìkànnì yín ó dàárọ̀ bọ̀ bí àmọ́ mi ti bínú ẹ̀wọ̀n bínú jù wọ́n tẹ lọ́ọ̀bù sí àwọn ilé dọ́dọ̀ yín ọ̀dọ̀ àwọn oní ẹ́stéètì náà fẹ́ dé àbí wáyé pé ilé ẹ́stéètì ìjọba lè rà. àmì Tóyínọ́rì wọ́n ní Májàsọ́lá what a very strong meaningful and powerful name Májàsọ́lá wow mi ò ro dífẹ̀sà wọ́n béèyàn kankan Jàsọ́lá o. At unique baby girl Ogbeni Bobby what a lovely voice ẹ kú iṣẹ́ ìlú o mọ́ mi rẹ́rìn thank you so much what a lovely letter tẹ́ kọ sí mi. bẹ́ẹ̀ náà ni ẹja dọ́dọ̀ at Adésọlá Ìbíkúnlé wọ́n ní Ìgbòho níjọ́ Ìgbòho níṣẹ́ wọ́n tẹ love sí abẹ́ náà ni wọ́n mú etí aṣọ wọn bẹ̀rẹ̀ sí jó ó yá ẹjọ́ bí òkòtó ẹjọ́ bí òkòtó. Máàmì Ọmọlára mo ti dọ́dọ̀ yín wọ́n ní ó Bobby ẹ kú iṣẹ́ takuntakun ọlọ́run ní o wọ́n ní kò ní rẹ̀yìn lágbára Ìdùmarè àmì ọlọ́run yóò máa pẹ̀lú CSI ní gbogbo bí wọ́n ṣe ń gbé ìgbésẹ̀ wọn pẹ̀lú ọgbọ́n inú alálẹ̀ yóò fún yín ní àṣeyọrí o Yorùbá nation no going back ire o wọ́n tẹ love sí a àti nǹkan panu láti Canada. ó rẹ̀ já wá yà lọ́dọ̀ ọmọ mi Dọlápọ̀ Akins wọ́n ní ẹ lóòbí màmí Mubabubu wọ́n ní ìbáka síwájú ẹ máa gbádùn peace from Dolly from Dallas, Texas. Mọ́mí Lújẹsà Elizabeth oyè àdádì mi ń kọ́ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ìrìn àìbàkà síwájú I don't laugh tire mo jẹ́rìí yín o àbí lùkúlùkù àgbẹ̀ ọ̀tá rẹ lónìí ni ó ti gbọ́ta mi mọ́mí everybody is in trouble bẹ́ẹ̀ ni Yorùbá nation no going back wọ́n tẹ love sí àti nǹkan panu ẹja wáyà lọ́dọ̀ mọ́mí Mosúnmọ́lá Olúwo wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tèmi nìkan ẹkú iṣẹ́ òní o àyà mi àtàtà káre o brother àpà ṣé ó dìgbà tí ẹ bá pa gbogbo ọmọ Nàìjíríà tán lójoojúmọ́ 1 minute prayer lágbára àpà bí òní Ọlọ́run èmi ti pè lápá òun mi ò ẹgbà bẹ́ẹ̀ o Ọlọ́run wọn ń bọ̀ wá ṣe 1 minute prayer nílé yín bẹ́ẹ̀ ni mo rí pineapple tẹ́ fi ránṣẹ́ sí mi bá mi rábì ọlọ́pàdé wọ́n ní Alhaji Bobby èmi lẹ̀ ń ké sí salamu alaikum o wọ́n ní Nigeria government is trying to eradicate the insurgency in Nigeria tell Ààrẹ Gani Adams to provide more 5 million militants. ọmọ ogun náà láàánú òun ní militant yóò bẹ́ẹ̀ náà ni àtọ́lápẹ́jù kò mọ́ mi dáadáa wọ́n ní it is called division of labour yóò dà fún yín mo rántí ẹ̀ tí lánàá bí o bá ti ṣó lọ́wọ́ mi ń rántí ọ̀rọ̀ báwọn ń rántí ọ̀rọ̀ bọ̀rọ̀ owó ni mo ń jíjà mi ẹ má mi Caroline Fowóṣeré náà ti já wa sí wọn ní division of labour náà ń pè é. Mọ́mí Kudirat Wahab mo rí carrot mo rí fẹ̀tẹ̀ tẹ̀síà cookies náà wà ń bẹ̀ mo rí flour tó ń dórí flour yóò yẹ ń kò ní yẹ ẹ lẹ̀ ndórí fúláwà yẹn jẹ́ ìrántí màámi kan Tina Parker yóò yẹ wọn wo ibi tó bá wà bẹ́ẹ̀ náà ni màámi unique baby girl wọ́n tẹ love sí àtúgbọ́mọpọn o raise to power 200%. ọlọ́mọba nífẹ̀ẹ́ yín àti white mi olórí ọ̀dọ̀ wọn níhùn ṣé Nàìjíríà ló dàrú tó yìí lọ́wọ́ àwọn agbésùnmọ̀mí kí Elédùmarè gba àwọn ènìyàn wa o ìdààmú yìí pọ̀ ju àwọn sójà yìí ń gbìyànjú gan-an ni. Báàmì Oríọlá Oris wọ́n ní òbí ẹni kí bàbá aládùúrà gbẹnu sọ̀hún àpabìọ̀nà bá wí tí wọ́n bá fẹ́ mú sí wa lórí ni wọ́n máa ń sọ ìsọkúsọ ṣé bí òun ló sọ pé tí election bá ti parí ni agbésùnmọ̀mí máa kásẹ̀ ńlẹ̀ àbó ti gbàgbé ni wọ́n ìrántí àwọn olè afọ́fúngbẹ́mu oníjẹkújẹ Oríọlá Oris from Dallas, Texas mú jíṣẹ́ yín o.
Màámi Stella Ogunbàjò wọ́n ní Olúwa kọjú ìjà sí agbéraga ó fi oore ọ̀fẹ́ fún ọkàn onírẹ̀lẹ̀. Màámi Yẹmí Ìgè wọ́n ní Sunday Igboho sàwọn tẹ lọ́ọ̀bù sí yún ẹ kó ètò at 37:57 wọ́n kò tiẹ̀ wọ́n ní ride on with your àbòsí mi ń gbádùn rẹ ẹ ṣé màámi ọ̀gá mi nù. At Victoria Sóyọ̀lá ẹ̀kọ́ màámi dáadáa wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mi yẹ́sìkẹ́ mú jẹ́yìn. Wọ́n ní ẹ máa kú ìfitì ọmọnìyàn ṣe Ọlọ́run ni o ìyẹn jẹ́ àwọn olóṣèlú ìlú wa yìí lórí àwọn ará ìlú ó lágbára o kò sí ìrànlọ́wọ́ kan àfi ìnilára a wà lọ́wọ́ Ọlọ́run o ó lágbára o. At Evangelist Dorcas Jádesọ́lá wọ́n ní kí Ọlọ́run gbà wọ́n lọ́wọ́ ìjọba ọ̀dájú wọ́n fẹ́ kí mẹ̀kúnnù rí mú mi. Ọlọ́run ọba yóò ṣèdájọ́ wọn bó ṣe ń fi ara ní tálákà lórúkọ Jésù àmín mo jó tó àdúrà mi. Màámi Mabel Akínbọ̀bọ́lá wọ́n ní Chief Sunday Igboho no comparison Igboho Sunday òòṣà ẹnìkan bí ẹgbẹ̀rún ẹni why the white lie where are the 5 million warriors ẹ kú iṣẹ́ jàre Ọ̀gbẹ́ni Bobby àtàyà ọ̀rọ̀ yín kò ní bí aráyé nínú àmì o from USA ẹ bá ń kí gbogbo lé o. Màámi Mary Oduni tèmi nìkan wọ́n ní Bobby mi alálùbáríkà màámi ẹ̀yin gan alálùbáríkà nìyẹn Ọlọ́run alálùbáríkà pàdé alálùbáríkà ni wọ́n ní àánú àwọn ológun ìṣẹ́mi lọ́pọ̀lọpọ̀ pẹ̀lú àìsí ètò ìtọ́jú tó péye nípa jíjẹ mímu lójú ìjà tí wọ́n wà o omi tó dàbí àgbàrá òjò ṣùgbọ́n títóbi ni Olúwa kò ní í ṣèjàmbá lágọ̀ọ́ ara wọn àmì ìtìjú ni fún ìjọba wa. Fún àìṣedéédéé wọn yìí Yorùbá Nation ní kókó o. Bá mi Òkènlá Adédọ̀tun ti dọ́dọ̀ yìí wọ́n ní olùkùnmi Bobby ẹ kú ìgbìyànjú ẹ̀sìn o bá mi wọ́n ní rivalry lásán ní ààrẹ alágbádá funfun ní pátì sátidé kàn fẹ́ máa ṣe pẹ̀lú CSI kí ló dé tí wọn ò ṣe ti ṣe ìgbìyànjú tiwọn láti ọdún tí CSI ti wà lẹ́yìn òde abẹ́ẹ̀rí ṣebí social party ló ń bá kiri gbogbo ilẹ̀ Yorùbá ó yàtọ̀ síra wọn jọ bẹ́ẹ̀ ni àlè fi kú oorun bẹ́ẹ̀ náà ni àti Rachel Elúwọlé wọn ní Obi ẹ dákun ibo ni àwọn wèrè yìí wà tí wọ́n pọ̀ tó yìí tí ìjọba ò mọ ibi tí wọ́n wà in fact ìròyìn àwọn wèrè yìí ti súnyàn o and they keep on getting away with this. At Michael Junior wọ́n ní ìmìnì tó ìyá Michael also known as Hallelujah láti Sùúrùlérè ìbà agbọ́mábí wọn ìmìlẹ̀ ń ké sí wọ́n ní ẹ kúkú ń gbé Nàìjíríà ìbà agbọ́mábí wọn ọ̀rọ̀ Nàìjíríà káyín lára ju àwa tá à ń gbé ibẹ̀ lọ ẹ kúkú gbé Nàìjíríà òkè wọ́n ní ẹ ṣé adúpẹ́ ọmọ Nàìjíríà rere nìyí nǹkan ti ṣe wá Nàìjíríà àfi kí Ọlọ́run gbà wá nǹkan ò ní ṣe yín màmí ẹ wò ó wọ́n kúkú tún bú wa wọ́n là ń pariwo jù wọ́n ní tiwa gan pọ̀ àwọn tó wà nílé gan pariwo tó wà ẹ máa lè tara yìí lọ́rùn. Bẹ́ẹ̀ náà ni mọ́mí Yẹmí Ìgè wọ́n ní àdúrà náà ni wọ́n gbà títí a ò rí èsì rẹ̀ kí wọ́n yí ọwọ́ rẹ̀ padà owó téèyàn bá fogún ọdún ṣe tí ò bá jèrè ń bẹ̀ wọ́n ní ṣe náà máa ń padà lẹ̀. Mọ́mí at Ogunlókun John bá mi ní division of labour bẹ́ẹ̀ ni ẹ ṣe ẹ wò ó sápá lórí ni. Bá mi mo rí Adéyẹmọ wọ́n ní Obi mo lérò pé division of labour bẹ́ẹ̀ ni lẹ fẹ́ rántí ó ní nígbà tí ẹ̀ ń ṣàlàyé pé kí oníkálukú ṣe ibi tí wọ́n fi lé lọ bẹ́ẹ̀ ni kóníkálukú kọjú síbi tí Ọlọ́run pè sí bóyá nǹkan tí ẹ fẹ́ sọ ni ó ní o ẹ ṣé o gangan ni o. Mọ́mí Elena Oyenubi wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby division of labour ni wọ́n ń pè bẹ́ẹ̀ ni ẹ ṣé ẹ sì mọ̀ pé division of labour náà là ń ṣe yìí ó náà ni ntẹ́mi ò rántí ẹ̀yin rántí. At Olufunke Bajimolu wọ́n ní he says that Dangote has refinery in Lagos but he didn't employ Yorubas. Also Dangote has cement company in Ibeshe in Ogun State. It was Obasanjo that took him there. Ó ní nítorí Dangote kò gba ọmọ àwọn ló sì lọ sí Èkó. At David Tunde Abe wọ́n ní division of labour bẹ́ẹ̀ ni òun náà lájọ ń ṣe ẹ̀yin ṣe comment èmi ń kàròyìn àyà náà fún wa ní ẹ̀ńbà ráàyè. At CTB Vision, when according to the Nigerian Constitution today, the local chairman is superior to the king. Maybe he wants authority to protect him first. Àmì oríṣiríṣi ọlá wọn ní àyàṣe relief kan ní ará ìlú fi sólà sí fún ìjọba ni àbí irú aninilára wọn wo ni àwọn ìjọba yìí ní agbára Ọlọ́run àìsàn ni wọ́n máa fi owó tán bá gbà yẹn wo kí wá ní ìyàtọ̀ láàrin Àtíkù oníjẹnẹrétọ̀ àti sanwó ikú onísólà orí Ọlọ́run reach from Dallas, Texas. Káwọn èèyàn lára wọn fara ní àwọn èèyàn náà ó ti pọ̀ jù. Àtàdésọlá Ìbíkúnlé wọn tẹ love rẹpẹtẹ sí alárànbarà ní different colours múrágbàdo òjò ìbẹ́ òní nígbàdo. Mami Abala Ògúndọ́lá mo ń retí ibà màmí náà o wọ́n ní Obi àti my loving aya all glory be unto the Lord forever and ever. Obi you don't need any side chick the president was not referring to you anyways I trust Eleha she won't tolerate that love from Mama Dollar wọ́n tẹ love sí ya ṣé n tẹ́ wá ń sọ ni wípé orí Eleha náà ni n ò ti ní fẹ́yàwó mi mọ̀ irọ́ ni it's a jinx I will break the jinx.
Báàmí Akínyẹmí ò ní mo rí inú mi dùn mo yọ ṣẹ̀ṣẹ̀ bí ìgbà tí ajá bá ro olówó rẹ̀ tí ń yọ̀ mọ́ wọ́n ní wọ́n kéré sí nọ́mbà wa wọ́n kéré sí nọ́mbà wa wọ́n kéré sí nọ́mbà wa kò gba ẹnu mi ò gbá bá mi ẹnu mi ò gbá bí tẹ́ lọ́hùn. Màámi dọ́kà zúrò Olúwatúnmiṣe wọ́n ní àwọn ọba ló béèrè lọ́wọ́ Ìgbòho pé ṣé ó lè rí ọmọ ogun 50k Amópẹ̀tàn àti Tinubu máa báṣẹ́ rẹ̀ lọ kí Oòduà kó wọlé wá bẹ́ẹ̀ ni o iṣẹ́ Oòduà nìkan mọ̀ bá lọ ṣe rí iṣẹ́ ẹkọ́nọ́mì ẹ wò wọ́n rí ṣe o. Wọ́n ní àwọn olóṣèlú ló ní owó tí wọ́n fi pàdé ní airport Tinubu kò lè rí security ṣe nítorí wípé ọ̀gá ológun ní adarí Boko Haram abẹ́ẹ̀rí Oòduà nation no going back from Providence, Rhode Island. Ibà màámi mo ti ń retí yín o káàbọ̀ sí dáadáa lèdè wọn ní àyà observed your slip of tongue Dr. Gumi àyà under the disguise of educationally disadvantaged states like of Gumi, Yusuf and co with 120 marks gained admission while in the south 300 required abẹ́ẹ̀rí 120 ni wọ́n fi ṣe kínní wọn. Ìtumọ̀ ẹ̀ ni pé half-baked professor doctor náà ní ọ̀dọ̀ wọn kò tiẹ̀ tó half-baked kan bóyá ìlàrin. Ẹ̀mí ọ̀gá dé ọkàn mi ṣe kìkìkì wọ́n ní ẹ̀kálẹ̀ ọkọ mi bá ajígini mo mọ̀ pé ń sọ̀rọ̀. Wọ́n ní ṣé ojú òtí àwọn olóṣèlú yìí ni agbésùnmọ̀mí ń para ìlú ààrẹ ìlú ń yá owó kiri it is well olúwa ṣe wọn kọ mi Yorùbá èmi náà Yorùbá ọmọ wa Yorùbá bẹ́ẹ̀ ni wọ́n ti ní ká wà tribalistic and we should be proud about it. Àtúnmilọ́lá màmí dáadáa wọ́n ní òbí mo rántí àgbo ilẹ̀ tútù yẹn o ọ̀gẹ̀dẹ̀ odò ni mọ́mì wa fi máa ń ṣe wọ́n máa ń fún wa ní ẹ̀ẹ̀kan lóṣù àwa máa ń lọ tọ̀ sí etí gọ́tà torí a máa bì ẹ máa ń sá lọ tí a bá ti fura pé wọ́n fẹ́ fún wa òórùn rẹ̀ lásán ó lè léèyàn sá bẹ́ẹ̀ ni gbọ́n ó ń ṣiṣẹ́ bí antibiotics ni o in fact èyàn ó bí ségesège jáde. Ibà màámi wọ́n ní àyà ìgbéraga ní síwájú ìparun bẹ́ẹ̀ ni Gani acts with pride and prejudice says he is superior to most obas in Yoruba land abẹ́ẹ̀rí ọ̀rọ̀ rírùn Gani ti gbá bọ́ọ̀lù ẹ̀ kọjá góò àyà tell him his relevance is over. That's even if he was. At City B Vision, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ takuntakun Ọlọ́run ní ṣiṣẹ́ rẹ̀ wọ́n ní concern what Gani Adams says is right without the authority of government forget about king. When the issue occurred, this king was silent. It has happened before during the Ilorin Afonja fight. Remember what happened to him then. Kí ló dé tó ń rí gba license lọ́wọ́ ìjọba? Ṣé kò license kíní rẹ̀ ni? Ó sáré bí kíní ṣe ń ṣe èyí ti Niger Delta àsáré ìdòkúbọ̀ kí ló dé tó náà improve kó improve ara rẹ̀ àbí ó sá ti lọ kàwé kó náà improve náà. Ó dá àwọn ẹ̀ka àbọ̀ padà thank God this Friday mọ́ mi Victoria Àbádéjọ mo rí wáìnì rẹpẹtẹ yóò dáa fún yín wọ́n ti ó tiẹ̀ tún ní flavour kan tẹ̀ fi sí lọ́tẹ̀ God bless you ó yá ẹja jókòó dáadáa ẹja jókòó déédéé ẹja wà nǹkan panu ẹ sí wáìnì kẹjá amúra wa èyí tó ní kíní inú ni kẹfẹ́ mu tajútajú díẹ̀ bẹ́ẹ̀ náà ni ẹ bá mú ìgbín kan wà nínú oven ẹ bá mú ìgbín yẹn wá yọ yẹ yín kò ní yẹ ẹ lẹ gbogbo tó bá láàrọ̀ tó yín kẹ ẹ mọ̀ fi sọ̀rọ̀ àjìgà ẹja yé orí yín ẹyẹ bá jẹ lẹ́yẹ máa gbé fò lẹ́ni wíkẹ́ndì mọ́ rojú kókó ẹja yé orí wa lónìí àmì ẹ̀yìn ọ̀la bó sì ṣe bí apalọ̀ ló ká yín mọ́ ẹ̀dá kọ́ mi ń bẹ̀ bẹ́ẹ̀ náà ni bọ́ bá dilẹ̀ bí ó bá dénú yín báyìí báwọ̀ ẹ̀ bá pín fáwọn olólùfẹ́ yín àwọn tí ìṣó olólùfẹ́ yín náà pín dọ́dọ̀ wọn tipátipá báyìí tó láàsì wọ́n nífẹ̀ẹ́ yín alákọ̀ọ́kọ́ nù ròyìn tó ní ìmọ̀ràn yín náà ṣe kókó fáyà kó lè rí nǹkan lò ẹ mọ̀ bá àtẹ̀ṣíà ẹ mọ̀ bá àtẹ̀láì yọ yẹ yín kò ní yẹ ẹ lẹ̀ ó dá àwọn ẹja bẹ̀rẹ̀ láti Adamawa níbi tá a ti bẹ́ wọ́n ní àwọn agbébọn àti ìmọ̀ bóyá gbésùmọ̀mí ni wọ́n ṣàgbébọn lọ wọ́n rí ká Anglican priest mọ́lé wọ́n ní wọ́n ti pa the Adamawa State Police ìyẹn àwọn ọlọ́pàá ń bẹ̀ kọ́máǹdì wọn ni wọ́n ti bẹ̀rẹ̀ full scale investigation ìwádìí sí ikú tó dédé wọlé tọ̀ Anglican cleric ìyẹn Reverend Emmanuel Eziokwe wọ́n ní ìṣẹ̀lẹ̀ ní ọjọ́ Tuesday April 21 Tuesday ìjẹrin ní Zina Village Bolki Song local government area of the state wọ́n ní agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá SP Suleiman Yaya Nguroje ló kọ̀nfàmù ṣẹlẹ̀ yìí ó fìdí ẹ̀ múlẹ̀ lọ́jọ́ Wednesday nínú statement tó kọ ó ní àwọn suspected gunmen àwọn afurasí agbébọn ó náà yabo Abba Zina
tí wọ́n sì yìnbọn lu Eziokewe. Wọ́n ní gẹ́gẹ́ bí PPR ọlọ́pàá ṣe sọ ó ní pápápá ni wọ́n rọ̀ sí ẹ lọ sí hospital, ṣùgbọ́n ló fi dé hospital ibẹ̀ ni dókítà ti confam pé ó ti jọ́ lọ́run nípe ó ti bá tiẹ̀ lọ pé kọ́mọ wulẹ̀ dùn mọ́ ó ti jáde láyé o. Wọ́n ní ọjọ́ 21 nínú oṣù yìí ní nǹkan bí aago 6 ìdájí láàárọ̀ ní iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n gba ìpè ìbànújẹ́ látọ̀dọ̀ arákùnrin kan tórúkọ rẹ̀ ń jẹ́ Sunday Amos. Ó wá ń sọ lórí aago wípé nǹkan bí aago 12 sáago kan òru ni àwọn agbébọn ìyàwó ìlú tán sì ń gbọ́ ìró ìbọn takuntakun pé gẹ́lẹ́ ní kété tí àwọn gbọ́ ìpè rẹ̀ tán gba ìpè rẹ̀ ni àwọn ti gbé ìgbésẹ̀ tí àwọn sì kọ́ àwọn ọmọ ogun lẹ́yìn pápápá wípé ló bá di Abazina. Ṣùgbọ́n nígbà táwọn ò fi débẹ̀ wọ́n ní inú àgbàrá ẹ̀jẹ̀ náà ti bá àwọn wà lára àwọn tó ń rọ̀ṣì ẹ̀ lọ hospital. Wọ́n ní ṣùgbọ́n báyìí àwọn ti gbé òkú rẹ̀ lọ sí morgue mọ́ṣúárì, àwọn fẹ́ kàn ṣe autopsy fún wọn ní autopsy bíi ti bò ó ti kú ẹ fẹ́ mọ irú ikú tó pa rí pọ́n yìnbọn lù ni àbọ̀ máa fi autopsy mọ ẹni tó pa yẹn sí bí irú ikú tó pa yẹn náà máa fi autopsy mọ bó náà ṣe fẹ́ mọ àwọn tó wá òkè ìbọn lè wà lára ẹ̀ wọ́n á yọ̀bọ̀n yẹn wọ́n á wò ó. The Commissioner of Police CP Kabir Umar Hasan wọ́n ní ó ti pa láṣẹ fún Deputy Commissioner of Police SCID láti bẹ̀rẹ̀ ìwádìí tó gbòòrò. Ó ní kán tó deploy tactical teams láti mú àwọn tó ṣiṣẹ́ láabi. Mo ní lọ́jọ́ òsọ́jọ́ o kò tí ì pẹ́jọ́ àbí ó dáa. The command urges members of the public to remain calm. Wọ́n ní ẹ fẹ̀rọ̀ wẹ̀lẹ̀kì bòsí lórí ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ àwọn ò sì mú wọn. Báwọn oníṣẹ́ láabi bá ti ṣiṣẹ́ tán náà làwọn ọlọ́pàá sẹ́ẹ̀ mọ́ bèbè sẹ́ẹ̀. Lọ́n ṣàánú wa ó ti lọ́n ti ẹ̀ báyọ̀. Ó dẹjá kún bẹ́ẹ̀ já wá yà ní Kogi níta tí ń gbọ́ tó ń sọ wípé wọ́n tírèsì gbogbo àwọn dẹ́pọ́sìtì owó tí wọ́n fẹ̀sùn kan Mr. Yaya Bello, wọ́n tírèsì ẹ̀ dé ọ̀dọ̀ associate ẹ̀. Ẹja gbọ́ wọn ní alleged 80.2 billion naira Kogi fraud wọn náà fi ṣe àkọlé rẹ̀ o. Wọ́n ní kan nú wọn tó jẹ́ witness wọ́n ní wọ́n ti líǹkì ẹ̀ mọ́ multiple cash deposit. Lọ́jọ́ báyìí ó kó dọ́là báyìí wá, lọ́jọ́ báyìí ó kó oyè báyìí wá, and dollar conversion bí ṣe ń change ẹ̀ to Yaya Bello's associate ta ni kí ló kọ rẹ̀. Wọ́n ní ìgbẹ́jọ́ ti bẹ̀rẹ̀ báyìí o. The former Kogi State Governor Yaya Adoza Bello so náà ní tún jẹ́ Adoza wọn mọ̀ orúkọ wọn mọ̀ pàdóza wà ní orúkọ rẹ̀ o. Wọ́n ní ó ti bẹ̀rẹ̀ ní àná lọ́jọ́ Thursday wọ́n ní April 23 níwájú Justice Emeka Nwite mo jẹ́rìí ìwé Justice Emeka Nwite àwọn kéèsì tó lè báyìí ni wọ́n á lò ní Federal High Court ní Maitama l'Abuja ni o. Wọ́n ní tí agbẹjọ́rò ìjọba sì mú ẹlẹ́rìí wá wípé ẹ wá gbọ́ o ẹlẹ́rìí ló fẹ́ jẹ́wọ́ bí owó ṣe ń wọ ẹni tí ó jẹ́ associate Yaya iye kan rẹ̀. Wọ́n ní gbogbo bí wọ́n ṣe ń lọ́ọ̀jì cash deposit cash tí wọ́n sì ń exchange ẹ̀ sí dọ́là láti export yẹ láìsí kòkó. Ṣé ẹ̀sìn rántí wípé àjọ EFCC ló ń handle ẹ̀ àwọn èèyàn sì ti ń pariwo lé EFCC lórí wípé bẹ́ẹ̀ bá ṣe tẹ́ẹ̀sì bẹ́ẹ̀ bá parí ẹjọ́ yìí pàápàá jùlọ ẹni tó jó lórí wọn àti ẹ̀dúró gbogbo wọn lẹ́nu ọjọ́ mẹ́ta ìmọ̀ wọn halẹ̀ dáadáa ni kí ló dé. Wọ́n ní testifying the witness Jamilu Abdullahi ló kọ rẹ̀ wọ́n ti dákọ rẹ̀ wọ́n pè ló kọ sí àwọn tẹ́lẹ̀ wọ́n fún wọn lórúkọ tó bá wù wọ́n lè fún wọn bàtà dídòjì fífìlà iyẹyẹ igi ni mo fẹ́ sọ igi. Wọ́n ní a bureau de change operator and prosecution witness 12 PW12 while being led in evidence by prosecuting counsel Kemi Pinyero San told the court ó sọ fún ilé ẹjọ́ wípé several cash deposits were made on different dates into the accounts of e-traders International Limited by one Abba Adaudu. Yes, my lord, there are more cash deposit transactions on different days into e-traders International Limited, the witness stated when asked to confirm whether such deposits extended beyond previously identified dates. Referring to Exhibit 33, ara àwọn ẹ̀rí tó kó wá, wọ́n ní Abdullahi confirmed that there were cash inflows on March 10 and 11, 2022, but clarified discrepancies in the names of depositor appearing on the transaction records. Pé wọ́n ti fẹ́ yí orúkọ ẹni tó wá deposit owó. My lord, I need to explain that the names indicated in the cash deposit, Abdullahi Jamil Abdullahi and Jamilu Abdullahi, were used as narration
However, I was not the one who made the cash deposit at the Lokoja branch, he said. The witness for the witness further identified Abada Adaudu as the depositor in transaction dated October 8. Ẹ̀rọ deposit owó tẹ́ fẹ́ export jáde ẹ sọ náírà di dọ́là ẹ wá forúkọ ẹlòmíì sí. The witness further identified Abba Adaudu as depositor in the transaction dated October 8 and 11, 2021, maintaining that all dealings were conducted directly with him. Abba Adaudu, my lord, in all this transaction, I dealt with Abba Adaudu, he said. Abdullah disclosed that upon receiving the cash lodgement, he converted the naira sums into United States dollars and handed them over to Adaudu. While examining Exhibit 37 relating to Kunfaya Kun Global Limited, his company, the witness confirmed receiving 100 million naira and 400 million naira on December 15 and 17, 2021, respectively, from a firm identified as Keyless Nature Limited, which he said belongs to Adaudu. Kí ni wọ́n ṣe ń bẹ̀ wọ́n kàn dálé iṣẹ́ jọ rẹpẹtẹ láti máa fi lọ́ndà owó. The transfer were for dollar purchase. Upon receipt, we agreed on the rate. I converted the funds and handed the dollars over to Abba Adaudu, he explained. The witness further testified that on February 18, 2022, he received 600 million in 6 tranches. 600 million times 6. I'd be 600 million in 6 tranches. Okay. Mefa. Into the account of Ejadam's Essence Limited, also allegedly linked to Adaudu for the purpose of purchasing dollars. Additionally, he confirmed receiving 325 million on February 21, 2022 via RTGS for the same purpose. According to him, the physical handover. Ó wá sọ ó ní gbogbo bó ṣe wá ń send owó ìsóhun ó ní ọwọ́ lòun fi ń kó dọ́là lọ. Ṣé mọ̀ pé náírà náà lè transact wọn lè transfer dollar anyhow nínú Nàìjíríà. According to him, the physical handover of the dollars took place either at his office or that of Adauda, located in Area 8, Abuja, office in Lomon Kuloju. What I can recall is that he always comes to my office to pick up the dollars, my lord. Osobe, my lord, proceedings were, however, briefly stalled following an objection by defense counsel J.B. Daudu San, who argued that the prosecution was attempting to contradict the witness without first declaring him hostile. If the witness wants to contradict himself, he should be declared a hostile witness. Dauda admitted and to the prosecutor Mr. Bello Yaya àtàwọn associate yẹ wípé ọ̀rọ̀ ẹni tí ń sọ̀rọ̀ tí ń contradict ara wọn bó sì dùn ní òsì ní contradict nígbà tẹ́rí pé ẹ fẹ́ kó bá wọn bóyá ó ti gbà tẹ́lẹ̀ pé orúkọ òun ẹ ti kìláyà kó má wọrí ìfilẹ̀ forúkọ rẹ̀ lẹ̀ bẹ́ẹ̀ nínú transaction èèyàn wá sọ̀rọ̀ wípé kì í sóhun gangan o ẹni báyìí ni o ẹ lọ wo dọ́kúmẹ́ǹtì. In response, Pinheiro maintained that the witness had been consistent in his testimony, noting that his recollection of events spanning several years could not be construed as contradiction. The witness was very unequivocal. His statement reflects his recollection of transactions that occurred about 5 years ago. So, after listening to arguments from both sides, Justice Nwite adjourned the matter till April 24 for ruling on the objection and continuation of trial. Bóyá wọ́n máa object yẹn, bóyá wọ́n ní object yẹn, Ọlọ́run ní jẹ́ kán object yẹn, òní náà la mọ̀. Wọ́n bá ti ṣe kíròyìn tó jáde lálẹ́, àáfikún náà abala ń bára yìí. Ẹ já tẹ̀ wájú o, ẹ já wá lọ sí Ìbàdàn níbi tá a ti gbọ́ tí Mr. Adébáyọ̀ former ó ti di former báyìí, jẹta náà ló di former, àná ló di former minister of power níbi tí ó ti ń ṣe bàbá káàbọ̀ ọmọ kú ilé fún àwọn tiẹ̀. Bẹ́ẹ̀ náà ni
ó tọ̀tọ̀rí àwọn oníròyìn ó sọ̀rọ̀ abíláwọn ìbéèrè kọ̀ọ̀kan bẹ́ẹ̀ náà lòun náà dáhùn òun náà sì wàá sọ ó ní gbogbo láìpò Ọ̀yọ́ làwọn mọ̀ o ó ní kọ́kọ́rọ́ àtúnṣe Ọ̀yọ́ ọwọ́ àwọn ló wà o Ọlọ́run ló mú láwọn lọ́wọ́ Olúbàdàn ò ní preferred candidate kankan ẹ má sọ Olúbàdàn lẹ́nu o bàbá gbogbo wa lolúbàdàn ó tún ní òun ṣèwọ̀n tó ń lè ṣe nígbà tó ń wà minister of power ẹ mọ́ crucify òun ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ka tó lọ sọ́dọ̀ àwọn tó fẹ́ crucify òun torí wọ́n ti gbé àgbélébùú rẹ̀ sápá kan bí yìí o wọ́n ti mú àmà lọ́wọ́ àti ìṣó 6 kan mórí lọ́wọ́ wọn wọ́n fẹ́ kàn mọ́gì àgbélébùú nípasẹ̀ tó ṣe ní as minister of power. That I'm here today to the glory of God. I want to give thanks to the Almighty Allah for seeing me through the journey of an ministerial appointment. I've seen and I've conquered, and I believe I've tried my best and contributed my best to national development and oversee one of the key sectors in Nigeria. I'm thankful to the Almighty Allah for that opportunity, and I'm also grateful to our dear president, our father, our leader, the captain of the ship, for giving me such a golden opportunity to contribute my quota to national development. I'm forever grateful to him for that opportunity. So, arriving in Ibadan, like you said, 24 hours after my resignation, gave me some feelings and some sense of nostalgia in Nigeria. And I feel so proud, I feel so humbled to see that mammoth crowd that came to welcome me at the airport. And the only thing I can say is I'm grateful to them for their support. And I will never let them down. I will never disappoint them. What I promised them when I was resigning my appointment as Deputy Governor of Central Bank in 2018 was my readiness to serve my people in Oyo State. And I'm still on that promise. That is what my DNA is made up of. Service to Oyo State people. And what I'm doing now is to plead with them, to give me that opportunity, to give me that grace to serve them. And I'm promising them, between me and God, that our government will be the best government ever to serve the people of Oyo State. It's not a government to enrich ourselves. It's not a government to favor or benefit the clique of our party alone or my supporters alone. Therefore, the sons, the daughters, the elders, and the entire people of Oyo State, both indigenous and residents. That is my pledge to them, that I want them to give me that opportunity, that grace to serve them, like they have given others. And I promise them that I will give them my best, and Oyo State will never remain the same again. Ọba níbi tí ọkàn yẹn bá wà ní sọ̀rọ̀ èèyàn mọ́ wà ibi tọ́kàn yẹn wà nìyẹn Ọ̀yọ́ ni mi ò mẹ́ni tó fi ṣe mínísítà ẹ jẹ́ á gbọ́ síwájú sí. The singular reason for my resignation is to come back and plead for the opportunity to represent our party as the Guber candidate in the 2027 general elections. That is the only reason why I resigned. And this is not my first time of taking such risk, because it is what I believe in. And I'm ready to satisfy anything to ensure that I get to that position of representing our party and of winning the election. That is the only reason why I resigned. Let me tell you, I take that as a rumor. I don't even believe it. I ignore it. I don't give it a thought, because it is not possible. Politics, culture, and tradition are three separate things that should not be mixed. Ibadan tradition is rich and is respected. We will not mix it with tradition. It is an insult on our revered king, Olubadan of Ibadan, for people to rumor that he has a candidate for our party. Is he going to have a candidate for APC, a candidate for ADC, a candidate for PDP? No, he's the father of all. He's my father. We have a relationship. Politically, the Ladodjas and the Adelabus. The late father of our revered Olubadan was a close ally of my own grandfather. When my grandfather, Alhaji Aliko Adelabu Kwekelemesi, was the pioneer chairman of Ibadan District Council, Ibadan Native Authority, that is now the 11th local government in Ibadan. The Olubadan's dad was a councillor for Ward 3, the Salusi, under him. And they belong to the same party. They are political allies, they are political associates. So, if I thought the Olubadan is going to give anybody any favor, I even believe that I deserve it more. But we should not mix politics with culture and tradition. So I take it as a rumor. I don't believe in it. There's no altar of truth in it. We will not descend so low to get involved in party politics. He's an experienced and a respected elder, and Olubadan, our paramount ruler, we will not do that. It's a rumor. Please ignore it. Anybody can spread any rumor. Asiwaju Bola Ahmed Tinubu, the president of the Federal Republic of Nigeria, is the president over 36 states and the Federal Capital Territory.
is the president over 774 local governments, is the president over almost 9,000 wards. He will not endorse or have a special interest in anybody. If there's going to be any endorsement from Mr. President, I even believe that I deserve it more because of my relationship with Mr. President, even before he became the president. We did 2019 elections together. He supported me. We got to the Supreme Court. 2023 elections, we were together before I defected to a court party. And I supported him. When he became the president, he invited me from another party to be minister in his cabinet. Just the same way he invited His Excellency Usain Wike from PDP to serve in his party, to form the national government. And just 2 months thereafter, I came back home to APC, where I truly belonged, because I was disgruntled because of the nature of the primary elections in APC then. And I said, oh, let me try my luck elsewhere. It was just a platform. My heart, my body, my spirit was still in APC, and I supported Mr. President. And he appreciated that. He invited me to his government. I'm a member of his cabinet. So if he's going to endorse anybody, of course, in the last 2-3 years, there have been rumors that Ashwaji was going to impose Adelabu. And I said, no, he's a Democrat. He's going to give everybody the opportunity. So I'm happy now that I'm not the one that Ashwaji wants to impose again. There's a rumor that he wants to impose another person, which I can confirm to you that it is a rumor and there's no iota of truth in it. It's a lie that people are spreading all about. At least I met with Ashwaji and his son. If he had such plan, he would have told me. He said there was nothing like that. We should all go, meet as a party. If we can agree on a consensus among ourselves as a party, with all the critical stakeholders sitting down, we should do it. If it is not possible for us to achieve a consensus candidature, let us go to the direct primary. Those are the two methods of picking the party's candidate. If you can achieve consensus, fine. If you cannot, you go to direct primaries. And I'm confident that I am going to win at the direct primary level, if that is what we resolve. So there is no anointed or endorsed or consensus candidate anywhere. Ó dáwọn náà lẹ́tí gbọ́ lẹ́nu rẹ̀ yẹn o, ṣé àlàyé rẹ̀ wá kágbọ̀n, wọ́n ní ọ̀pọ̀rọ̀ kágbọ̀n, afẹ́fẹ́ ní gbé lọ, bóyá afẹ́fẹ́ wá gbé lọ, ibo ló gbé dé, ó gbé yà lé Rufai Oseni o. Rufai Oseni ganu sí máìkì àti kánú àwọn ọ̀gá wọn bẹ̀ ní Arise TV. Ọ̀gá wọn ti ẹ̀ sọ, ó ní tó bá ń dárúkọ tó make reference láyé rẹ̀, ó ní kó mọ̀ sọ, kó mọ̀ fi sínú curriculum rẹ̀ pé òun ṣe mínísítà rí òun torí pé léyìí tó ṣe. Pàápàá jùlọ, ìwọ ló dá 2 weeks fún yàn fún ọmọ Nàìjíríà. Kò tiẹ̀ tí ìwà pé 2 weeks, àkótí ẹ̀ ti pé 2 weeks. Ó ti pé, ó wá pé 2 weeks. Ó rí kankan ṣe kan. Wá ló fẹ́ lọ sí gómìnà. Ó mọ̀ pé yóò ṣiṣẹ́ against lòdì sí ọ ni. Ẹ bá ń tẹ̀sí ẹ̀yà gbọ́n tó fẹ́ sọ lórí ọ̀rọ̀ rẹ̀. Kind that Mr. Adelabu that just resigned. I specifically put a picture of him, and I said that his own is an easy one. That the power has been intractable problem in Nigeria. That he has contested for governorship in two times, 2019 and 2023, and he lost. That I know his life ambition is to be the governor of Oyo State. But he's giving minister position now of a very sensitive, very important, indeed the most important ministry for Nigeria, which is power. Simple. Go to the federal level, solve the problem of power, and go back to Molete, go back to Bodija, go back to Ibadan, go back to your town, go back to Dubai, you know, and go back to Iwo Road and in Oyo State and tell the people, look at me, I've done it for a federal level, you know, and your homecoming like now is going to go home. If he's got to solve power right, the whole citizens would have been there receiving him and say, we want you for governor. What he did at the federal level, come and do for us at the state level because you're a performer. That's what would have happened. But you see, Nigerian politics is not like that. You do recall that during the last Senate president election, if you remember, in this our studio, a former two-term governor of one of the states in the north was contending for Senate presidency. And our reporters asked him, sir, how you're contending for Senate presidency, how, you know, go back on your 8 years and tell us why you're qualified to be the Senate president. And he, on air, he was a very, you know, angry, combative, and said, what has his tenure as governor of, you know, got to do with his contending for, you know, because Nigeria lacks the issue of accountability. The existing minister has said power generation rose to 6,000 megawatts. It's achievement, Implementation of the Electricity Act 2023. Has an achievement. As achievement. Decentralization, improved transmission and metering programs. Revenue sector grew from 1 trillion to 2.3 trillion. Debt restructuring about 4 trillion. Who that one help? Who that one help? Okay? All this, how has it, Rotus, help the market woman, you know, in Bodija, who uses the apartment by generator, the shops, the small businesses, and everybody there. How?
We've been hearing about this 600 megawatts for a long time. Now he has also dropped it as his achievement. So okay, well done on policy level, but the impact, consumer level, the impact level, what have you achieved? Nothing. He gave a 2-week deadline after the grid collapse. Things were going, and we never heard anything. Please, this is not politics. Yeah, of course. I just want to say that on the basis of all this thing, don't well on policies, as you said, but on what matters to the citizens of the country, which is power, their life has not changed anyway. Indeed, it's gotten worse for the citizens of the country. Yeah. So for me, on that basis, it's not a performer. Yeah. And so what is he going to carry back now to his state? To say, fantastic technocrat, CV Rich, former deputy governor of the Central Bank of Nigeria, now minister, first class accounting graduate, and everything. So on paper is that, but the issue is the doing. And the other thing was also that he lacked some emotional intelligence in doing this job sometimes. Remember a lot of times, he said, talked about the fact that Nigerians use a lot of power. We should be putting off things. That's why that's the problem. Talked about the fact that, the power, how do Nigerians expect to have cheap power? This is when Nigerians, we have under the pens of naira devaluation, subsidy removal. The burden was on everybody, and then he was punching and pouring salt in the distance. So, and remember also that 1 or 2 times he went to Ibadan. He had problems at the airport with his helicopter or private jet. All to us, because I knew that a lot of his focus would be going back to Ibadan regularly because of his eye on this governorship. Nigeria must learn how to hold people accountable, and your track record preceding must speak for your ambition succeeding. In this case, there's a lot of gap. A lot of gap, and. He listed some suggestions, just had it on the screen. They said there should be a coordinating minister for energy. I mean, all this. Look, you've analyzed all his suggestions are things you said here on the show. So you can't see. Everybody is smart. I remember saying that it's on policy. If you can't take the power reformation in Nigeria from whenever till now, it's some things that are there. Right. Metering everything. But the issue is what? That diligent implementation. Well, thank you. Somebody has to be there to make sure all these things are right. Not give us excuses. He says vandalism, gas shortage. You knew this when you were appointed. No, not even that. This has been the recurring problem forever. And so I wish him well. But on the basis of using, this is the time that he should delete this minister something from his CV if he wants to contest for governor of your state. Because there's nothing. The citizens of the country don't have power. Right. And it's a problem for us. It's a problem for us. Ó náà lẹ ti gbọ́ yan gbogbo analysis tán ṣe nípa rẹ̀ wọn àparọ́ mọ́ o gbogbo iṣẹ́ èèyàn náà yóò dúró déèyàn nítorí sóhun ti gbàgbé kó n fẹ́ ṣe gómìnà ni àbí wọ́n máa ń rò wípé gẹ́gẹ́ bí minister appointment lásán nìyẹn àwọn ò lè fi wé ẹ pín sí band A band B band C band A gan tó yẹ kó mọ̀ rí náà lò wọ́n rí náà lò séèyàn ló wá fẹ́ lọ gbé padà ó yẹ kán bí ń question gbogbo àwọn tí ń rè ìjó pàdé rẹ̀ ó yẹ kán bí pé kí ló gbé ṣe imagine kó rí iná ṣe kó mọ̀ sí òkùnkùn mọ́ Nàìjíríà kí band C lásán gan mọ̀ rí náà lò ẹ rí i pé ẹni tí ìsọmọ Ọ̀yọ́ gan wọ́n máa fẹnu sí pé òun nìkan dìbò fún kí ló fẹ́ lọ fi campaign nìsín ó sì ti ṣe lẹ́ẹ̀mejì tó lulẹ̀ ibi tó ń ràn mọ́ lójú nù o ibi tó ọkàn rẹ̀ ibi tó wà nù. As regards Adelabu, I saw Adelabu's exit notes and I was shocked. He talked about some of his successes and he talked about the tariff system and Band A. At first, we must remind Adelabu that Band A system was not their idea. The idea had been on since 2020. They just implemented it and they have done it woefully. And he has failed as regards that. Because the argument they made prior to this time was that the Band A thing was going to give power and leverage to the people in Band A so they can in turn use the funding to be able to service all the bands that are still highly subsidized. As that modeling worked, it has not worked. Because giving the people in Band A power is problematic in the first place. You pay exorbitant amount, but you don't even get the power to use. And that's the dilemma. So let us remind Adelabu that the so-called Band A he touted failed. Secondly, he was talking about a coordinating Ministry of Energy. You just want to bloat bureaucracy. Is it the same ministry, or Adelabu, that has not been able to solve the problems? You now need a coordinating Ministry of Energy to do what? What do you need it for? I mean, it's not rocket science. What are mostly our sources of energy? Number one, we use a lot of hydro. We used to have a coal plant back in the days in Oji River, but it's not functional anyway. Then we use gas. These are the two sources. What challenges do we have? Payment for gas,
when the water is down in Kanji and Shiroro. Most of our station, hybrid of both. Maybe in some parts of the north, some people are experimenting with solar, rural electrification, experimenting with solar. What's the problem? The problem is, after the privatization, the same President Tinubu blaming the privatization process, he forgets that the transmission company still is in the hands of the federal government. And one of the parts that drops the ball in the transmission is, one of the parts that drops the ball in the energy chain is the transmission company. Because we have 13,000 installed capacity. That's the capacity in most of the power stations we've been able to churn out. But when you cannot load that 13,000 on the grid because the grid cannot take it, then the second layer to the problem that they forget is also caused by the government, because they have this electricity structure thing called embeds, where they purchase power in bulk and pay for it, and it's now being distributed. But guess what? Do they pay those companies as I went to? No. That's why the Gencos are complaining now. And the other part of that letter that I saw that I'm taking aback with, the money is over 6 trillion. Yes, some of the Gencos signed off to that reconstructed 4 trillion thing, but all of them are saying that, some of them are still saying that the money is about over 6 trillion. So this 4 trillion agreed upon, we do not know. In fact, they're also raising concerns. I have a full-on document here on the bond system, the companies that are going to harness that bond system. The Gencos did a legal report on the companies that are going to harness the bond system, and they are saying those companies should be asked questions. So there are multiple challenges. So when he writes and says, okay, we did X, Y, Z, I'm like, no, there has to be a second opinion as regards what he did. He didn't do a lot of things right. Yeah, you can talk about Zungeru power plants. Yes, you ramped up installed capacity, but the transmission system, which is a very important part, was not fixed. You have 13,000 installed capacity. You can't take 13,000 from the installed capacity and load it on the grid. It's going to be a problem. We still talk about SCADA and many other things. And we ask, he wants to go and run for governor in Oyo State. Should we start by holding him accountable for what he did in the power sector? I think those are the questions we should ask Mr. Alelabu today. Because he also promised us about 3 weeks ago that in 2 weeks, things will be sorted. Did the power situation improve? Not in my area. Quickly, as to the resignation of the power minister, we discussed this yesterday, and it was still a matter of speculation yesterday. But by the end of yesterday, we were told that he had already submitted his letter of resignation to enable him to go and contest for the governorship position in Oyo State. Well, he listed a number of his achievements. He said that they have increased generation to about 6,000 megawatts, or is it transmission he was talking about? But how successful was his administration in evacuating, in ensuring that that generated electricity gets to the lower end of the value chain? He says that under him, that the grid, national grid, was upgraded. Well, I don't understand that, because that same national grid collapsed about 12 times or 13 times in the year 2025. What was the upgrade? We entered this year again about the national grid collapsing. That cannot be counted as an achievement. He said improved revenue collection, that under his watch as Minister of Power, he increased revenue collection. I think, yes, he did well in that regard, because the electricity bill kept mounting to the discomfiture, to the despair of the average Nigerian who has to pay, which means that perhaps that achievement will be remembered as his greatest achievement, collecting money from for services not rendered. And then, of course, you still have and mounting debts being acquired. The legacy debts that moved from 4 trillion to about 6 trillion naira, which have not been taken care of. Now, he even had the effrontery to be making recommendations, saying we should have a coordinating minister for energy. That does not lie in his mouth. It's not his prerogative to make recommendations. It is up to the Nigerian government, to the president, to determine. And this nonsense about coordinating minister, coordinating. Ọwọ́ àwọn Ọ̀yọ́ bóyá wọ́n yọ lẹ̀ ní bóyá ìyẹn Ọ̀yọ́ in general ní Ọ̀yọ́ state bóyá máa gbà fún bóyá wọ́n máa kí káàbọ̀ ní wípé mọ́ wọ̀rí o lè mọ́ rí mínísítà ṣe ṣùgbọ́n ó rí gómìnà ṣe Sàràfàdí náà sí wà bẹ́ẹ̀ àwọn amẹ́ tó lérò jù torí wọ́n ní kọkùnrin tàtọ̀rìn kóbìnrin náà tàtọ̀rìn àwọn amẹ́ tó lómi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ́jà tẹ̀wájú ọ̀rọ̀ òṣèlú nù ó ẹjẹ́ wá dé ọ̀dọ̀ Ààrẹ Olódòdẹ níbi tán náà ti ganu sí máìkì wípé gbogbo ayé ló ti ń dúró dáwọn pàápàá jùlọ àwọn mùsùlùmí Nàìjíríà kan kóra wọn jọ àwọn ẹgbẹ́ kan wípé káàrí Olódòdẹ dá sí ọ̀rọ̀ Iran pé kán mọ́ fọ̀tà pé ẹ̀yìn Iran ni kán gbèsè o ṣùgbọ́n báyìí ẹjẹ́ àwọ̀ ẹ̀yìn ẹni tí Ààrẹ Olódòdẹ gbèsè torí látìgbà tí ìjà Iran àti US Israel àti Lebanon tó ti ṣẹlẹ̀ àgbọ̀ kan sàn kankan ṣùgbọ́n nígbà tí Ààrẹ Olódòdẹ ó fi sọ̀rọ̀ àwọn òlọ́ta àwọn òlọ́rẹ̀ in fact tán gbèsè lẹ́yìn kò sí kankan nú àwọn tán jagun lọ́wọ́ Ọlọ́run ọba mọ̀ ṣùgbọ́n àwọn tí fìrìfìrì rẹ̀ dọ́dọ̀ wọn tó kó bá
àwọn láàrin olódò rẹ̀ ń gbèsè lẹ́yìn àwọn tán mọ̀ wípé àwọn lè rí nǹkan gbà lọ́wọ́ wọn o àbí bóyá wọ́n lè jọ ní àjọṣepọ̀. UAE mo ní ṣe UAE ní jagun ní ààrẹ olódò rẹ̀ wọn ló kàn wọ́n Iran ní jagun Amẹ́ríkà Israeli Lebanon ẹ sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà wọ́n ní rárá wọn ní kí n táwọn sọ ní kí n gbé jáde o kílẹ̀ wá sọ o wọ́n ní Nigeria is for global peace mo ní yọ̀ọ̀dà fún yín bọ́lọ́gbọ́n sì máa ń dá sọ̀rọ̀ nù and stability and for his friends and partners anywhere táwa ni friend yín UAE lásàgbọ̀tán dárúkọ wọ́n ní I am particularly concerned gbogbo ẹ̀yin tẹ́ ń tì mí concern mi rèé o by the attacks on UAE civilians and economic infrastructure. I reaffirm my support and solidarity to the President of UAE and the measures he took to safeguard civilian populations and critical infrastructure. Làwọn èèyàn bá ní ọlọ́gbọ́n ní ọgbọ́n yọmọlẹ̀ òun lẹ ṣe yìí lẹ dá yìí ẹ wá sọ ẹ ní bó ti jẹ́ pé UAE náà lẹ gbèsè lẹ́yìn o pé ẹ fọwọ́ sí kọ́mọ̀jọ àdólóró ju àlò àwọn civilian àti economic infrastructure ibi tán sì ju àdólóró lù mọ̀ pé wọn lè rí wọn ká mọ́kànlá pẹ̀lú ọ̀rọ̀ tán sọ yìí Iran tán bá gbọ́rọ̀ tán sọ ní ìsìn wọn ní ok kò kọ̀ndẹ́mù àwọn torí ibi táwọn ju àdólóró sí àwọn military base ni ṣùgbọ́n ọ̀rọ̀ bá wọn díẹ̀ torí ọ̀pọ̀lọpọ̀ àwọn àdólóró tán ń jù yẹn kò dé ọ̀dọ̀ àwọn civilian so ibi tí àwọn èèyàn ti ń sọ pé yes wọ́n ti kó fún Iran ní mo ní bá ṣe ń kó fún èèyàn rẹ̀ àwọn ò ṣe sọ́dà rẹ̀ clean wọ́n ní Tinubu assure UAE Gulf state of Nigeria solidarity amid US-Israel-Iran conflict. President Tinubu on Thursday, April 22, assured the United Arab Emirates, Saudi Arabia, Qatar, and other Gulf states of Nigeria solidarity following recent attacks linked to ongoing United States-Israel-Iran conflict, reaffirming the country's commitment to global peace and stability. Let me first of all congratulate all of you and use this opportunity to say that the Federal Republic of Nigeria expresses its full solidarity with the Kingdom of Saudi Arabia, the State of Qatar, the United Arab Emirates, and the State of Kuwait, the Kingdom of Bahrain, the Sultanate of Oman, and the Hashemite Kingdom of Jordan. Táwọn bá lọ́rọ̀ ní àwọn tí ogun òkan ní ààrẹ Tinubu ló ń fọ́ọ̀mù solidarity pẹ̀lú ó dá ẹjẹ́ àpò ń bẹ torí àròjọ mùsùlùkùn. Ilé ni ó wà gbé wa yà lọ́dọ̀ Trump gangan níbi tí alákọ̀ọ́kọ́ ibi tá a yà sí. Wọ́n ní Trump ti offer $10 million ní o $10 million bounty lórí olórí ẹgbẹ́ ogun kan ní Iraq o wọ́n náà wá leader wọn o. The US State Department is offering up to $10 million for information on the leader of the Tehran-backed Iraq armed group Kataib Saeed al-Shuhada KSS, which Washington designates as a terrorist organization. US officials said in a social media post Thursday they were seeking information on KSS leader Hashim Finyam Rahim al-Sarraj, also known as Abu Allah. Abu Allah yìí ó pọ̀jù ní orúkọ wọn. Àwọn èèyàn wá ń bi wọ́n pé kílẹ̀ ṣẹ̀tàn sí ẹ̀ kílẹ̀ ń wá fún odidi $10 million kì í ṣowó kékeré. Àwọn náà fẹ̀sùn kàn wípé ó pa àwọn ọmọ Iraq tán ṣẹ̀ tán rò ó bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn embassy US ní Iraq wọ́n ní ó dáná yábẹ̀. You could be eligible for relocation and a reward for information on Sarraj whereabout Emba Mobe. Ẹ kàn fáwọn location ni ẹ̀yin kọ́ làwọn fẹ́ rán sí ẹ kàn fáwọn location àwọn sì relocate ẹ kúrò nínú ewu àbí wọ́n gbọ́ láì kó wá sí Amẹ́ríkà ṣùgbọ́n ọ̀rọ̀ ilé wu o wọ́n láti check ẹ̀ dáadáa yá ní jamlé kan náà ní ìsìn pé ṣé ẹ mọ̀ wípé wèrè tán wáyé ó lè tìyàn sí wọn tó dẹ̀ máa sọ bí tó wà ṣùgbọ́n á ti gbáradì láti escape kó kú gan kó jẹ́ kan pàun bẹ́ẹ̀ ẹni tó fẹ́ taari sí wọn tó máa sọ bí tó wà ìyẹn máa relocate pé yóò sì dúró dọjọ́ ẹ̀san ṣé mo káwọn ará bí wọ́n máa dúró dọjọ́ iwájú ọjọ́ ẹ̀san ni in fact ó lè mọ́jà wọn gan náà máa gbẹ̀san yẹn ó lè jẹ ọmọ wọn tán bá bí wọ́n ní fún Amẹ́ríkà lára pé kán mójútó àtẹn tó fẹ́ fún wọn lọ́wọ́ ibi tó wà náà mo ní South America lára àwọn kọ́ńṣẹ́ àwọn CIA àwọn FBI wọn náà mọ bó ṣe ń ṣẹlẹ̀. Wọ́n ní ó ti target US Embassy ní Iraq capital àti logistic facility wọn ní Baghdad airport pé Iraq, which had recently regained some stability after decades of conflict, was immediately dragged into the Middle East war triggered when the United States and Israel attacked Iran February 28 pé kí ló kàn wọ́n nù jà yìí
ṣe rí àwọn Arab countries yìí tí ìbá ṣe ti Saudi, Qatar, àwọn yẹn ti wà liberal, ṣe rí àwọn yòókù yẹn ikú ò jọ́n lójú, kú kóore gbadé lálìkẹ́ àmọ́ ni, kú 17 virgins ó ń dúró dè ọ́ ni, inú wọn máa ń dùn àti kú ni. Ọlọ́run ó yọ wọn bẹ́ẹ̀ náà látún ti wá ń gbọ́ tó sọ pé Trump ní òun fẹ́ extend ìyẹn ceasefire láàrin Israel àti Lebanon fún another 3 weeks. Mo ní extend ẹ̀ nígbò bá yá extension oṣù yín ṣá make a peace at the end of the day. Bẹ́ẹ̀ náà látún ti wá ń gbọ́ wọ́n ní ó lóun ò ní rush peace deal láàrin òun àti Iran wípé fẹ́ mú lẹ́sẹẹsẹ ni sì fẹ́ kí gbogbo ayé rí àwọn wípé nífẹ̀ẹ́ sí àlàáfíà o, ṣùgbọ́n lórí ọ̀rọ̀ Strait of Hormuz yìí torí ó ti ń dá wàhálà alẹ́ káàkiri gbogbo àgbáyé nìsín. Europe ti wá ti bá wa báyìí, everybody ń repo sí mọ́tò lẹ́ni, kẹ̀kẹ́ everybody padà sí nísìn, kẹ̀kẹ́ àti kí ni wọ́n pè kí ní ilé ìbò scooter àti bicycle, electric bicycle ń tọ́pọ̀lọpọ̀ ń padà sí nísìn. Wọ́n ló ń lọ tó ń gbé mọ́tò kiri wọn ò repo rà, kò sí ìwọ̀n tó bẹ́ẹ̀ náà o, ṣùgbọ́n wọ́n ń manage ẹ̀ ní kó wọ́n bá wọn jù bẹ́ẹ̀ lọ. Sì dá sọ́rọ̀ Strait of Hormuz, ibẹ̀ náà ni Trump ti wá ń ganu sí Mike wípé òun rí gbogbo ohun tí Iran ń ṣe alágídí, kì í sóun lọ̀gá alágbára lọ́dọ̀ àwọn o, alágbára remain alágbára ni o. Anybody tó bá tún yin àdó olóró lu any ship, bó jẹ́ pé àwọn náà blockade ẹ̀, ṣùgbọ́n tí Iran bá yín ní àdó olóró ipa làwọn ò pa anybody, àwọn dẹ̀ bá ship yẹn jẹ́, àwọn á destroy instantly. Bẹ́ẹ̀ náà la gbé wọn ní wọ́n kàn lé mines lọ ní sábẹ́ omi, wọ́n kàn lé mines lọ ní nígbà tó ti gbọ́ wípé warship mi ń bọ̀, torí US ò mú kékeré, àwọn prepare lọ ní pé in case ceasefire deal yìí, peace deal yìí tí ò bá bọ́ sí, táwa lẹ́ ń bá sọ̀rọ̀ kìíní gan, tá ló lórí wọn bẹ́ẹ̀, wọ́n lé wọn mọ̀ lò lórí kan pàtó. Anybody táwọn bá rí nínú ìṣèjọba wọn náà táwọn rí pé ohun rẹ̀ jákè náà ń bá sọ̀rọ̀, oníkálukú wọ́n ń forí pamọ́ ni, nítorí anybody tó bá jáde ní ìsìn wọ́n ti mọ̀ pé nínú kó jẹ́ pé ikú ni ó tọ́ sáwọn táwọn ò bá ti gbégbé sí àlàáfíà. Èyí tó wá jẹ́ Ayatollah tó bọ́ sípò bàbá rẹ̀ nǹkan, wọ́n ní ò lè sọ̀rọ̀, kò lè ríran, kò lè gbọ́, ó ti ya dití, wọ́n ní kò lè jẹ, kò lè mú, kò lè yàgbẹ́, kò lè tọ̀, kò lè sú. Wọ́n ní ẹsẹ̀ kan ayé, kò tí ẹ̀sìn lẹ́sẹ̀ kan ayé gan, lẹ́sẹ̀ méjèèjì gan, bí ìgbà tí ó ti sọdá sọ̀hún ni. Gbogbo àwọn statement táwa ń gbọ́tọ́ ló sọ ń kọ́ wọ́n náà ń bá rorí ni, àwọn náà díbọ́n, kò sí èyí tó fẹ́, torí tán bá declare kò ti kú, èyí tó bá tún gbẹ́sẹ̀ wọ̀bẹ̀ ní ìsìn tí ó bá ti ṣe t'Amẹ́ríkà tán sì ṣe tán, kò dájú pé wọ́n ṣe tán àti ṣe t'Amẹ́ríkà, wọ́n ní kú lérí ẹ̀ṣẹ̀ ni. Àwọn náà fọgbọ́n sínú òkú kan wo ibi tá a tún ti wá gbé wọ́n ní ìkànnù wọn Prince of Ayatollah, ìkànnù àwọn ọmọ Ayatollah ti tẹ́lẹ̀ tó kú, ṣùgbọ́n tóun àti Amẹ́ríkà òun ti sá kúrò ní Iran, ọwọ́wọ́wọ́ òun àti Amẹ́ríkà ó ti sá kúrò torí kò gbà tí bàbá rẹ̀ òun wá rò pé bóyá òun ní Amẹ́ríkà máa lò báyìí, òun náà sì ń gbìyànjú pé òun máa bá Amẹ́ríkà ṣe tóun bá padà lé kóun rí ìjọga, báwọn ọ̀tá ń dúró dé òun bẹ́ẹ̀, Amẹ́ríkà náà ní ọ̀ẹ́pù ẹ̀ o, ṣùgbọ́n lọ́rọ̀ kan wọ́n ní ó ti wá padà bẹ́ẹ̀ báyìí, ṣùgbọ́n èèyàn kan wá fọ́n nǹkan kan sí lójú. Wọ́n ní sẹ́ ìṣe irú powder tán fẹ̀sùn kan ara bí lọ́jọ́ sí rìbá àdúpọ̀n fẹ́ kó wọlé, ṣé ìṣe irú powder yẹn ẹni tó fẹ̀sùn kan náà ní ti ń jẹ́jọ́ yóò rojọ́ rẹ̀ o, lórí àṣì ń bẹ̀ òun ló mọ ìgbà tán kó powder májèlé wọlé. Mo ní sẹ́ ìṣe irú ẹ̀ náà fọ́n sí lójú, àáwọ̀ àtúbọ̀tán rẹ̀ bóyá lẹ́nì sọ́la àáwọ̀ tó ṣe bí nǹkan kan ò bá ṣe, àjẹ́ pé kò sí nǹkan kan bóyá tutọ́ sí lójú ní ẹjẹ́ àpò ń bẹ́ẹ̀ já wa lọ ilé ẹjọ́ ọ̀dọ̀ ẹni tó fẹ̀sùn kan Nuru Badu náà là ń lọ, òun náà ní táàpù line, òun náà ní táàpù tẹlifóònù line yẹn, òun náà ló fẹ̀sùn kàn wípé ó fẹ́ kó powder májèlé wọlé, ṣùgbọ́n báyìí wọ́n ní ó wá apply pé ara òun ò dáa, nǹkan kan ń dún nínú orí òun ò wà lálàáfíà, fúnlẹ̀ kóun rí ìtọ́jú ara òun, bóun bá padà dé òun ò lè sá lọ, òun yìí ṣe ẹran tẹ́ lè kì mọ́lẹ̀, kí ló ń fẹ́ mọ́ sá fún yín, òun máa lùdí àpàdé kíní wọn ni rárá.
wọ́n ní kò sí nǹkan kan tó ṣe ọ́ torí ó ti ń wá ọgbọ́n àti sá lọ tẹ́lẹ̀ náà pé normally ó yẹ kán gba béèlì ẹ̀ o bélébù kínní ni o tó lè wà mọ́ wá láti lé wọ́n ní ṣùgbọ́n nígbà tí wọ́n fi ojú sùnùkùn wo ọ̀rọ̀ rẹ̀ àti bí ìgbẹ́jọ́ ìṣe ń lọ wọ́n bá túlẹ̀ ó lè kì í ṣe pé yóò sá lọ ṣùgbọ́n tó bá mìtì àwọn tiẹ̀ kan náà tó fẹ́ ràn lọ́wọ́ tán jọ sọ̀rọ̀ tán jọ fojú rinjú pé wọ́n lè help ẹ̀ wọ́n lè pressure ìjọba pé rárá kán fílẹ̀ ibi tó wà yẹn pé nítorí òfin náà fi mú síbi tó wà yẹn ICPC wà ń bẹ̀ o ṣùgbọ́n ti DSS ló tún ti bẹ̀rẹ̀ báyìí kí ló wá dé tẹ́ fi ilẹ̀ ẹ̀ sàn nílẹ̀ ọ̀hún tiẹ̀ ní ẹjíwèrè ìtọ́jú ara rẹ̀ wọ́n ní ó dún Nàìjíríà ó tọ́jú ara rẹ̀ ṣé ẹjọ́ ìwà wà transparent àbí ìwà transparent wọ́n ní ká fáwọn láàyè kàn sọ fún wa pé gbogbo ẹni tẹ́ bá ká mọ́ lẹ́nu tó ń sọ wípé wọ́n ń win chọ́ọ̀tì ẹni wọ́n ní ká ẹ̀dá ni kò fẹ́ kí Nàìjíríà dáa. We amended the charge, so the charge now has 5 counts. He took his plea and pleaded not guilty. So after that, applications were introduced. They filed an application for bail, which we did not oppose. However, there was other applications. They sought to quash the charge. They have another application requesting for documents, which we opposed. So the court took all the applications and adjourned the matter to 18, 19, 20th of May for ruling and continuation and trial. So we opened our case on the 18th of May. So the court has fixed 3 days, and the court magnanimously accelerated hearing. I filed an application to conceal the identity of the DSS witnesses. We have more than 2 witnesses, but the witnesses coming from the DSS, the law permits us to bring an application before the court to shield them. So that was what we did. And so we don't want to recant it because we've argued it and then the court has reserved for ruling. So I don't want to talk about it. My assessment basically is what we saw today was, in a sense, a prophecy well foretold. I mean, Malam Nasir El-Rufai himself, I would say, kicked this off when he made his infamous television self-convention, if you like, or even indictment, sometime in February or thereabouts. So all of this started at that time. And I think what we have seen today is just basically a legal culmination of that. So from a pure legal standpoint, I would say the proceeding has been quite transparent and fair so far. I mean, you will not blame a responsible or serious, security agency anywhere in the world, for reacting the way they have reacted so far, by inviting him or even picking him up and then interrogating this to understand what really transpired if indeed Malam Nasir El-Rufai, as he claimed by himself, and others had access to, I would say, circumvent or even wiretap, the telephone conversation of the National Security Advisor, which is something that has a very significant national security implication. So what we have seen so far, I would say, is quite satisfactory for me. And I even saw that today the prosecution actually applied to the court, for accelerated hearing. We had requested for 3 consecutive days. On the part of the prosecution, I think that is a display of good faith. I mean, I could see that they really want to proceed with this, as quickly as they can without dragging the case. I understand that initially there was some delay, regarding investigation or even arraignment and all of that. But so far, I would say, legally speaking, so good. Interesting. There's also the aspect of accountability. Like you pointed out, he made a statement, and then we are beginning to see the law take its course on the statements he made. And there are those who are wondering if we will get to the end of this matter of seeing where persons of his caliber are brought to book or brought to justice regarding issues like this. And I am wondering, can we get it right? Can we set a precedence on this premise? Well, thank you for that. Without necessarily, I would say, speculate on the possible outcome of this, or even prejudice, the proceeding before the court. I think the best we can make of this so far is that it has shown that at least, no matter how big anyone is or they think they are, the law is above everyone. And that's actually one thing that one of the law lord or philosophers said, Longfulla, when he said, however big you are, the law is above you. So what we have seen so far, like I said earlier, for me, is give credence, I would say, to fidelity of our law. And we can only hope that with this happening to Malam Nasir El-Rufai, despite his standing in society, it should be a signal to everyone that no matter how big you are, no matter how influential anyone is, the law is above them and the law can catch up with them. And we can only hope also that on the part of the government, this is a sincere and genuine, prosecution, that will truly, The court in its wisdom decided that because Nasir El-Rufai is a former governor, therefore he is going to interfere with the investigation. Therefore, he's not entitled to bail in an allegation of financial impropriety. From the beginning, everything about Nasir El-Rufai's travails have always been political. This is merely the legal arm of it. We'll deal with what comes. It's a bailable offense, but the court saying, considering the seriousness of the allegations against El-Rufai and likely interference with the investigation, to consider that they all outweigh his release. Even though the counsel also, addressed the court on the fact that he voluntarily
returned from Egypt. And you know that recently also it was released to go and bury the deceased aged parent. But having said all this, bail is at the discretion of the Honorable Justice handling the matter. And what has happened now is that accelerated hearing will be given since he has pleaded not guilty to the charges against him. And of course, the court is considering the weight of those allegations that are considered economically sabotaging and that being at this present moment is likely to be a flight risk. And you recall the case of Nnamdi Kanu, when Nnamdi Kanu was granted bail at the time, and he flew out of the country before he was back to Nigeria. So those are the considerations of the court. òun náà lẹ ti rí yẹn káàbọ̀ padà tó bá jẹ́ pé mẹ̀kúnnù náà mú wọn ní dá sí wọn ní wọ́n ń win chọ́ǹtì ẹ o lòun tó bá ti kàn wọ́n báyìí wọ́n ń win chọ́ǹtì àwọn ni ariwo Dr. Yusuf ti ẹ̀ pọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta bóyá owó ti tán lọ́wọ́ ẹ̀ ni ò ṣe wá sórí agbègbè mọ́ ń sanwó ṣe gbogbo interview yẹn ni wọ́n kóra wọn jáde gan gidi ni bẹ́ẹ̀ náà ni àti ìmọ̀fẹ́ ti ADC àti PDP o àti ìmẹ́jọ tí Supreme Court máa dá fún ní rí jù báyìí lọ nínú ìròyìn tòní oníyànsí ọlọ́bẹ̀sẹ̀ àwọn tàfẹ́jẹ́ náà akọ ìbínú ẹja àrèbá àyákàyàgbọ́ adébẹ̀nà abala ẹ̀yìn olólùfà káyèbá àyánú abala ń bára gbogbo tó ní fún wa kọ́lọ̀ ń jọ kó wọ́n gbà àyè wa níbi gíga kó wọ́n gbà àyè wa láàrin ẹgbẹ́ àyè dáadáa ni o kó wá mọ̀ fún wa láàyè sípò òkú yóò yẹn kò ní yẹlẹ wọn ò ní gbọ́ bí sí ẹ ní gbọ́ sí mi náà àfìlẹ̀ pàdé lọ́la bó wá dénú yẹn bá a pín o ìmọ̀ràn yín náà ṣe kókó ẹ mọ̀ bá a kọ 5 lines I love you goodbye. ó rẹ́ o mo kí n káàbọ̀ sínú abala ń bára iye tòní ò pápápá láṣẹ ìròyìn méjì la ní fún yín à ń lọ sọ́dọ̀ bàbá Múkìtàn ṣùgbọ́n àkọ́kọ́ yà lọ́dọ̀ arábìnrin ó fẹ́ já wa sí báńkà ni ó ní new rule òfin tuntun lórí BVN bóyá bá fi di inú oṣù tó ń bọ̀ ọjọ́ kìíní ó ti léètì o ẹ wá tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ ẹ gbọ́ ẹlẹ́ẹ̀kejì wọn ò ní nídìí àti ṣe introduction mọ́ àyà lọ́dọ̀ Professor Amúpìtàn níbi tí ìkan nínú àwọn former minister tó fi fẹ̀sùn kàn wípé ńgbà tó wà ní higher institution gẹ́gẹ́ bí lecturer wípé ó ṣàṣemáṣe ó lu question jáde fún àwọn ọmọ school kan ó sì gbowó lọ́wọ́ wọn láti páàsì wọn ṣùgbọ́n school yẹn ti wá dáhùn báyìí iléèwé gíga ni ìyẹn yunifásitì ní Nàìjíríà wọ́n ti dá àwọn ní rọ òun ní Lalong minister of sport nígbà kan àbí sport kan náà fi ṣe wọ́n ní rọ ní Lalong ń pa o wọ́n ní kò sí ní tó jọ bẹ́ẹ̀ pẹ̀lú Professor Amúpìtàn. ó dá àwọn ẹjẹ́ ìrànlọ́wọ́ èèbò rẹ̀ pọ̀ jù alákọ̀ọ́kọ́ ń bẹ̀ nọ́mbà tí ó lọ pẹ̀lú BVN ṣe mọ̀ pé ẹ gbọ́dọ̀ ṣíà BVN nọ́mbà yín pẹ̀lú èèyàn kankan bẹ́ẹ̀ ní báǹkì mẹ́ta BVN ẹyọ kan náà lẹ́ẹ̀ni nínú níbi mẹ́tẹ̀ẹ̀ta ṣé ẹ wá rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ táwọn èèyàn lọ ra sim card pàápàá jùlọ àwọn tó wà ní Nàìjíríà tí wọ́n máa ní àwọn tún change number lórí BVN àwọn ní kò ṣeé ṣe mọ́ o wọ́n ní from May 1st tó bá ti change before May 1st èyí tó bá wà lórí ẹ̀ forever in fact kó ti lose access sí kọ́ ọmọ lè gbà kọ́ọ̀lù lórí ẹ̀ mọ́ pàápàá jùlọ àwọn táwọn diaspora wọ́n ní forever and never tẹ́lẹ̀ tó jẹ́ wípé after 7 days o lè change ẹ̀ o ò ní lè change ẹ̀ mọ́ o. ìtumọ̀ ẹ̀ náà wá ní wípé bó bá ti láṣẹ̀sì sí phone number tó wà lórí BVN yẹn tó bá ti ní access sí mọ́ tẹ́nítì ń bá ṣẹlẹ̀ lórí àkáǹtì ẹ̀ tó bá fẹ́ send OTP one time password tó bá fẹ́ send ẹ̀ láti báǹkì tó ń lò sí ọ orí nọ́mbà yẹn náà máa sẹ́ndì ẹ̀ sí o imagine àwa tá a ti wà lábúròdù tá a rò pa ti ń lo nọ́mbà kan tó ti sẹ́ǹdì ẹ̀ tán ti fẹ́ lù mí ẹlẹ́ẹ̀kejì náà ni wípé láti May 1st wọ́n ní òfin CBN tuntun lórí ọ̀rọ̀ transaction tó o bá ṣe owó sí báǹkì kan tàbí tán ṣe tó transfer sí báǹkì kan tàbí tán transfer sí ọ tó bá ti kọjá iye tí ọmọ sẹ́ndì sí ẹni yẹn bóyá 20,000 lọ́mọ fẹ́ nìyẹn lóṣooṣù kó wá fẹ́ fún 200 wọ́n ní wọ́n á kọ́kọ́ dí ilé ẹ̀ fún 24 hours náà tàbí kó jẹ́ wípé new person ó kàn fún ọ l'account number ó kàn fẹ́ ṣàánú ẹ̀ ó kàn bu owó lu yá tó sì jẹ́ wípé bóyá bíi 1 million owó àkáǹtì ẹni yẹn rí tó wá send 1 million sí 24 hours tán fún ọmọ máa kọ́kọ́ fi delay ẹ̀ wọ́n á bẹ̀rẹ̀ sí ṣe verification mọ ìdí tán ṣe ń ṣe gbogbo ẹ̀ tó bá yá ẹja tẹ̀wájú ọ̀rọ̀ pọ̀ ń bẹ. ẹlẹ́ẹ̀kẹta wọ́n ní gbogbo àwọn tí tán lọ́mọ underage tí wọ́n fẹ́ ṣí báǹkì fún tó sì jẹ́ wípé wọ́n máa ń lo BVN ní tiwọn wọ́n ní kò sáàyè ẹ̀ mọ́ kódà kò jẹ́ wọn lóbi wọ́n ní kò sáàyè ẹ̀ mọ́ bóyá àbúrò rẹ̀ wọ́n ní kò sáàyè ẹ̀ mọ́ tí ò bá tí 18 above wọ́n ní kò lè sí báǹkì mo ní kí ló dé wọ́n ní nítorí wípé wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ politician wọ́n máa ń lo àwọn ọmọ wọn lára àtàná máa ń lò wọn lọ́mọ wọn mọ́ ìbọn ló fẹ́ kó bá yàyà àmọ́rọ̀ yàyà bọ̀ lónìí update ó wà lórí ọ̀rọ̀ yàyà Bello
ẹni tí ó bá wá sí báǹkì fún àwọn ọmọ wọn ní ìsìn wọ́n ní ẹ̀rẹ̀ ibi àwọn báǹkì yín tẹ̀ ń lò wípé program wo náà ní fún àwọn minors wọ́n bá yín sí kò sí problem nípa yẹn ṣùgbọ́n pé ẹ wà sí àkáǹtì fún wọn gẹ́gẹ́ bí àgbàlagbà wọ́n mọ̀ rò pa àgbàlagbà nìyẹn wọ́n bá ti wo éèjì wọn pẹ̀lú dọ́kúmẹ́ǹtì wọn tẹ́ ẹ bá kó wá sì lè lọ parọ́ pé éèjì wọn rè bẹ́ẹ̀ báyìí lọ parọ́ ọrú ẹ̀ ọjọ́ tẹ́niyẹn bá fẹ́ ṣe renewal of passport éèjì yẹn yóò yàtọ̀ síra wọn ẹ sì mọ̀ pé àti BVN àti gbogbo ẹ̀ tí ń jọ ń ṣiṣẹ́ pọ̀ báyìí àti NIN lórí passport. wọ́n ní ara dímì tí wọ́n tún fi sọ wípé tí owó tó strange tí ò wọ àkáǹtì ẹ̀ rí tó bá fi lè wọ àkáǹtì ẹ̀ gbọ̀ngàn bóyá ẹni tí ò gba 1 million rí sínú àkáǹtì ẹ̀ kéèyàn kan wá fẹ́ ṣàánú ẹ̀ kó wá send 1 million wọ́n ní wọ́n máa verify ẹ̀ láàrin 24 hours yẹn nítorí wípé wọ́n ní wọ́n fẹ́ máa mú àwọn àwọn kidnappers wọ́n máa lo àkáǹtì alákáǹtì ìgbowó mo ní yóò tiẹ̀ dá àwọn ọlọ́pàá náà tán máa ń pe àwọn ní POS wá gbogbo wọn pátápátá nìkan máa mú kán máa ṣàlàyé kó ní POS náà máa ṣàlàyé owó òlélẹ̀ transaction òlélẹ̀ kò jù bá náà lọ kán bá wa ranjú mọ́ àwọn ní POS yẹn wọ́n ń gbàbọ̀dé gan. eléyìí wá ní ìmọ̀ràn tèmi fẹ́ fún gbogbo àwa ará diaspora kó wá mọ́ bá àwọ̀gbó nítorí ọ̀pọ̀lọpọ̀ tó ń sèvù owó sílé bẹ́ẹ̀ bá ti lùsì access sí nọ́mbà tẹ́ fi sí àkáǹtì tó connect mọ́ BVN wàhálà ni o ọ̀nà wo lẹ wá lè gbà ṣe ẹjọ́ ṣàlàyé fún wa ó lè ṣe lórí agbègbè tàbí kẹ́ ẹ pé báǹkì yín in fact kò tiẹ̀ ní ìdí torí agbègbè yẹn kó ló ẹ̀ mọ́tò lọ́wọ́ one chance báǹkì yín ni ẹ pè báyìí kó tó di May 1st gbogbo báǹkì tẹ́ bá ń lò Nàìjíríà ẹ pè wọ́n o ẹ ti wá ní orí ọ̀fẹ́ àti so nọ́mbà yín tẹ́ ń lò nílùú òyìnbó mọ́ tẹ́ bá ti mọ̀ pé ẹ̀ láksẹ́sì sí ti Nàìjíríà mọ́ o kẹlòmíì mọ́ rè mọ́ gba password yín tàbí gbogbo pin tán bá fẹ́ send sí yín o ẹ sì lè change nọ́mbà yẹn mọ́ forever and ever so ibi tẹ́ ẹ bá ń gbé ní kẹ́ tàbí tó bá jẹ́ pé ẹ ní access sí Nàìjíríà ní ìsìn tẹ́ ẹ lè gba nọ́mbà mi ní Nàìjíríà ẹ rí i gbà torí ọ̀pọ̀lọpọ̀ àwọn mọ̀mọ́ wa bàbá wa tán fẹ́ padà lé ẹ mọ́ tún lọ jó nọ́mbà tàbúrọ̀dù mọ́ tẹ́ wà padà sílé Nàìjíríà pátápátá tí ó wà di wípé kò tún ní í ṣiṣẹ́ mọ́ o nítorí ẹ mọ́ wàá wọ́rí ẹ̀rú lè mọ́ báyìí pé tán bá wá jí fóònù yín nọ́mbà yín bó ló ṣe jẹ́ wọ́n ní 2 factors náà tún wà àwọn mọ̀mọ́ wa bàbá wa tí ò mọ̀ ń pa tẹkinọ́lọ́jì wọn ò fi bú yín o ẹ jẹ́ káwọn ọmọ yín tó mọ̀ ń pa rẹ̀ mọ́ ẹ sọ fún wọn bó bá sọnù ṣe é rí wọ́n tún ní nǹkan kan wà tó jẹ́ wípé tí wọ́n bá ti síìmù yín kódà kan jí fóònù yín ṣe mọ̀ káwọn kan wà tán máa ń lo kinní lórí tán máa ń lo síìmù yẹn láti fi gba owó tán máa fi gba mẹ́sáàgì látọ̀dọ̀ báǹkì wọ́n máa sẹ́ndì mẹ́sẹ̀gì sí báńkì bí ẹni wípé àwọn lùsì pásíwọ̀dù àwọn wọ́n á fẹ́ rìsẹ́ẹ̀tì ẹ̀ láti síìmù yín wọ́n ní kò ṣeé ṣe mọ́ nítorí wípé tán bá fi lè tìbọnú fóònù míì torí wọ́n á fẹ́ ta fóònù tí yín yẹn dànù ṣẹ́mọ̀ wọ́n bóyá ẹ fi pásíwọ̀dù sí wọ́n làkṣẹ́ẹ̀sì sí wọ́n á fẹ́ ta fóònù yẹn dànù ṣùgbọ́n wọ́n ní tàmọ́ síìmù tán bá ti wá fi sínú fóònù míì wọ́n ní báńkì máa mọ̀ wípé ó ti wọnú another phone mo níyàn dáa wọ́n lẹ́ẹ̀sì máa ní time láti gbowó in fact wọ́n ní kán wá ní access owó yín gan wọ́n ní wọ́n lè withdraw ju 20,000 lọ kẹ́ ẹ ní 500 million ní àkáǹtì wọ́n ní wọ́n lè withdraw ju 20,000 lọ tó bá ti jẹ́ pé orí sim card mi orí fóònù mi náà ti sim card yẹn bọ̀ pé so ẹ ní 24 hours lẹ́yìn ìgbà náà o tẹ́ fi lọ báǹkì wọ́n máa delay ẹ̀ mo níyàn dáa so ẹ jọ̀ọ́ gbogbo béèrè tẹ́ bá fẹ́ béèrè kámọ́ wulẹ̀ mọ́ sọ pé kẹ́ ẹ lọ online ẹ lọ ẹ pè báǹkì yín àwọn nǹkan tó bá fẹ́ kẹ́ ẹ fi ránṣẹ́ bóyá ẹ ti dọ́mọ onílù ní ìlú tẹ́ wà wọ́n á ní kẹ́ ẹ mú password yín kẹ́ ẹ scan ẹ̀ bóyá pàmì bóyá nǹkan ní stay ni wọ́n á ní kẹ́ ẹ send permit yín nǹkan pẹ́pẹ́pẹ́ fọ́tò kínní àdírẹ́sì ilé yín kán lè mọ̀ pé òótọ́ ni ibi tẹ́ ń gbére ní ìsìn ibi tẹ́ residence sí kò jù bá náà lọ ẹ sì fi nọ́mbà ẹ jò nọ́mbà mọ́ ló bá tán ṣùgbọ́n choice wá dọwọ́ yín o bóyá nọ́mbà Nàìjíríà lẹ́fẹ́ gbà bóyá nọ́mbà tìlú òyìnbó gbọ́ ẹ̀yin tẹ́ ẹ bá ní nọ́mbà Nàìjíríà tẹ́ ẹ fi ó fún àkáǹtì ìgbà náà tí ò lọ mọ́ tẹ́ ẹ gbúrò rẹ̀ mọ́ ẹ lọ ṣàtúnṣe tẹ́ ẹ sì lówó nínú àkáǹtì bẹ́ẹ̀ May 1st ti dé tán ẹ já kó ń bẹ́ẹ̀ já wá lọ sí orí ọ̀rọ̀ Lalong tó fẹ̀sùn kan Professor Amúpìtàn wípé nígbà tí ó jẹ́ lecturer ní school jẹ́ ìṣe University of Jos ni tó sọ wípé ó gbowó lọ́wọ́ àwọn ọmọ school kan kò páàsì wọn àbí ó ṣàṣemọ́ṣe wọ́n ní rọ́ọ̀lì mo ló yẹ kí Professor Amúpìtàn kó gbé Lalong tó máa ń débẹ̀ rẹ̀ ti báyìí kan náà mínísítà Jonathan nígbà náà wọ́n fòun náà ṣe mínísítà ọ̀sẹ̀ mélòó kan nígbà náà báyìí ó yẹ kó gbé lọ ilé ẹjọ́. Because our people they are not even interested
in subjecting anything to any form of verification. There is not one person. It's just Dalong repeating this thing. And that's why I believe that the university was right when they said this is politically motivated. I've not seen anybody, any of the students that passed through Professor Joash Amukwiton, who has said, look, this man has no integrity. This man is useless. This man, this is what he used to do. He used to falsify results. He used to manipulate results. Not one person has come out. There are people who have called me on their own to say, look, they are prepared to challenge Dalong because they were in school the same time. And these things didn't happen. Dalong knows that Amukwiton will not want to go to court at this time. There are more important things to busy himself with. I wonder how old men who come up with barefaced lies, I wonder how they want to face their maker. Because on Sunday you see them, they wear their best dresses, they are going to church. And you know that you are just a purveyor of falsehood. What do people gain? Look at, the university said the allegation that results of 16 students in the 2009-2010 LLB class were traded off in favor of special students were entirely unfounded. The school then said nothing of the sort ever happened in that class or indeed any other class before or subsequent to it, to the best knowledge of the members of the board. The faculty also explained that Amukwiton introduced reforms that improve transparency and accuracy. And that Amukwiton replaced manual result compilation with Excel-based system, which eliminated errors and expedited processing, enabling students to meet Nigerian law school deadlines. And that Amukwiton had no integrity issues. If you said he has integrity issues, okay, bring the proof. Was there any time that he had to face a panel? Okay. Did any panel find him guilty? Was he ever indicted? If you can't bring that record, you are just a shameless liar. And people shouldn't be doing this because you think he will not, is not going to challenge you. Look, if we were in a different country where whatever you say, you know that the justice system is also fast, it's not whimsical, that you pay for the lies that you tell against people. You see that many Nigerians won't be doing what they are doing. It's in this country that you lie against someone, you ruin marriages, and you are walking around without consequences. Prove whatever you are saying. I'm not here to defend the man, but I will defend any Nigerian that anybody comes up against to lie against him. Especially, and if I'm saying you are lying, it's because you have not dared me to produce evidence. Just the same way they chickened out to produce evidence that judges were singing Tinubu's anthem. Go and watch. Not a single judge sang. And they pushed this thing on social media and people were condemning those judges. How can people be this devious to openly lie against fellow Nigerians, smear their image, and then nothing happens? Occasionally, when people decide to fight back, the same people will be begging. Look at the boy who claimed that Fashola wrote judgment for judges. He then fled Nigeria. When he thought that everybody had forgotten, he sneaked back home. They grabbed him. He wore. They grabbed him. That's the way it should be. And honestly, if I'm in that position, somebody, you lie against me, you think you can get away with it? Nobody will be able to beg me to stop. Nobody will. If I were INEC chairman, I will go to court. Come and prove it. Because we see how that somebody was quoting him the other day. He said, Dalong said he has no integrity. Who is Dalong? Who is Dalong in Nigeria? But in the grand scheme of things, who is he? Academically, can he lace Joash Amukwiton's boots? Who is he? If they place them side by side, let them even trade their brilliance. And they line up women to say, okay, the most brilliant, the more brilliant of the two, line up behind him. How many people will line up behind her, behind Dalong? How many people? It's not about wearing some funny cloth cap all over the place. No. What do you bring to the table? Absolutely. Absolutely.